signal for INEC as an institution. They do not represent the interests of Nigerians. They are all compromised electoral officers. They have committed criminal offenses by rigging elections against Nigerians. Aya sọ̀rọ̀ rí olódòdó o ìgbà míì mo máa ń wò wípé olódòdó ìgbà ẹ̀mí mélòó ló ní wọ́n bá ṣe ń pariwo táwọn náà ṣe protest nígbà náà àṣé òkò tá a bá sọ mọ́ pẹ̀lọ́pẹ́ sọ ọmọ ni wọ́n wà fẹ́kàn ṣe protest lòdì sáwọn ní ìsìn sódà abẹ́ olódòdó ẹ̀mí mélòó lolódòdó ní in the first place ẹ̀mí méje aláìsí mọ́mọ́ ẹlẹ́mìí méje àyà ó dá o ní kòríta ìní wọ́n ti kì í káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè nínú ìdílé aláyọ̀ náà ní ayọ̀wọ̀ ní ìdìbànújẹ́ o Abala Lerefe tá a mọ́ yọjú lójú fèrèsé pọ̀ fọ́nrán yìí fọ́nrán yìí ni àwọn èèyàn pín kiri látàárọ̀ tí about 18 hours ago títí di time tẹ́ fi ń wò yìí ni wọ́n sì ń ṣe àríyànjiyàn lé lórí wípé kò tán bí ò tán. Bẹ́ẹ̀ náà ni wọ́n wá ń pòwe lódìlódì ìkànnù àwọn òwe tí mo ká mọ́ wọn lẹ́nu náà ni wọ́n ní amúdàpá ni kò ní fẹ́ kán múdà kọjá lórí ìtò náà mo ní ọ̀gá o ṣùgbọ́n ẹ wá já walẹ̀jẹ̀ lórí ọ̀rọ̀ yìí o ààrẹ Tinubu dìde lóòótọ́ àwọn náà ṣe oríṣiríṣi protest wọ́n ja ìjàngbara láìmọye ìgbà ṣùgbọ́n ǹjẹ́ lérò wípé INEC chairman gbà náà ṣé wọ́n sáàkì ẹ̀ ṣé ó resign kò resign wọ́n sáàkì ẹ̀ ìdí ní táwọn ọmọ ẹgbẹ́ APC náà fi wá ń dán lóhùn wípé àwọn ò sọ pé kẹ́ ẹ mọ̀ ṣe protest ẹ ṣàṣe lánàá sọlọ́pàá dá yẹn dúró sanyìn tajútajú wípé àwọn gbà yín láàyè nítorí wípé àwọn wà honourable ṣùgbọ́n wípé ẹ wà á fi tipátìkúùkù mú olódòdó wípé kó lé amúpìtàn kúrò tẹ́ wá ń fẹ̀sùn kàn wípé òun ló ń dá sọ̀rọ̀ yín tí ò sì mọ nǹkan kan sí tẹ́ ẹ̀ mẹ́rin jáde fact ẹyọ kan báyìí ẹ̀ mú jáde bó ti ẹ̀ jẹ́ wípé ọwọ́ lọ́wọ́ ìsọ̀ òun lòun Jákọ́bù ipò táàrí olódòdó wà nígbà náà kọ̀ náà wà mọ́ ní ìsìn ó dá ẹjẹ́ sọ ikú dínú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà láàyà lọ́dọ̀ àwọn coalition tí wọ́n ń pe ìpè wípé kí Jonathan sá padà Jonathan ló lè gbà wọn òun gan ló lè yọ àwọn lọ́wọ́ olódòdó òun nìkan náà ọmọ Nàìjíríà ní trust mu ni so gbogbo àwọn tó ń kóra wọn kiri inú ẹgbẹ́ ADC ẹ̀yin náà mọ̀ wípé wọ́n ní charisma. Anyways ẹjẹ́ àdínú àkójọpọ̀ ròyìn bọ̀dá àbàtì náà sọ̀rọ̀ Dr. àbàtì ṣe mọ̀ wípé kákọ́ọ̀sì Jonathan ni àwọn náà wà lásọ̀rọ̀ kíbi tí bọ̀dá Báyọ̀ Ọ̀nànúgà náà jẹ́ ńgbà náà agbẹnusọ ààrẹ gan-an ni wọ́n káàfàtà àwọn náà wá ń dúpẹ́ lọ́wọ́ orí wọn wípé àwọn dúpẹ́ o àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ Ọlọ́run ti vindicate ọ̀gá àwọn tọ́gà yín bá wá padà sásọ̀rọ̀ sẹ́yìn náà kúrò lára TV ẹ bọ̀gà yín lọ ni ọ̀gá yín ò lè win olódòdó ẹjẹ́ àsọ gbogbo ẹ̀ nínú àkójọpọ̀ ròyìn. Nígbà fún balẹ̀ pásítọ̀ àwọn balẹ̀ pátápátá Ọlọ́run wà lórí ìtàn láti ṣètò tó bá. Ìyàrá ìfowópamọ́ ṣùgbọ́n ìfẹ́ káwọn èèyàn gbọ́ wípé no stand at the second term fọlá bẹ́ẹ̀ Tinubu. ó lè mọ̀ ṣe ń kàyéfì wípé Bobby ibo ló tún já wa sí ebó ti lo fọ́nrán ìrí kí ló dé tó tún lò ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré ni o ẹ ṣàní sùúrù fún mi ṣẹ́ṣà gbọ́n tán sọ ń bẹ̀rùn nígbà tí wọ́n dìídì yọ owó lápò ara wọn tán náà kọ́ mọ́sálásí in the memory of mọ̀mọ́ olódòdó mọ̀mọ́ Bọ́lá Ahmed Tinubu president Nàìjíríà nìyẹn o nígbà tán wá lọ síbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ yìí tí wọ́n fi ọkàn ọmọ ààrẹ olódòdó balẹ̀ wípé mọ̀ wọ́rí bàbá ó ṣẹlẹ̀ kejì bàbá yìí ti sọ̀rọ̀ míì o ṣùgbọ́n ká tó wá lọ síbi ọ̀rọ̀ míì tán ṣe é sọ ẹ jẹ́ àkọ́kọ́ mú àwọn prophecy tán ti sọ sẹ́yìn ká kọ́kọ́ mú wa àwọn náà ní kò ní sí mosquito mọ́ Nàìjíríà by the year 2033 àwọn náà ló sọ wípé ó pọ̀ àìmọye àwọn èèyàn tiẹ̀ ti sọ wọ́n lórúkọ wọn ní prophet missed call prophecy ṣùgbọ́n àwọn ò ní pè hàn lóko ẹ jẹ́ wá lọ sí eléyìí tán sọ ní ìsìn torí eléyìí tán sọ ní ìsìn ó mú ominú kan àwọn èèyàn fún wọn wípé ṣé wọn àti ìṣẹ́tù bàbá yìí ni. ó dà yá kọ́kọ́ bá ń tẹ fọ́nrán eléyìí tán sọ bí nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ká tó wá tẹ eléyìí tán tún sẹ́ sọ recently ẹ mọ̀ bá ń fọkàn bá lọ o. Tinubu is ready for second term. Desperate. Yes, sir. The wife is desperate. He, as a president, is also desperate. So, can this opposition compete with him or contest with him? Can they do what Tinubu will do? Tinubu can do anything possible by human and God. Opposition, go and tie on your belt too. Sure, you understand? This one is ready. We are still planning.
Forget maybe international community or international road or president of America or not president of America is behind you. But we are talking about what is on ground spiritually. This is why we produce anybody. So anybody that wants to defeat Tinubu must have 1 million things above Tinubu, not in the same level. Yes. Physically, is ready. Technically, is ready. Spiritually, financially, is ready. Morally, is ready. Psychologically, is ready. Is ready to do the battle. Not for talk. Even the English is ready for the English. Anything you want to do, this one don't ready. Pass anybody. So if you are saying Tinubu, just push him easy like that. Something will happen. No, Tinubu not be Jonathan. No. Yes, sir. Ó dá àwọn náà lẹ́tí gbọ́ lẹ́nu wọn yẹn ò sẹ́yìn náà gbọ́ gbogbo àpọ́nlé tí wọ́n fi ránṣẹ́ sólódòdè ẹgbẹ́ oríkì tí wọ́n ń kí ọmọ Jagaban ọmọ Abibatu Mọ́gàjì ó dẹ̀ jẹ́ wá lọ sínú ilé ìtànṣẹ́ sọ lónìí ẹ wà shock. Northerners have not started with Tinubu. Yes. They are the one that will decide his future. 1 billion of Yoruba cannot decide Tinubu's future. That maybe Tinubu will win. The Northerners will decide, and their decision is for him not to win. So what is he going to do? All this noise you are making in Yoruba, come out with 60 boys. Come out with any boys you want to come out with. 60 boys will not make you to win. 56 boys will not make you to win. North will decide the future of Tinubu's second term after court. Sẹ́yìn náà ti gbọ́ tí bàbá yìí sọ tá a bá ń sọ fún yín pé àwọn wòlíì àwọn tán pera wọn léèyàn Ọlọ́run tán pera wọn ní men of God, they are God of men. Ẹ mọ̀ jẹ́ àtànra wa tí nǹkan ò bá tí ì tẹ̀ wọ́n lọ́wọ́ ẹ gbọ́ ìdàkejì lẹ́nu wọn ṣùgbọ́n gẹ́lẹ́ tí wọ́n bá ránṣẹ́ sí wọn tẹ́ńfílòpù dọ́wọ́ wọn tán wọ́n yóò ń padà àwọn ọmọ Nàìjíríà ní sì ń dá lágbónú torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ wọn ni wọ́n believe nínú prophecy wọn ìmíì sì wà nínú ìjọ wọn ní ìsọjẹ́ wípé bóyá ó ń retí ìrànlọ́wọ́ Ọlọ́run tó sì ń retí prophecy kí bàbá fọwọ́ kàn ṣé irú àtàmọ̀ yìí bí ìgbà téèyàn bá rí ìta bàbá Àjẹ̀bú bí ìgbà téèyàn rí ṣe ìje yóò jẹ́ ìyìn lẹ wá ìyìn lẹ kọrin Ọ̀yọ́ mandate lọ́jọ́ sí ìyìn lẹ mówó lápò tẹ àmọ́ bóyá owó táwọn ọmọ ìjọ yín tán dání ẹrẹ yẹn fi kọ́ mọ́sálásí àmọ́ bóyá personal money ti yín ni ẹ̀kọ́ mọ́sálásí lórúkọ ìyá olódòdẹ bóyá ti wá retí oríṣiríṣi wọ́n ti fọkàn sí owó rẹpẹtẹ pé yóò tẹ àwọn lọ́wọ́ ó mà ṣe o. Ṣé ẹ rí ibi tí àwọn olórí ẹ̀sìn bá wa dé n ló wá dífá bí tá à ń lọ ní ìsìn ẹ jẹ́ ń kọ́kọ́ fele ìdámi síwájú torí sọpàtù rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn. Olórin méjì là ń gbé bọ̀ nínú ìròyìn lónìí Dr. Saheed Osupa à ń gbé wọn bọ̀ the king of music bẹ́ẹ̀ náà là ń gbé alápò méjì ìyẹn Mr. Nice à ń gbóhùn náà bọ̀ ọ̀rọ̀ sórí ọ̀rọ̀ ẹ̀sìn o bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ ológun lórí ọ̀rọ̀ wípé mo ti donífá mi ò bá yín ṣe mùsùlùmí mọ́ gbàgbós lọ́tún lọ́sí àwọn àáfàá dìde tán wọ́n ń kó bo àwọn méjèèjì ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú tó ṣẹlẹ̀ yìí kí n fi ti Dr. Saheed Osupa kí n fi léwájú. Gbogbo ológun ẹlòmíín sápamọ́ṣe tiẹ̀ ní mo gbójúlé Kùránì mo gbójúlé Bíbélì ìrangúramúra ọlọ́dún sọ̀yà yín méjèèjì ó wà very important kì í ṣe fẹ́ǹsìkì gúlù sọ méje àtàrí méje ọmọ lábíyèsí o ìyẹn kì í ṣe fetishness ìmúrasíra ẹni ní ìyẹn ò sọ yín dolóògùn ọmọ ẹnìkan sọ fún mi jọ́kan olójúbà ó ní mo fẹ́ kó o ṣe interview mo ní interview pé kí ni ó ní bá ṣe pẹ̀ lọ́lọ́gùn kó o deny mo lọ́lọ́gùn ní mi lè deny pé mi ṣe lọ́gùn mi ìfowópamọ́ payàn mi ìfowópamọ́ ṣàbúrú ó dà tí n bá lóògùn kí n bá lọ fẹ́ǹsìkì ṣé fẹ́ǹsìkì ló máa jẹ́ ìṣòrí rẹ àbí panadol ló máa jẹ́ kí n là. ó náà lẹ́gbọ́n yẹn o lára orin tó rè kọ níbi pàtí lálùdé ó ń jọ bẹ́ẹ̀ ni pé lálùdé ló pe àpèjẹ tí bàbá yọjú síbẹ̀ tí wọ́n sì rè kọrin dá wọn lára yá tí wọ́n sì sọ̀rọ̀ débẹ̀ mọ̀ pé olóògùn ni bàbá máa ń sí nínú eré wọ́n sì ní àbíkú solóògùn dèké ṣùgbọ́n wọ́n ní kì í ṣe lọ́dọ̀ tàwọn o wọ́n ní jíjí táwọn jí àwọn ifá àwọn làjì kí o tí wọ́n ní pé kí tàwọn dáa ṣùgbọ́n àwọn gbọ̀rọ̀mí dẹlẹ́rù wọ́n ti gbé o. wọ́n ní kí ló dé tí wọ́n ń dárúkọ Ògún lẹ́gbẹ̀ẹ́ Kùránì pé gbogbo ayé mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn mùsùlùmí ọmọ Islam pé kí ló wá dé tí wọ́n ń kọrin Ògún tó tún wá ń kọrin bó
Kùránì àtàwọn mùsùlùmí ṣùgbọ́n ẹ jẹ́ á sọ gbogbo ẹ̀dínú àkójọpọ̀ ìròyìn ibẹ̀ náà láti mú ti Mr Nice wá tó náà ti sọ wípé àdúrà wa Kristẹni àti mùsùlùmí wọ́n ní bí ìgbà tó jẹ́ wípé ó ń di èpè lé Nàìjíríà lórí ni pé bá a ṣe gbà tó wípé kò mú Nàìjíríà lọ síwájú kò mú Nàìjíríà tòrò kò mú Nàìjíríà da ìtàjẹ̀sílẹ̀ ń pọ̀ sí wípé àwọn ò sí nínú gbogbo eléyìí táwa ń bá kiri mọ́ òun ti catapult ifá àwọn lòun náà ń jí kí ìmọ̀ ní ó ti ẹ̀ dà bẹ́ẹ̀ á sọ gbogbo ẹ̀ bàbá dénú àkójọpọ̀ ìròyìn yóò dùn yóò lárinrin mo promise yín. ó dá níbẹ̀ yẹn já sáré mélé ìgbọ́káyà lọ́dọ̀ arákùnrin tẹ́rí tó mú bọ̀dá ní ara àwọn ọmọ oní alákatakítí jihadis ni ó sì ń jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àfìgbà tán bá pààyàn ṣẹ́ kán tó mú lérí Muhammadu ṣẹ́ bọ́n ṣe kọ́ nìyẹn sínú Quran pé àwọn tí ò bá ka Quran tí ò yé náà mọ̀ sọ wípé àlàáfíà wà nínú ẹ̀sìn yẹn fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ sọ. ẹni kí n sí ohun ẹ̀ òkè aráàbù ló sọ èmi gan ti pín fáwọn tó gbọ́ aráàbù ń bì níbi tí mo wà yìí àwọn Talibans kan tán wà ń bì mo ti ní kán bá mi ṣe ìtumọ̀ ẹ̀ wọ́n sì ti sọ gbogbo ohun tó sọ fún mi wọ́n ti ẹ̀ kọ́kọ́ ń bi mí pé kí mo fẹ́ fi ṣe mo ní kán mọ̀ wọ̀rí bẹ́ẹ̀ ni lè gbọ́ ohun tó sọ àti wípé a ní orí ọ̀fẹ́ láti lo ọ́díò ẹ̀ ṣùgbọ́n ẹ̀yin náà wò bọ́n lọ́wọ́ ẹ̀ kì í ṣe tọ́ì gan ìbọn gangan ló mú dání o ó ní pípa nìyẹn pa káwọn ro ń jẹ̀bà lọ́la. ní àwọn obìnrin wọn náà bá gbà mọ́ wọn lẹ́nu ní Canada wípé bọ́wọ́ bá ta láṣejù pípa nìyẹn pa mọ́ láwọn wò la láṣejù wọ́n ní Canada wọ́n ní wọ́n bá ní Muslim Brotherhood wọ́n ní USA ẹlẹ́ẹ̀kejì wọ́n ní Israel ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní ọ̀tá àwọn nìyẹn wọ́n láwọn táwọn ń sọ̀rọ̀ ìyàwó àwọn Hamas làwọn ìyàwó àwọn Houthis làwọn ní Lebanon ni ó tán. ara ń tàn sọ rèé o ẹ wà ní USA kọjá àyè wọn tó fi ń dáná ya Iran anyway gbogbo ohun tó ní í ṣe nípa update lórí ogun Iran ibi tí ceasefire dádé dúró agídí tí Iran tó ń ṣe àmúbọ̀ lónìí náà ni kò ní dọ́là ṣùgbọ́n mò ń fàsìkò yọrọ gbogbo mùsùlùmí alálàáfíà tí àlàáfíà Yorùbá tó dàpọ̀ mọ́ ẹ̀sìn tí wọ́n ń sìn ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá ka Quran tẹ́ẹ̀kan ṣẹ̀sìn ẹ̀ tí ìbẹ̀rẹ̀ o ẹ̀ rí ka Quran Yorùbá wà o Quran English wà kò ní ìdí pé kẹ́kẹ́wù ẹ̀ríkà Quran. ó rẹ níbẹ̀ jẹ́ wá yàbàrà sọ́dọ̀ àwọn ọmọléeṣẹ́ ológun ọ̀pọ̀ wà ní Sambisa ọ̀pọ̀ wà ní Maiduguri ọ̀pọ̀ wà ní ibi tí àwọn ISWAP tán sodo sí ní támákì wọ́n ń dáná kojú wọn mo rí fọ́nrán èyí àánú àwọn ọmọ ológun ṣe mí ẹjẹ́ àfilẹ̀ yìí káfí boost mọ̀ra wọn mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọn ti ẹ̀ràn pé káwọn wẹ̀ ọ̀rọ̀ ọ̀wẹ̀ kan ló bá wọn bí kò ṣe wípé they want to keep living wọ́n fẹ́ make sure pé àwọn wà alive wọ́n dẹ̀ fẹ́ make sure wípé àwọn dáàbò bò wá kúrò lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí àwọn ológun ń gbìyànjú o ẹ pàtà àwọn alábọ̀dé tì ẹ pàtà àwọn ọ̀gá wọn tì àti ìròyìn tá à ń gbọ́ káàkiri pé wọ́n ṣe wọ́n dáadáa ẹ wò bọ́n ṣe bú látòrí dé sálẹ̀ àti mọ́tò àtàwọn wọn kọ́ tó òórùn táwọn rùn síra wọn ibo náà tiẹ̀ fi máa fẹ́ máa ráàyè wẹ̀ ìmí lè mọ wẹ̀ wo oṣù kan nínú wọn báwọn oorun kọ́ wọ́n lè mọ́ sùn ó máa ṣe wọ́n gbìyànjú tẹ́ ẹ bá rí mo rí fọ́nrán kan ibi tán ń sùn sí kò sí ewéko tó bò wọ́n kò sí nǹkan kan ilẹ̀ gbáyàwó báyìí ni mo ní táwọn eléyìí bá ká wọn mọ́ bẹ́ẹ̀ báyìí mo ní wàhálà sùn nìyẹn tán bá wá gbọ́ pé wọ́n lé ambush fún wọn ń gbòòrò tá a gbèrò ìyẹn á mọ̀ bú wọn lóòótọ́ àwọn alábọ̀dé pọ̀ láàrin wọn. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń taari wọn sógun tán wà lójú ogun gangan wọn ìsà alábọ̀dé o ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá wọn ló wá lè jà alábọ̀dé. olówó dífá fún arákùnrin tẹ́ ń wò yìí lára àwọn ọmọléeṣẹ́ ológun tí òun náà ti dojúkọ àwọn agbésùnmọ̀mí dáadáa ni òun náà sọ̀rọ̀ bí nǹkan bíi oṣù méje sẹ́yìn bíi ti Rótìmí ìtàn dismiss lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ọ̀rọ̀ tó náà sọ̀rọ̀ pé ó ti sú òun kán káwọn ọmọ wọn wá pé wọ́n kàn ń pa àwọn èèyàn àwọn sì ń pawó sáré àpò wọ́n ti mú sí galo láti bíi 7 months àdúró rẹ̀ làbá ni ó dáa o ká pariwo síta o bá a ṣe pariwo ti Rótìmí síta nìyẹn tán fi Rótìmí lẹ̀ wọ́n dìtẹ́ẹ̀nì òun náà bóyá tá a bá tún pariwo lé wọn lórí wọ́n á fi eléyìí náà lẹ̀. Because my mommy won't say the devil way you know is better pass the angel way you know no. Ladies and gentlemen of the Nigerian Armed Forces, please make una stand up, arise. Something fishy is going down deeply. We will not know. May them let us know. If not to drop the kala for them, we'll drop and we'll go back, go carry cutlass, protect our family. They still need us for us. They love us. Maybe say person no need us, just carry us. They count money for in pocket only. Why in children they abroad they go school? Our family carry una children come put to. When I carry una children come put for this work, make them do me. I don't tire. We're waiting now. They keep us the way they fit talk. Now stone will be having a firewood. I mean now because they never touch our children. No, while I go reach now, I go touch now. I go touch now. You go this stage, everybody go stand up fight for himself. I come outside tell you this one boldly. Everybody ready to fight kala for himself. Everybody ready to fight kala for yourself and fight. I cannot save the country anymore. I know if you save the nation again. Yeah, I don't even think whether we get president. Is our president alive?
Mr. President Bola Tinubu, please, what is happening now? They are the Nigerian soldiers. I even say you dey see so, you dey see wetin happen for your country. They cheat, you dey travel, you get patience, you get conscience. So I'm go touch you, I'm go reach you. Continue to the do am, continue. No be. Ó náà lẹ́gbọ́n yẹn o, torí mi ti ń kàánú rẹ̀, wọ́n ní ká mọ́ kàánú rẹ̀ jù, wọ́n ní torí pò náà ó fi ìbọn lẹ̀, ó wá ń fẹnu sọ̀rọ̀ wípé pátápátá ó yẹ kó fi iṣẹ́ yẹn lẹ̀ ni. Pàápàá jùlọ bí ó bá wá sọ̀rọ̀ kì í ṣe kó mọ́ dúnkùkù lájà mọ́ odidi ààrẹ wípé I'm go touch you. Wọ́n ló ti pọ̀ jù. Soldiers will lost their life. Boko Haram has finished. Yes. They're not fit. They're running. Their face not sure for the armor. Okay now. On how we laugh. Okay now. Yeah. If they stand well, make them come. Aswap commander. They're not rich now. They're not rich. Their face not sure for the armor. Yes. They're not rich now. They're not rich. Oh, they're not rich. Bí èṣù làwọn ará bí ṣe move o lápá abomi ní Borno State. Wọ́n rich o. Wọ́n lọ sí báràkì kan ní Kaga local government ní brigade Benishek. Ṣé mo pè dáadáa yá? Army brigade Benishek. Wọ́n pa sójà o. Ó ti jẹ́ pé àwọn sójà náà pa díẹ̀ náà nú wọn ṣùgbọ́n ẹ wo wàhálà, ẹ wo dúkìá, ẹ wo nǹkan ogun, ẹ wo àwọn mọ́tò ogun. Wọ́n dáná sun báràkì, wọ́n dáná sun oríṣiríṣi mọ́tò, gbogbo tán bá ń bẹ̀ náà jùná sí, bẹ́ẹ̀ náà tún ṣe ń kẹ́bì, wọ́n pa àwọn èèyàn lẹ̀, ẹ̀jẹ̀ ń sàn báyìí. Ṣùgbọ́n níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún eléyìí tó ṣe ní kàyéfì náà ni brigadier general tí wọ́n ní wọ́n pa mọ́ àwọn ọmọ ológun tán pa. Bó la ṣe ń fi àwọn ọ̀gá ológun tàfàlà báyìí, ó kọmọdé ó kàgbànú iléeṣẹ́ ológun ẹ wá ní káwọn ọmọ yẹn mọ́ complain bẹ́ẹ̀ bá rí Rufai bó ṣe ń kún wa ẹkún mu báyìí ni pé ẹ wo Amẹ́ríkà èèyàn kan ṣoṣo wọ́n torí ẹ bá mọ iye tí plane tí ó sọnù tó pòórá nítorí wọ́n fẹ́ save èèyàn kan. Ẹ wá wò bí àwọn ọ̀gá ológun Nàìjíríà ṣe ń kú pẹ́ẹ́pẹ́ẹ́. Tinubu said we will win. President Tinubu, yes, good to give hope, but it's hard to say we will win. The ecosystem is intact. I mean, look at the military officer, 109,000. Dr. Abati, go no further. You were saying how they rescued the fighter pilot, was a colonel, was a redneck, top officer, colonel. You know what America did? America decided to blow up another F-15 Eagle over $100 million. On the rescue mission alone, America spent close to $500 million just to get this man out. They sent 2 other planes, they sent an Hercules, they sent 2 helicopters, Pedro 11 and Pedro 12, to act as buffer shields to be able to rescue this man. Rescue one. Dr. Abati, I feel like crying this morning. General Uba in the bush had low battery. He had low battery. And he made a message out that please come and save me. General Uba was never saved. A general in the Nigerian Army. Brigadier General. General Uba was never saved. The next thing we heard was that the bandits got him. Had to cry that we let General Uba down. Okay, we just expect government to be to do more. So the plan is not to discourage soldiers, Nigerian soldiers. When President Tinubu says we will win, I'm sorry, but I don't believe him. You know why? They're busy about buying military platforms, big military platforms. They're not even thinking about the soldiers that are losing their lives every day. They're not showing like they care for them. It's all about signing defense contracts where people get to benefit, where people make millions. Leonardo, all the companies make millions. Omi jẹ́ lérò sójú tèmi náà torí bá a bá wo bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ yìí. Ìtara tí mú àwọn ọmọ yìí sọ̀rọ̀ náà rèé. Mélòó ló wá fẹ́ ṣẹ́kù ní iṣẹ́ ológun tẹ́ ẹ bá pa gbogbo wọn tán tẹ́ ẹ sì ń wò wọ́n ràn. Òun náà ló dífá fáwọn tán kó lọ lọ́jọ́ sí ní Kwara. Ẹ wá wò wọ́n. Ala rasulillahi wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin. Amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mu ne jama'a da mutanen Woro da mutanen Kwankwaso suka shiga cikin hannunmu. Labarkacin Allah subhanahu wataala mu kartar da su musulunci muna fata su fara gane wannan addinin musulunci sosai. Da kuma alhamdulillah da roko da suna yi muna sai su gabanin su ji da gare su. Ǹjẹ́ rántí àwọn ojú yìí? Bẹ́ẹ̀ bá rántí ojú yìí, ẹ rántí wípé aṣọ tán wọ̀ láti ìgbà yẹn náà ṣe ń wọ̀. Àwọn tán jí kó ní Wọ́rọ̀ ní Kwara lọ́jọ́ sí rèé. Wọ́n ti kọ́ wọn ní kéwú. Wọ́n náà ti kọ́ wọn ní kéwú báyìí. Àwọn fúnra wọn náà rìlíìsì fídíò náà tó jí wọn.
mi ò wà á mọ̀ kéèyàn fẹ́ ṣe patí gan-an láti ìgbà tán ti jí wọn kó yìí ó ti lé ní oṣù kan o kéèyàn wá máa tọ́jú èèyàn tó lé ní 300 àbẹ́wọ̀n káwọn èèyàn ń ṣe patí 300 birthday tán wà ní 300 people ní kẹban plan fún kéèyàn wá máa fojú kéèyàn wá kó wọn pamọ́ sáwọn eléyìí máa jẹun jẹ àmọ́mọ́ ìtì rò ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn wọ́n sànà ti pa wọn ní kéwú. But we have small children with us, and we have some people with pregnancy. Please assist us. Those who are here, some people with anemia, that sickness of blood. Please help us. We are begging you. This is our last opportunity that we have, and they teach us the thing that we don't know at home. Like those kalman la ilaha illallah tawhid, we lack tawhid at home. Even though those people that are at home, they know that we lack tawhid, but we are here. They teach us everything, and we understand everything. Inshallah, in the name of Allah, we understand everything, and they are not beating us. They are not. They give us food and place with water. Everything is available, but we are still begging you. Please, we beg you. Please, this is our last opportunity. Please. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ̀yin ẹ̀yẹ dákun ẹ ṣàánú wa ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ìjọba ìpínlẹ̀ Kwara àwa ni wọ́n kó ní wọ́rọ́ nípínlẹ̀ Kayama ẹ ṣàánú wa ẹ dákun tó tọ́lá wọ́n fún wa lóúnjẹ wọ́n kọ́ wa lẹ́sìn ìwọ̀nba nǹkan tá a mọ̀ nílé àti mọ̀ níbi ẹ̀sìn Islam àmọ́ a ní ìdìrànlọ́wọ́ yín ẹ fún wa ní ìrànlọ́wọ́ yín torí ìgbà kẹ́yìn tó fún wa níyì ẹni ká jáde níbi ẹ ṣàánú wa ẹ ràn wá lọ́wọ́ nítorí tọ́lọ́run gbogbo ibi tíjọba wẹ̀ dákun ẹ ràn wá lọ́wọ́ ẹ ṣàánú àwọn òfin ajẹ́ wá bẹ̀ wọ́n sì ní wá lára àmọ́ rẹ̀ lọ́wọ́ yín là ń wá ẹ ṣàánú wa ẹ ràn wá lọ́wọ́ o. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Ètò bó sọ pé ètò wà níbi iye bàrí yìí gáì bọ̀nà dẹ́mọ̀ náà ṣe àkúwọ́rọ́ náà. Ó mà ṣe o nínú Nàìjíríà náà tá a bá ń sọ fún yín pé ó ti tó gẹ́ ẹ jẹ́ kó ní kálukú rìn lọ́tọ̀ọ̀tọ̀ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀ ká dára wa mọ̀ kí ló lè fi yàtọ̀ sí ìkónilẹ́rú tán kó àwọn bàbá alẹ́ lọ́jọ́ sí kí lè fi yàtọ̀ sí tí àwọn bìrìtì kò fojú wa rí kí lè fi yàtọ̀ sí ìyàtọ̀ fi jẹ wá tán inú oko òrèké náà bàbá wa tán kó ẹ̀wọ̀n sí wọn lọ́wọ́ ẹ wá wò wọ́n náà fìyà jẹ àwọn ń tán nìkan sọ náà wá sọ o Yorùbá lẹ gbọ́ ẹni tó sọ Yorùbá yẹn o àwọn oní ìgalà náà wà ń bẹ o tápà wà ń bẹ gbogbo àwọn tó máa sọ̀rọ̀ aṣojú àwọn náà tò síwájú yẹn o àwọn ọkùnrin wọn lágbàlagbà ní ìsìn Ọlọ́run ló wọn bí tán kọ́ wọn sí bóyá ti pa wọ́n dànù ó mà ṣe o ààrẹ olódò dẹ ẹ gbìyànjú tó lórí eléyìí o àìwí ibẹ̀ ká kú bẹ́ẹ̀ o ẹ gbégbèsè gidi o ẹ gbégbèsè bẹ́ẹ̀ bá fi ta àwọn gómìnà ìṣe gbogbo àwọn gómìnà ìṣirè ọ̀pọ̀lọpọ̀ wọn ti katapọ́ọ̀tì sínú ẹgbẹ́ yín kí ló wá dé tí ẹnu yín ò kà wọ́n kí ló ń ṣẹlẹ̀ gangan láti joy kẹ́ ẹ mọ́ ti rí àwọn ará bíi kó má ga o mo dẹ̀ gbọ́ pé wọ́n ń pelé o wọ́n ń pe àwọn ẹbí wọn o pé owó náà ń tọrọ yìí o pé ẹ rántí àwọn o wọ́n náà fìyà jà wọ́n wá fìyà jẹ yín báyìí ẹ gbọ́ sílẹ̀ yóò ju baba ńlá baba ìyá lọ èmi n tí mo rí slavery ni mo rí inú ilé báyìí mo sì mọ̀ wípé àwọn bìrìtìkò ló kọ́ wọn ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ lọ́dọ̀ bọ̀dá Amídélé Fárótìmí gbogbo kùrùkẹrẹ gbogbo múfúmẹ́ǹtì àwọn Fúlàní tipẹ́tipẹ́ kó tó di wípé Nàìjíríà gan wá di ti ń jẹ́ Nàìjíríà lónìí. Pingi no, we work here. Our pocket and with our pingi and people tabe. Wa say zan and say mogo ago. I zuwa mogo si go wa kun gwage. Ṣáínà ti wá rí gbangba dájú gbangba wípé àwọn olórí ẹ̀sìn wọ́n já wa kulẹ̀ àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àrò níṣẹ̀ṣe kankan náà kán bá wa lo ọ̀fẹ́ kán bá wa lo ègbé lọ wọ́n wá ń bá àwọn olórin tán sọ̀rọ̀ nípa àwọn lóògùn wọ́n ń bá wọn jà wọ́n ráàyè yẹn àwọn àfáà kan tẹ́ pẹpẹ mò ń wo bàbá kí ó gba góòlù náà mo ní sọ ọ̀rọ̀ àwọn tán jí gbé àwọn tán ń pa òkà yín lára ọ̀rọ̀ ó sọ̀rọ̀ sẹ́sìn wa ó sọ̀rọ̀ sí mọ̀ọ́mọ̀ ó tẹnu àbùkù bá Kùránì ìyẹn lẹ̀ ń bá kiri ẹ wá wò Mùsùlùmí pọ̀ nínú àwọn tán jí yìí o ẹ wá wo primate tán náà ríran kiri Tinubu wọlé Tinubu ní wọlé àwọn Fúlàní àwọn náà máa fún Tinubu ẹ wá wo gbogbo wọn bá ṣe ń ṣe káàkiri orí ẹ̀rọ ayélujára wọn rántí àwọn tán jí gbé àwọn tí yà ń jẹ. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi mọ̀ ní wípé history ò ní gbàgbé kankan nù wọn bẹ́ẹ̀ náà ní history ò ní gbàgbé bàbá wa Ládọjà ọba ò kábíyèsí kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kírùkẹ̀rẹ̀ kò di ọ̀kìnní bàbá ò fi sí ọ̀rọ̀ ẹnu lásán ẹ jẹ́ àfojú ló ń jẹ ká wò ó bó ṣe ń lọ látànà tá a ti fún yín níròyìn yẹn báyìí wọ́n ti recruit àwọn èèyàn kọ́lọ́hún ó sì bá wa dá wọn sí ó yẹ ká gan dá sí tọ́lọ́hún. Other crimes, you have the federal, state, and local police. What we have here today is just a community police system that is being established by the Olubadan to complement all the efforts of government. Because Yoruba say, there is no way a stranger will know the grave rage of a blind man if there is no insider. And it's only people who are in that will be able to tackle such problems.
Ibadan is using this to send messages to those people that are the magajis and those people that are aspiring that you cannot be absentee head of your compound. That if you're going to be a magaji, you have a responsibility to the people in your compound, to the people in your community. So we are leveraging on that, God-given structure. Aya oníbo ni wọ́n bá ọ̀rọ̀ Yorùbá Security Summit dé. Àwọn lọ́balọ́ba gbogbo Yorùbá. Wọ́n yẹn mọ̀ ń jàjà èmi mo jù ọ́ lọ. Ṣé wàá rí pé kò sáyé pati ojoojúmọ́? Wọ́n pè mí sí bí mo lọ, wọ́n pè mí sọ́mu. Irọ́ kò sáyé ẹni tẹ́ mójútó ẹ dáàbò bò lù ú. Ẹ̀yin lẹ ba lórí ohun gbogbo. Ẹyẹ wá worú fọ́nrán yìí nísìnyí ẹ wá dúró ẹ̀pà tán gbà lọ́wọ́ àwọn ará bíi gbogbo tán dì sínú ẹrù wọn pátápátá porogodo ẹ̀pà ni. Wọ́n wọlé rò pé wọ́n fẹ́ wá fi ẹ̀pà ipa. Ẹ̀pà sì ń para rẹ̀ olóhùn pajá lọ́rọ̀ àwọn èèyàn wa ńlẹ̀ Yorùbá. Gan lọ́balọ́ba máa wòran. Owó sì wà lọ́wọ́ yín tẹ́ lè fi kéré òjò odidi 5,000 ni bàbá yìí fi bẹ̀rẹ̀ ẹrù pò kéré nú ayé ni 5,000 people. Bọ́ọ̀ tí ẹ̀ tí bẹ̀rẹ̀ owó oṣù wọ́n ti ẹ̀ gbowó oṣù wọ́n máa gba nǹkan kan wọ́n sì máa jẹun torí okun inú náà fi gbé síta. Ẹ wá wo àwọn ẹ wo àdúrú nǹkan gbà lọ́wọ́ àwọn aráabí. Ẹ wo ẹ̀pà kí lè wá kó sọ́wọ́ àwọn ISWAP tàbí àwọn Boko Haram. Insurgency can never finish. Bayan da za a yi. Ibrahim, ta insurgency ya kare. Ka duba ka gani. Wani suna suka bashi wani soja ne bashi message a Maiduguri. That's why if they give you. Kai. Me ba ko nan to duk gaba da gule da ci. Ha gashi na an bude yanzu haka ana kosin yin abu duka guda duka ba. If I slap you, if I slap you, you are very stupid. Delete it. Collect and delete it. I delete it. Before they post me, see, for Ibrahim, delete her. Abẹ́rí bí ìgbà tí èèyàn bá kó owó ẹyọ dání ẹ wò bó ṣe ń dàálẹ̀ tí ń dún wẹ́rẹ́wẹ́rẹ́. Aṣáàdúpẹ́ tí wọ́n rí gbà torí ọ̀pọ̀ èèyàn ní kíní yẹn ò bá pa. Ẹ jẹ́ àwa dé Channels TV níbi tá a ti rí tí wọ́n ti ń bi bàbá ìlẹ́jọ́ wípé ẹ wà ẹ̀yin lẹ sọ wípé ẹ fẹ̀sùn kan àwọn kan tẹ́ ẹ sọ wípé wọ́n fẹ́ fún yín lówó pé kẹ́ ẹ lọ da ẹgbẹ́ ADC àwọn ará àwọn ẹgbẹ́ ADC rẹ̀ wípé àwọn kan ní wọ́n máa fún yín ní ministerial post ẹ dárúkọ wọn kẹjẹ àgbọn ló bá bẹ̀rẹ̀ sí parọ́ ló bá bẹ̀rẹ̀ sí twist ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí interviewer ń bí ló bá ń dàlù láyà ló bá bẹ̀rẹ̀ sí attack interviewer ṣùgbọ́n pàpà bẹ̀bẹ̀ náà o ẹ jẹ́ àwòwò ṣe lọ. My good friend and brother Bala who offered him the things he's been enjoying today. Ask the governors who are abandoning their political parties. Ask the Plateau State governor where people are being killed on a daily basis. Who offered him whatever for him to say he has abandoned the party to enter the party that has brought the country so low. Come, my dear friend, we all live in this country. You don't gaslight people with integrity because of wanting to play the same game that the so-called powers of the moment. Well, Chief Osu, you've not answered my question. Who offered you those slots? I have answered it 1,000 times. Okay, who exactly did? Was it the president or someone in his cabinet or his advisor or a third party? I know who sent you a text message to ask me this question. I know the person. Chief Osu, Stop that. That is not true, and I must say that is not true. You do not have evidence. I can show you my phone. Nobody sent me a text message, and it's unfair. It's unfair for you to say that on national. Ibi tí ọ̀rọ̀ ti pè sí jẹ́ tọ́rọ̀ di òun nìyẹn ò ń fẹ̀sùn kan yàn sí àti ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tán wá máa ń fẹ̀sùn kan ẹgbẹ́ kejì gan àwọn gan ní lọ́wọ́ wọn kì í mẹ́rin jáde fún wa wọ́n fún mi ní wọ́n fi 5 million lọ mi ebi bí pray kan náà àwọn ṣèkì wọn lẹ̀ Haúsá náà sì sọ nìyẹn tá mọ̀ bóyá ó fún ó mú DJ YK múlẹ̀ fún wa ni tá mọ̀ bóyá rọ́nà ń pa
kíní kan ẹ sì mọ̀ páwa náà àwọn tó ń parọ́ ọmọ náà iṣó ti ń rùn lára wọn already so mo jẹ́ káwọn èèyàn tètè gbàgbọ́. Just hold on, sir. Just hold on, sir, please. With the greatest sense of respect, sir. Can I speak? Yes, just hold on. At least let me hear. Just hear me out for a moment. Just hear me out for a moment. Wait. You need to apologize, Mr. Wansu. Hold on. My apologies, but I know the persons who have been sending different kind of messages. Sẹ́yìn náà ti rí báyìí kò lẹ́rìí ó dàbí ìṣòwò rẹ̀ wọ́n ní mẹ́rin jáde àtàwọn tí wọ́n mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà like sentiment wọ́n mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà like controversy wọ́n mọ̀ pé ọmọ Nàìjíríà like propaganda wọ́n náà fi wọ́n waste time wọ́n máa fi waste time ni wọ́n mọ̀ ẹ mẹ́rin jáde òkè èèyàn báyìí nínú gọ́ọ̀mẹ̀ntì olódòdẹ ló sọ wípé tí n bá dẹgbẹ́ ADC rù wọ́n máa fún mi ní oyè yìí mú text message jáde tàbí kó o mú receipt jáde mú nǹkan kan jáde ẹ kàn wá n lò jẹ́ pọ̀ náà a lè gbẹ̀rí wọn jẹ́ wọ́n ti wá parọ́ mọ́ wọn ń tà báyìí ẹ tí ìrì tán máa wá ó ti kọ́rọ̀ ẹ̀jẹ̀ nísìn ó sọ bí ẹni wípé èèyàn yẹn ló send ẹ̀ kó wá my God Nigeria is a gaju ọlọ́run ọba. eléyìí ni ó wà mú wáyà lẹ́kọ̀ọ́ níbi tá a ti gbọ́ wọn ní láńlọ́ọ̀dù kan ó fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ilé ní yàrá ó sì gbowó lọ́wọ́ gbogbo wọn mo ní àgbà yahoo sùn gbangba. ọmọ ní àfa ìmáàmù wẹ̀. yàrá kan yọ 200 ọdẹ pé àwọn ìmáàmù lọ pé àwọn ẹgbàá wa o Campbell ló ti ṣẹlẹ̀ number 5 Campbell Lagos Island ẹ̀yin ìjọba ẹ bá dá sí o ẹ bá dín èrò tó wà ta o ẹ wèrò ń ta o gbogbo àwọn tó bá ta yín fún àti sanwó sáré ọ̀yọ́ 26 million 25 million ọ̀yẹ́ ìgbàlọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan nìyẹn o ọ̀rẹ́ mi tó dúró sọ́kọ́ tẹ̀ ń wé yìí 36 million òun sọ ọ̀yẹ́ ìgbàlọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan ẹgbàá wa o ẹ̀yin ìjọba ẹgbàá wa Lagos State ẹgbàá wa o. ẹ jẹ́ wá fẹ́lẹ́ ìkáde gbogbo Abala Lerefe ńlẹ̀ no time to check time kò sáyè láti wojú ṣe ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá Mohbad ni wọ́n tún yàn ń jẹ ní last court sitting tó ń lọ wípé the only thing tó ń fẹ́ ní ìsìn tóun ó fi kó lẹ́kọ̀ọ́ tóun ó fi gboko àwọn lọ náà ni wípé kóun sin ọmọ òun ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣe DNA mu ni ẹ sáà merry go round bí orin Fẹlá kí ló ṣe bàbá yìí náà. aya ní ọ̀gá mi ẹjọ́ kò sí nǹkan kan tó ṣe bàbá ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá wọ́n fẹ́ yan bàbá jẹ ni sí lóòótọ́ ó ní bẹ́ẹ̀ ni ó ní bẹ́ẹ̀ yan bàbá jẹ ni ó nítorí wípé ibi mẹ́ta náà mú oníkálukú mú tiẹ̀ Wùmí mú tiẹ̀ bàbá mú tiẹ̀ ibi tó ti fẹ́ lọ ṣe DNA hospital outside Nigeria ló wá o gọ́ọ̀mẹ̀ntì náà mú tiẹ̀ pé wọ́n ti tún mú lẹ́yìn ìgbà tá a gbé wọn wá last wípé wọ́n wá jẹ́ wọn ní ìhò padà wípé ọ̀dọ̀ bàbá nìkan náà ti ń ṣe tissue based DNA nítorí ọmọ tó ti kú tissue ẹ̀ náà máa mú tán máa lò bàbá mú tiẹ̀ ẹ̀yìn mú oríṣiríṣi ẹ wá ní ọ̀dọ̀ bàbá nìkan ni wọ́n ti ń ṣe tí bàbá mú nìkan náà ti ń ṣe tissue base torí ẹ̀ lè ń ṣe DNA kí ló dé ẹ mú bòmí tàbí kí gbogbo yín lọ síbi tí bàbá mú kẹ́ẹ̀rẹ́ ṣe lójú kan kẹ́ẹ̀ mú different doctor lọ́bẹ̀ tàbí different consultant kí lẹ́ ń waste ọmọ ọlọ́mọ sí báyìí ẹ waste ẹ̀mí wọ́n waste ẹ̀mí ẹ̀ dànù ẹ̀yin náà tún waste cups yẹ. First question straight to my lawyer is what is the update of how to take a sample from the deceased? That's what the judge asks. That is normal thing that you're supposed to ask. But the welfare officer is at the present there because he have sued with my lawyer, and my lawyer was condemning the lab that he presented. And instead of that, what do you call it, welfare officer, to complain to the judge. So you got to ṣàlàyé fún judge pé òun ti ṣe mistake o, nǹkan báyìí ló ń lọ mú o, sẹ́sà tó mú o dá o. So the judge was unaware? He wasn't aware. Wow. Even the file, my lawyer file, according to what I saw on that judgment day, even those five, judge doesn't know. I was surprised, and he was giving a star of Lagos State pé lawyer ti wá síbí o, ó ti file kìíní kan, ó ti judge ò lè rí anything. So ó dàbí ojú ogun la lọ ni because pẹ̀lọ́gbọ́n kápẹ́ntà ni èmi wòye pé ok kí èmi mú mẹ́ta kí wọ́n mú mẹ́ta kí ìjọba mẹ́yọ̀ kan now ó wá yẹ kí ìkan tí wọ́n mú fún wọn yẹn kó jẹ́ original now ìjọba welfare officer wọn ò go through àwọn gbogbo tí a mú tó bá yẹ pé wọ́n go through èyí tí àwọn gan mú gan wọn ò ṣe DNA wọn ò tẹ̀ ní ṣe anything DNA níbi tí wọ́n mú now èyí tí lọ́ọ̀yà Wùmí mú DNA tí wọ́n ń ṣe kì í ṣe tissue DNA ordinary DNA ni wọ́n ṣe ń bẹ̀ so irú sàkámà jẹ́ èwo ni wọ́n gbé kalẹ̀ to my surprise èmi wòye dípò yẹ kí wọ́n kọ́kọ́ bá àwọn yẹn gbiná kó ẹ̀ láì tí wọ́n pé why you bring fake center so now the judge now begin ask my lawyer say how did you detect yes how they detect those lab and the lawyer now said one of my family that is living in abroad they are the one that detect that center they are not competent on this tissue DNA
and the way their web what they call it. But website what is saying, there's a lawyer, and the lawyer was confirmed. The email was confirmed. Read, this is their response. And that lawyer now, the judge now said you should have underlined all those this most important issue out of those things. They can't be reading the whole thing. And the lawyer now said, okay, this is the response from so lab. This is the response from the second lab. My intention is to ask those people that bring fake lab, why did you do this? So what did the judge now say? He doesn't say anything concerning that. He now say, okay, he already knows that this thing will happen. So when he shoots 3, now he's going to shoot 1. But your own lab was correct. My own was correct. Okay, we have been working on those ones. They have given him the form. And the form was submitted to the what they call him, welfare officer. Now, gbogbo kini wọ̀nyẹn, ó wá dàrú mọ́ mi lójú. Ó wá di wípé, okay, ohun tó máa ṣẹlẹ̀ sí ni pé ibi tí wọ́n ti máa ṣe o. A ò ní mọ̀ nípa ẹ̀, B ò ní mọ̀ nípa ẹ̀. Tó máa kọ̀ ti ṣe tán, wọ́n máa gbé result wá. Now, thank God, wípé wọ́n mú mẹ́ta. Tá a lọ ṣe find this with the CTC tí àwárí. Now, kí ni assurance pé gọ́ọ̀mẹ̀ntì àwa mú ibi tó tún máa ṣe, ibi tó ti ṣe, ibi tó ti mú dà àkọ́kọ́, wọ́n ò ṣe bẹ́ẹ̀ o. Ohun tẹ́mi gbọ́ rẹ̀ tá a yá náà gbọ́ tá a fi gbé bàbá Mohbad wá torí bí mo ṣe rí fọ́nrán yìí mo ti fẹ́ gbójú kò ń bẹ ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ fi gbogbo ọ̀nà yẹn bàbá ìjẹ́ lọ́tẹ̀ yìí ni o ó ti so gbangba kí ló dé tẹ́yìn sẹ́ńgbà tí ì ṣe pé tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán fẹ́ mú lab tán ti fẹ́ ṣe nígbà tí ì ṣe pé wọ́n máa lọ influence wọn bẹ̀ ṣé bí oníkálukú alẹ́ bèrè ni òkè bóun ṣe ìwádìí dọ́dọ̀ ti àwọn yòókù báyìí tán rí i pé fake ni kàn náà rè ṣèwádìí ní láàbù tí bàbá Mohbad náà mú kàn sẹ́ndì mẹ́sẹ́jì sí kàn sì wá fi mẹ́sẹ́jì hàn everybody tírú àwọn èèyàn bàbá Mohbad tó wà lábúrọ̀dù ní sí according to ohun tá a gbọ́ yìí ni o àti ìmọ̀ bóyá story yàtọ̀ o bóyá Wùmí náà sọ story tiẹ̀ tàbí lọ́ọ̀yà rẹ̀ tẹnu rẹ̀ mú nínú eléyìí tá a gbọ́ ní ìsìn la fi ń sọ̀rọ̀ ṣé ó tọ́ kàn lọ sí lab tán ti ṣe rí kàn sì gbedele ẹjọ́ tán ti fẹ́ òkè wọ́n ti tẹ stamp lé gbé kan rè ṣe ẹ wá tún wá fẹ́ ṣe tuntun ní ìsìn ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán máa mú different places. ní jẹ́ kí gbogbo wọn mọ different places ta ló wá fẹ́ báwo náà ṣe fẹ́ ṣe investigation wípé wọ́n lè ṣe DNA kí ló lé nínú tissue DNA náà. ilé yìí lágbára o wọ́n ń fòpọ̀ ọmọ yìí ó ti sú bàbá ìgàn ó ti sú mo sì mọ̀ pé nítorí fẹ́ ṣe fún náà rè wípé àwọn ò fi falẹ̀ àwọn ò bójú ẹ̀jẹ̀ lójú ọmọ Nàìjíríà torí mi gan ti sọ̀rọ̀ sí bàbá ìtẹ̀lẹ̀ ìwọ ni ọwọ́ rẹ ló ti wájàre ìwọ ló ń fa gbogbo kínní ṣùgbọ́n Ọlọ́run ló ní mo tẹ́tí mo wá tẹ́tí gbọ́ kan nù torí tí méjì lọ́lọ́run fún wa ká lè mọ̀ fi gbọ́rọ̀ dáadáa ó ní ká lọ́ra láti fèsì mo mọ̀ ti fèsì mo kọ́rọ̀ mi jẹ ná ọ̀ǹtì ìgbà tá a bá wá gbọ́ ẹ̀dà kejì etí méjì lọ́lọ́run fún wa ẹnu kan la ní torí ẹ̀ á lọ́ra láti fèsì á yára láti gbọ́rọ̀ mo kọ́rọ̀ mi jẹ dáríjì mi mo kọ́rọ̀ bàbá Mohbad mo kọ́rọ̀ mi jẹ Wùmí mo kọ́rọ̀ mi jẹ ẹjẹ́ á gbọ́ látàtà àti Wùmí náà. wo for the first time a gbé unconfirmed news àti confirm ẹni jẹ́bẹ̀ òyìn òdìfà pé bóyá òótọ́ ni àbí kì í ṣe òótọ́ ẹ rójú arákùnrin tó upload ẹ̀ ó làbújá ló ti ṣẹlẹ̀ àṣà ń gbọ́rò bọ́n takuntakò ó ní àwọn gọ́ọ̀mẹ̀ wọ́n wọlé sàbújá ṣùgbọ́n a confirm ẹ̀ bí ó bá fi dọ̀la ẹjọ́ ẹ fún wa ń sùúrù a kàn láti gbé ni nítorí ọ̀rọ̀ tí Amẹ́ríkà fi ránṣẹ́ wípé gbogbo àwọn staff emergency staff tó wà ní embassy àwọn làbújá pé kán kú òǹbẹ̀ bóyá ó fẹ́ jọra wọn ṣùgbọ́n ẹ jẹ́ àdúró dọ̀la lóun sọ àjọ̀lá lọ a confirm. ìkẹ́ni ní ìṣàwò ayé ire ní tiwa àní ìkẹ́ni ní ìṣàwò ayé ire ní tiwa òrìṣà gbèmí ní ìṣàwò òde ọ̀run o ire ní tiwa lódì fáfáyìndé ọmọ àgbájé lọ́la ire ní tiwa lódì fáfáyìndé ọmọ àgbájé lọ́la ire ní tiwa lọ́jọ́ táyìndé lọ pàdé orin o ire ní tiwa adé kíní adé fújì o ire ní tiwa aládé kíní adé fújì o ire ní tiwa ayé ń jó
jó ayé ń yọ̀ wọ́n ń dunnú ire ní tiwa àlàyé ń jó ayé ń yọ̀ wọ́n ń dunnú o ire ní tiwa adé kìíní adé fújì o ire ní tiwa ìkànnì ní ṣàwòdè ayé àní ìkànnì ní ṣàwòdè ayé o ire ní tiwa ìkànnì ní ṣàwòdè ayé ire ní tiwa òrìṣà gbèmí ṣàwòdè ọ̀run ire ní tiwa lọ́jọ́ táyìndé ńlọ pàdé orin ire ní tiwa adé kìíní adé fújì yóò ní tiwa ire ní tiwa ooo ire ní tiwa gbogbo ayé ń jó wọ́n yọ̀ wọ́n ń dunnú ire ní tiwa adé kìíní adé fújì yóò ire ní tiwa ìkànnì ní ṣàwòdè ayé ire ní tiwa ìbẹ̀yẹ dùn mọ́ mi ìkànnì ní ṣàwòdè ayé o ire ní tiwa òrìṣà gbèmí ní ṣàwòdè ọ̀run ire ní tiwa ló dí fáfáyìndé ọmọ àgbàjẹ lọ́la ire ní tiwa lọ́jọ́ táyìndé ń lọ pàdé orin ire ní tiwa adé kìíní adé fújì yìí o ire ní tiwa gbogbo ayé ń jó wọ́n ń yọ̀ wọ́n ń dunnú ire ní tiwa ohun òkè ló ti dá ìkànnì ní ṣàwòdè ayé ire ní tiwa òrìṣà gbèmí ṣàwòdè ọ̀run ṣàwòdè ọ̀run àwọn ṣàwòdè ayé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ bàbá wa mùsùlùmí ni ẹ́ tán fi kọrin mùsùlùmí ni ẹ́ tán fi kọrin ṣe rí àwọn èdè àyàjọ́ àyálò àwọn ọ̀rọ̀ gbàǹkògbàǹkò àwọn ọ̀rọ̀ sùnùkùn tá à ń fojú sùnùkùn wò àwọn òwe ńláńlá àwọn àfiwé ọ̀rọ̀ àfiwé ẹlẹ́lọ́ọ̀ àwọn tá à ń fi àfahàn fètè pè àfahàn fi tán náà pè gbogbo àwọn ọ̀rọ̀ nǹkan pé ọlọ́run lọ̀rọ̀ gbọ́n ó fún àwa Yorùbá ó fún wa ju ìdajì lọ ó fún wa ní àṣẹ ó fún wa ní olúgbòhùn àyàgbòhùn ó fún wa lọ́fọ̀ ó fún wa ní kítúniná ẹ bá ń fi sí ẹ̀yin tẹ́ ẹ mọ̀ṣẹ̀ṣẹ̀ jù á lọ a kàn ń fi kí ní ìtàfàlà ni wọ́n ti fẹ̀sìn fi ṣe bójúbójú fún wa kò sọmọ tí òye ó mọ bí wọ́n ṣe ń kéwì gbogbo àwọn nǹkan yìí láti sọnù àní mo fẹ́ kọ jàlá ó dá ibà jàlá yín náà rí o mo kí yín káàbọ̀ o gbé ẹ̀yin ọmọ ọdẹ sẹ́gbẹ̀rin àbẹ́ ẹ̀gbẹ̀rin ẹlẹ́gbẹ́ mọ̀ dẹ mo tún ti dé mo dé sí yín lọ́rùn mo dé bí mo ṣe dé mo dé kó lóko mọ̀ lè rò pẹ́jẹ́ lóko mo dé kọ́ lọ́nà mọ̀ lè yẹn ẹ lọ́nà FEPC tí ibà ròyìn náà ní bá gbọ́n débẹ̀ ìbáyàn náà ibà sojú abẹ́ ń kó ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ bá bá wa barista àwọn náà kọ́rin yẹn Àyìndé barista kọ́lọ̀ndẹ̀lẹ̀ fẹ́ ni ire iwájú tán dojúkọ kó má bàjẹ́ ẹ̀yìn tán fi sílẹ̀ kó mọ́ dàwó ó dáwó ibà ròyìn náà ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run adúpẹ́ olúwẹ̀ ṣeun adóbọ̀ pẹ́ yìnyín ògo padà sọ́dọ̀ yìnyín lẹ ní o kò sí táàbí ṣe o nǹkan yín ni dúkìá yín ni o oore ọ̀fẹ́ àtàánú táwa nílò ní kẹ́ yọ̀ǹda fún wa nítorí pé àwa náà ń fọpẹ́ fún yín ní gbogbo ìgbà àmọye yín àfi oore yín àfi dùn yín àfọpẹ́ yín dùn yín torí náà ẹ mọ́ fi oore ọ̀fẹ́ àti àánú dùn wá lórí ìkànnì ìdílé aláyọ̀ tẹ́ pé wà yín lẹ́sọ́ wá ló kọ ẹ má jẹ́ kí ìbànújẹ́ wọ àárín wa o nínú gbogbo àwọn tẹ́ kó mi mọ́ tẹ́ kó mọ́ mi Olúwa jọ̀ọ́ má jẹ́ kí wọ́n mọ̀ bànújẹ́ orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ Jésù Olúwa wa mi. ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ jọ owó bá ti kófìrí ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ ìsọmọdé ìsàgbà ìsọkùnrin ìsobìnrin mọ́ rèé ṣe inú rẹ̀ àmọ́ ṣèyàn léṣe bọ́lọ̀ ń bá ti fi nǹkan hàn wípé kó tó rèé ìwọ náà wá rèé ṣe pé Ọlọ́run má wọ̀rí má sọ bẹ́ẹ̀ o jọ o yìí ṣe gbogbo kòtò tán fi dígà àgbẹ́ ní kòtò ọmọ èèyàn ní kòtò aráyé le o inú eré kòtò aráyé le ó ní mo rí fáàsì
ó dá ẹbí náà ń pè ní ibà allegedly ibà reportedly gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o allegedly and reportedly ní àtàbùkù yẹn kankan a fi ń pàkíyèsí ara wa sí ni wípé wọ́n ń bọ́ wíńbí o wà dán lóhùn o ìwọ náà ń bá wíńbí o wà dán lóhùn èmi náà ní ibà kanjú abẹ́ǹkó ibà ṣẹ́lálàyé ibà ọ̀pàpà parada yín náà rí níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada dá ìyanu abala comment section abẹ́lẹ̀ yìí olólùfẹ́ mi náà níbà ọ̀pá kọkọ àwọn òpèkè ọkọ̀ àwọn sweet 16 bẹ́ẹ̀ náà lẹ́lẹ̀ pè mí ní ibà gbé wọn débẹ̀ ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́ ibà wálẹ̀ jìn lórí ìròyìn ibà ìròyìn òtítọ́ àtòdodo ibà amúlùdùn yín náà rí o ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ èmi náà ní ibà mọ́bọ̀n gbéròyìn fógànná o mọ̀ kọ̀nfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì bó bá ṣe mistake padà sí tó ti ṣe mistake kó rè ṣe kíni kó rè ṣàtúnṣe mọ́nà tán fẹ́ tí ò bá náà tán fún ọ kó rè gbalé sí mọ́nà tán kọ́ mọ́ bá gbalé sí mọ́ níyà ibà kéde fún Yorùbá Nation fún Oòduà Nation káfàtà ó dá gbogbo àkórí ìròyìn tá a kọ̀ mẹ́nu lé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lẹ́yìn tá a ti rí gbogbo tó ṣẹlẹ̀ inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti wá dàfi ẹ̀yìn tẹ̀gùn fi sọ ẹjẹ́ àmọ́ wọnú àkórí ìròyìn lọ́nkọ̀ọ̀kan èjèèjì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ àkọ́kọ́ yà ní ọ̀dọ̀ presidency ẹjẹ́ àkọ́kọ́ yà ní ọ̀dọ̀ presidency ṣé mo wípé wọ́n invite ààrẹ olódòdó sẹ́kọ̀ọ́ àmú ní àyà wọn invite wọn sẹ́kọ̀ọ́ ààrẹ gan lẹ́kọ̀ọ́ èkó fẹ́ lọ sẹ́kọ̀ọ́ wọ́n ní mọ̀ bá sùn èkó sùn so táàrẹ bá fẹ́ lọ sẹ́kọ̀ọ́ wá ní èkó fẹ́ lọ bá èkó fẹ́ pàdé èkó wọ́n fẹ́ rè sí oríṣiríṣi project ni mo gbọ́ wípé wọ́n sí Ọ̀pẹ́bí link bridge àtàwọn project kọ̀ọ̀kan tí Sanwoolu sì ti ń fọwọ́ gbáyà wípé ààrẹ olódòdó ń bọ̀ ẹ fọkàn balẹ̀ ẹ mọ̀ wípé a fi fọ́nrán kan yìí last week lọ́sẹ̀ tó kọjá tí ó pàdé àwọn ọmọ school kan tó ń bá wọn sọ̀rọ̀ lẹ́bàá títì àtó ń béèrè lọ́wọ́ wọn wípé ta náà fẹ́ kó wá sí school yẹn bóyá wọ́n fẹ́ sí project kan bẹ̀ ni tó sọ pé ṣé ẹ mọ̀ pé school yín di the largest school ní Èkó làwọn ọmọ yẹn wá dáhùn wípé inú àwọn á dùn tí Sanwoolu bá lè wà bí wọ́n sọ pé tóun bá wọn gbé president wà ńkọ́ làwọn ọmọ yẹn fi óye oore yèyé o lọ́jọ́ yẹn ẹni kì í sọ̀rọ̀ yèyé náà yé oore yèyé ni gbogbo ohun tó bá ti jẹ́ igbe gidi igbe oore yèyé o lọ́dọ̀ tàwa kìrìsìtẹ́nì a lè ní iye àwọn mùsùlùmí ló máa ní alhamdulillahi rabbil alamin ó dá o ṣùgbọ́n nígbà tí yóò fi di pé wọ́n wá fẹ́ sí àwọn pírójẹ́tì ńláńlá yìí a sì ti ń retí ààrẹ olódòdó láàrẹ bá ní eégún ilé bàbá àwọn òjò mọ́ wọn láwọn ò lọ kí ló dé lẹ́kọ̀ọ́ èmi náà rí wípé ààrẹ ti ń lọ wọ́n ti ń bọ̀ wọ́n ń lọ bọ̀ bí ilẹ̀kẹ̀ dì ó yẹ kí bàbá yẹn rest díẹ̀ ẹni kọ́ mọ́ rest àwọn ará Plateau gan sì ń bá wọn jà pé kán padà wá o pé wọ́n dé ibi tó yẹ kán dé gangan lọ́rọ̀ kan àsáàrí ààrẹ olódò dẹ́mbẹ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí gbé wípé àwọn ò sọ fún yín wípé Sanwó-Olú ti kàn jẹ̀gbọ̀n ó ti wọ one chance wípé ìjà wà láàrin wọn torí arápàbíò á fi bó ṣe lọ hàn yín ó wà colorful ó wà so colorful ṣùgbọ́n bí tá a ti ń sọ lọ́wọ́ náà ni ìkànnú àwọn agbẹnusọ ààrẹ ló ti jáde tó ti sọ wípé n tó ṣẹlẹ̀ rí tó ń fẹ́ clear hair ṣéjà wà láàrin wọn lóòótọ́ sí òsìjà bí ìjà bá wà yóò le o torí lórí ọ̀rọ̀ òṣèlú lórí ọ̀rọ̀ campaign ààrẹ olódòdó ò bá àyàn ṣeré o wọn bá àyàn ṣeré o ká wá gbọ́ wípé ẹ̀sùn tó fi kan Sanwó-Olú lóòótọ́ òun àti arábìnrin philanthropist tí wọ́n lọ confiscate owó rẹ̀ ẹ ti rántí à ń bọ̀ ń bẹ́ẹ̀ àfúnjẹ lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n gbé agbẹnusọ ààrẹ wá bàbá ti wá kó ń bẹ́ tán àfúnjẹ update lórí peace deal tí Iran àti US àti Israel ṣe o bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tí ń gbèjà Iran wọ́n náà sì ń dáná ya Israel o Israel náà wá dábọ̀ wọn lánàá over 100 callista bomb náà dàlú Lebanon tó ń gbèjà Iran àwọn méjì tí ń jà gan-an ti make peace tí wọ́n ń dá sí àwọn tó wá ń kojú ara wọn báyìí bẹ́ẹ̀ náà ní Amẹ́ríkà ní Iran sòótọ́ wọn sòdodo lórí ọ̀rọ̀ yìí o wípé àwọn wà ń ṣẹpẹ́ àwọn wà lójúfò mọ́ bá sọ wípé àwọn dáwọ́ ogun dúró fúngbà díẹ̀ fọ́sẹ̀ méjì péréte pé ìyẹn ló wá ń dá ìlàmù àwọn fẹ́ kí ayé rí wípé àwọn gbégbèsè àlàáfíà ni ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fẹ́ kí àlàáfíà yín ó di fíafíà ẹ tètè ṣe déédéé pẹ̀lú Strait of Hormuz ibi tá a ti wá sọ yẹn náà lọ́wọ́ náà ni ká fi lè ṣe part 2 rẹ̀ ká sọ fún gbogbo àwọn ọmọ àwọn ní Nàìjíríà pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ ní ẹ́mbásì l'Àbújá wọn sọ ti kó Àbújá torí ẹ̀rù ti ń bá àwọn èèyàn pé ṣé àwọn ò ní lọ sí ẹ́mbásì mọ́ ni mo ní kí ni ọmọ Nàìjíríà fẹ́ lọ sí ní ẹ́mbásì láì tìgbà tí Trump tó ti gbé báànù lé Nàìjíríà kò sí nǹkan kan téèyàn fẹ́ lọ sí ẹ́mbásì wọn mọ́ ṣùgbọ́n wọ́n ní operation sì wà ní ẹ́mbásì wọn o torí wọ́n sì ń grant visa fáwọn kan tó wà exceptional
ń jọ bí ẹni pé àwọn F1 kìíní kan kàtígórì ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ là ń lọ ibi tá à ń lọ gangan wá ni pé wọ́n ní US order staff àwọn òṣìṣẹ́ wọn gangan to leave Nigeria embassy bẹ́ẹ̀ náà ni wọ́n dárúkọ 23 states tó ní í ṣe pẹ̀lú do not travel bóyá red wá ni bóyá yellow ni bóyá green ni gbogbo ìtumọ̀ kọ́lọ̀ yẹn àwọn ará USA wọ́n sọ fún wa bá a bá dénú àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn bá a bá ti wá kó ń bẹ̀ tán protest tó ṣẹlẹ̀ lánàá à ń gbé ọ̀gbẹ́ni Melaye à ń gbé bọ̀ Dino ó lóun fẹ́ sọ̀rọ̀ lé lórí ó ní ìjọba Tinubu àtàwọn tó jọ ń ṣiṣẹ́ pọ̀ ó ní scavengers ni wọ́n mú ní àyà sáré bá ń gbé dictionary Oxford ní ó lò kí ló ń jẹ́ scavenger bàbá dénú àkójọpọ̀ ọ̀rọ̀ ẹ̀ á sọ ìdí tí wọ́n ṣe gbé ìgbésẹ̀ protest ṣé protest wọn ṣe yóò múlẹ̀ ṣé ẹ lérò wípé tó lè ṣe counter protest náà wà nílẹ̀ ẹ tó rí mo jẹ́rìí Nàìjíríà ní protest méjì two category of protest ni wọ́n ṣẹlẹ̀ Nàìjíríà báwọn tó bá ń ṣe against bá dìde wọ́n wà kó èrò ní ìjọ tí ó ṣe fọ̀ ẹ wà mọ́ òwò kíta ní kẹ́ dá lóhùn èrò fọ̀ tí wọ́n máa pọ̀ ju èrò against lọ protest di olójú méjì ní Nàìjíríà ẹ wo ẹni tán bá tayò ìmọ̀ ṣẹran rírọ̀ à ń bọ̀ bẹ́ẹ̀ o a sọ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí bá bá ti wá kó ń bẹ́ tán a wà yà ní ọ̀dọ̀ gómìnà Plateau tó níbi tó ti ń bí léèrè wípé sójú òtì yìí ẹ lójútì ààrẹ olódòdó odidi ààrẹ wọ́n wá bá yín kẹ́dùn kò wá síná ní airport yín pàápàá jùlọ ibi tí plane ti máa land àbí ibi tí ó ti gbéra kò sí nọ́mbẹ̀ pé ẹ níná ní Plateau ẹ wá gbọ́n tó sọ àti wípé àyà wa ń bi mí léèrè wípé ọ̀gá mi ẹ fira yín sípò ààrẹ tàbí kó jẹ́ wípé ẹ fira yín sípò ọ̀gá pátápátá pé kí ẹni wá jẹ́ next to me tí máa wá fún mi lábọ̀ tí máa wá jábọ̀ fún mi pé kó wá jábọ̀ fún mi kó wá sí báyìí jábọ̀ fún mi ṣé máa rí true picture tó ṣẹlẹ̀ mo ní tó ń kó bá olódó rẹ nìyẹn ṣe é ráwọn kìíní tó yẹ kán gbọ́rọ̀ lẹ́nu wọn wọ́n máa jẹtí sí wọ́n máa òyìnbó mo lè lo wọ́n máa marginalize òótọ́ wọ́n máa mortgage òótọ́ wọ́n yìí sọ tán wọ́n yìí sọ lódìdí wọ́n á máa gẹ̀rẹ́ sí ẹ̀ wọ́n á fepo sí fata sí wọ́n á garnish ẹ̀ wọ́n ní sọ pé kí níyàn ò ṣẹlẹ̀ ṣùgbọ́n bọ́n sì máa sọ fún olódòdẹ sí olódòdẹ ó wà á rè mọ́ halẹ̀ mọ́ wọn bẹ̀ ní the best olódòdẹ lè ṣe ní Plateau àti gbogbo ibi tó ti ń pààyàn náà ni kán declare state of emergency yẹn náà làwọn náà ń pariwo lé wọn lórí pé kò tó báyìí ní Rivers tẹ́ fi declare state of emergency ẹ̀yin náà mọ́ fi ṣàbòsí ẹ declare state of emergency ṣùgbọ́n kankan láàrin olódòdẹ náà tún rò pé bọ́n bá ń ṣe bẹ́ẹ̀ declare state of emergency káàkiri àwọn èèyàn tó máa tẹnu àbùkù bá létà wípé imagine kí ìpínlẹ̀ bíi 6 sí 7 kan declare state of emergency mẹ́ pẹ̀lú bí ogun pànìyàn ogun agbésùnmọ̀ní sí ń lọ yìí sẹ́mọ̀ wípé bí ìgbà tí ìjọba ti collapse ní bí ìgbà tó jẹ́ pé ààrẹ olódòdẹ gan sọ indirectly wípé ìṣèjọba lábẹ́ àwọn kò sẹ́nu rẹ̀ so wọ́n tún fokùn síra wọn lọ́wọ́ ni bó láṣẹ wá kógojá ṣe é ráwọn gómìnà yìí fọ́ọ̀tì pọ̀ lọ́wọ́ wọn à ń bọ̀ àgbọ́rọ̀ rẹ̀ bọ̀ ẹ̀rí bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni wípé everything is fine bá a bá ti wá kó mẹ́tàn á wà ayé àlọ́dọ̀ àwọn tán gbéra wọn ní coalition ẹgbẹ́ coalition mo ní kí náà ń coalate wọ́n ní àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí Jonathan pé òun nìkan làwọn fojú jọ wọ́n ní kó wá gbà wọ́n lọ́wọ́ Tinubu mo ní Jonathan fẹ́ wá gbà yín lọ́wọ́ Tinubu ta ló ṣe bọ́n ṣe gbàjọba lọ́wọ́ Jonathan tó fi dé ọwọ́ Buhari ṣé bí Tinubu yìí náà ni ṣé ó fẹ́ wá bẹ̀bẹ̀ ni àwọn làwọn fẹ́ kó wá jẹ́ president pé kó padà wá pé àwọn jẹ́rìí ọmọ Nàìjíríà tí Jonathan bá wà lórí ballot paper wípé àwọn èèyàn ó da Tinubu nù bí omi ìsanwó ni ó dà à ń bọ̀ mbẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn o ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn o àti gbogbo tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ ADC gbogbo àwọn tí ń pariwo tán lè ṣe protest lánàá àmọ́rọ̀ wọn bọ̀ á fi fọ́nrán méjì hàn yín side by side ẹ á gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ara wọn nítorí Peter àti Mama P a rí wọn nínú ẹgbẹ́ APC àmọ́ bóyá ń wá promo lọ́bẹ̀ ni bẹ́ẹ̀ náà látún rí wọn lẹ́yìn ADC ní ìsìn ṣé ẹ̀ǹjẹ́ méjì pọ̀ làbá àlàdé ni ẹ wà nú APC ẹ wà nú ADC talentan à ń bọ̀ ẹ wo àwọn èèyàn bọ́ ń tán jẹ́ náà ń wá sí wọn pé àìsà tí ń tẹ̀lé àṣà Yésùfù bó ṣe dáa tó ipa ribiribi tó kó ń gbà ayé nígbà tí EndSARS bó ṣe dáa tó ó ti sọ ní kó lórí jà forí ni jà forí ara ẹ̀
ó sọ nígbà tí wọ́n pín fọ́nrán tá a fẹ́ fi hàn yín àti lórí àtúntún lọ àṣẹ àtẹnumọ́ rẹ̀ kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ariwo tó ń pa kiri ìtẹ̀lera àwọn yìí gbogbo ẹ̀ náà ń tó ní kálukú ó jẹ náà wá kiri. bàbá tí wàá kó o mẹ́tàn àwọn àdé ọ̀dọ́ ẹni tó jẹ́ Senate Minority Leader Senator Abala Moro níbi tí ó ti dá àwọn ẹgbẹ́ ADC lóhùn wípé ejò wọn lọ́wọ́ nú wípé bó lẹ́sẹ̀ wá mọ̀ béèrè fún pé kán yọ INEC chairman pé láíláí àwọn ò ní gbà kan yọ INEC chairman o mo ní sẹ́yìn náà ń bá wí ni wọ́n ní sínú ẹgbẹ́ APC náà wà ní bàbá dénú àkójọpọ̀ ròyìn á mú wá gbogbo nǹkan bàbá dénú àkójọpọ̀ ròyìn á fẹ́ lójú yóò nítumọ̀ dáadáa ẹ mọ̀ bá a pín bó bá dénú yín ẹ mọ̀ bá a tẹ share ẹ mọ̀ bá wa hype ẹ mọ̀ bá a tẹ love ó yá ẹ já wọnú abala tí wọ́n mọ̀ tẹ̀lé Abala Sanawole abala no to Sharia in Yoruba land abala fi pàkà mọ́ mi Grace olùsòótọ́ ṣe ti rẹ́dí ó yẹ jáya picture wa o picture ayọ̀ ni o ẹ ṣe Mushin ẹ ṣe cheese ẹ ṣe gbéborùn gbéfìlà ẹ ṣe wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ alias wẹ́dẹ́wẹ́dẹ́ ibà màmí yọ yẹ mo gbóhùn yín kétékété ọ̀tò lẹ́lù ẹ rò pé kí sígbà tí ẹ bá ń kọrin nìkan lèyàn máa lo tenor ni wọ́n máa lo ọ̀tò ni wọ́n máa lo irọ́ oníkálukú lọ́lọ́run fún ní jurisdiction tiẹ̀ ọ̀tò ni ẹ lò bí mo sì gbóhùn yín ẹ ẹwẹ́yẹ o mọ́mí Josephine mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá àfi pàkà wọ́n sáré fi iṣẹ́ tó ń ṣe ilẹ̀ ni wọ́n sáré bá wa ya fọ́tò mọ́mí bísí mọ́mí rí scott àdìgún mo rí ẹsẹ̀ ń bọ̀ ní ẹjẹ́ ayé àkànṣe ká lè mú yín mọ́ mọ́mí mo rò náà ń dúró bọ́ ẹ tètè mọ́mí ó yá ẹ tètè join wa ìjó lẹ́sẹ̀ ìjó tí mo jó lánàá yọ̀ǹkè gbogbo ara ló ń rò mí mọ́mí ò gbọ́dọ̀ gbọ́ àfi pàkà mo yà in suspense ní alákọ̀ọ́kọ́ ní Abala Sanawole wọ́n jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ nice alápò méjì ẹ fi wọ́n sílẹ̀ o ẹ jẹ́ kó máa sọ lọ orí yìí ni o ẹ máa jó lọ ẹlẹ́nu kàríkà ṣọ́ọ̀fù ó tó bá wẹ́ ní bọ́dì ló lè fẹ́nu wọn sọ ọmọ òràn yẹn ọmọ ti wọ tán ọmọ màmá ti jẹ́ lọ ẹ fi wọ́n sílẹ̀ o ẹ jẹ́ kó máa sọ lọ orin yìí ni òòyà ẹ máa kọ́ lọ ẹlẹ́nu kàríkà ṣọ́ nice ló fi kọrin nice alápò méjì ló fi kọrin ọ̀rọ̀ kan ló wá sọ tó ń jà rìnrìn ó ṣe fídíò rẹ̀ náà á tẹ̀ sí níbi tó ti sọ wípé ever since you have been calling on the name of Allah and Jesus, Nigeria has not gotten better. Wípé singer nice mock the religious culture in Nigeria. Wípé ẹ ti gbàgbé orísun yín. Wípé ìṣẹ̀ṣe la gba ẹ padà sí di ìṣẹ̀ṣe ibi tẹ́ ti get it wrong nìyẹn. Tí gbogbo òfin ṣiṣẹ́ mọ́ tẹ́ ẹ ṣe ń gbàdúrà tá a ṣe ń gbàdúrà Kristẹni lèmi náà. Tá a ṣe ń gbàdúrà gbàgbàgbàgbà a sì gbàdúrà Nàìjíríà lóòótọ́. Sóòótọ́ ló sọ àbí ó parọ́. Sáà gbàdúrà Nàìjíríà. Ìlú tán ti ń gbàdúrà tó ìṣó yẹ kó rí báyìí. Bí ìlú Sodom ó ti ẹ̀ worst ju Sodom and Gomorrah lọ ṣùgbọ́n àwọn èèyàn ń bú ní wọ́n ní kìíní kan kàṣà kìíní kan káwòdì kí ló kàn ń bẹ̀ kó náà tẹ̀ra mádùúrà ìbò náà ó lóun ò bá yín gbà mọ́ náà ti gbà kan wà nú ẹ̀sìn mùsùlùmí ó lóun ò pẹ́ álàmù Ifá ní ń dá ní ìsìn nice Ifá ní ń dá bẹ́ẹ̀ náà ni mo rí náà tó ń sọ̀rọ̀ bàbá wa Saheed Osupa náà wọ́n náà sọ̀rọ̀ kan bì kan pé wọ́n ní àwọn sóògùn àwọn sáà ń lo oògùn mọ́ bá jẹun náà ìyẹn ló ń jẹ ọkà lóògùn dọ́tà wọn bá jẹ ọkà ẹjọ́ oògùn náà nù ẹ wá pa àwọn olóògùn náà lọ́nù lóògùn ní bàbá mi mọ́ súnmọ́ mi ó jẹ́ ìrántí oríkì mi àjígbàgùn ọmọ owó àwa ò lóògùn ọmọ lání alóògùn lé wa àwa náà lóògùn lé wa oògùn gùn ṣàṣà ní mùsùlùmí tí ìṣòògùn abánlé ni gbágùn ọmọ owó gbágùn wọ́n fi ẹ̀sìn kó wa lómi ọbẹ̀ jẹ ni wọ́n fi gba ọ̀pọ̀lọpọ̀ kínní lọ wà nítorí kì í tiẹ̀ ṣe mùsùlùmí nìkan kàṣà ní kìrìsìtẹ́nì abóògùn lé ní inú ògùn náà bí a sí òpá tó bá ti jọ ọmọ Yorùbá ẹjẹ́ àwọ̀ bí náìsì ṣe sọ́ká wá sọ̀rọ̀ lé lórí. Ṣé o fọwọ́ ọdún mẹ́fà lè tọ́? O fọwọ́ ọdún mẹ́fà tọ́? Ṣé o fọwọ́ ọdún mẹ́fà tọ́? O fọwọ́ mẹ́fà kó pàṣẹ ọjọ́ mẹ́sàn ẹgbẹ́ ìbẹ̀rẹ̀. Ṣé ẹ̀ka àdúrà mi ni? Orí tó àwọn ọmọdé tó ti rẹ̀ lọ. Ó ní ìyókù tó ti rẹ̀ lọ. Àbá àpàtà rẹ̀ wà á kó láti ibẹ̀ lápàtà ní mẹ́ka. Láti jọba ní ìgbésẹ̀ sùn, láti jọba ní ayọ̀ àlá àpàlà àbọ̀, láti jọ ìlú Yorùbá, àlẹ́wọ̀, àlọ́wọ̀ àjẹ́, àní gbogbo ẹ̀wà lẹ́yìn.
So I was saying, no, they say no church. It's not very well. Nobody goes to church. Nobody goes to, they go to their work. We lost church Sunday, Bible study Wednesday, Friday, or Shisho. Bible Shisho. Oh, Shisha from the church. That people there don't want to Shisho. Kódà náà lẹ ti gbọ́ lẹ́nu nice alápò méjì èmi ò ní sọ̀rọ̀ síbi tí ó ti ń fẹ̀sùn kan mọ̀ọ́mọ̀ wípé ọmọ ọdún mẹ́ta kan ìbálòpọ̀ wọ́n fipá bá kinní kan lò pọ̀ òun ṣẹ́rí ìjà ẹ̀sìn tá à ń sọ yìí ó pàpà ṣẹlẹ̀ bí mo ṣe ń wò yìí o mo ṣe ń wò ètò ráwọn celebrity ti ń dá sí láàrin ọ̀sẹ̀ kan ní ìsìn celebrity méjì ni wọ́n ń gbé fídíò wọn kiri lórí ẹ̀rọ ayélujára nice bẹ́ẹ̀ náà ni bàbá wa king of music Alhaji Osupa náà sọ àwọn ọ̀rọ̀ kan tí wọ́n gbà bí ẹni gbàgbọ́ ọtí ọ̀rọ̀ sì máa tètè dán àwọn mùsùlùmí alákatakítí ọ̀rọ̀ sì máa sọ̀rọ̀ síyàn ìbára abitanika náà mọ́ sòótọ́ ọ̀rọ̀ dèrè tá à ń kìlọ̀ fún ọ wípé yóò di wàhálà yóò di rántó ẹ wá wo àwọn celebrity tí ń bá wọn fẹnu sí àní tí ì sọ nǹkan kan èmi ò tiẹ̀ ní sọ nǹkan kan lórí tí wọ́n ń fipá báyàn kankan lò pọ̀ ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ lórí ẹni kí n sọ wọ́n sọ̀rọ̀ lórí ti bàbá wa Alhaji Saheed Osupa babadínú abalẹ̀ ń bára yìí torí wọ́n sọ̀rọ̀ kan nípa ogun àwọn mùsùlùmí náà dá lóhùn àjọsọ àjọfojúsùnùkùn wò ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti nice ẹ jẹ́ ń sọ̀rọ̀ nípa aládùúràdé wọn ò ní sọ̀rọ̀ lórí fipá báyàn lò pọ̀ torí bá a bá fẹ́ lójú yóò le àwọn kan ti ń gbé kiri ní ìsìn mo ti ẹ̀ já síbì kan lórí TikTok mo tètè kó ń bẹ̀ nítorí kán mọ́ gbin irúgbìn burúkú sí orí ọkàn mi. ẹ jẹ́ mọ̀ wípé bàbá Ìjẹ̀ṣà tí yóò ṣẹ̀ dé láti àhámọ́ Salah Alẹ́ Wàsálà ni wọ́n ń lò fún ní ìsìn wọ́n ti dá wàhálà alẹ́ lórí TikTok Salah Alẹ́ Wàsálà náà ń lò fún ní ìsìn mo ní kí ló dé wọ́n nítorí wípé ẹni tán fẹ̀sùn kàn pò ń bá a sùn wọ́n ló tiẹ̀ tún ju ẹni tí wọ́n fẹ̀sùn tí mo fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ yẹn Ọlọ́run ọba wọ́n ní ó tọ́ka mọ́ ló Salah Alẹ́ Wàsálà fún Ìjẹ̀ṣà náà mo ní ẹ̀ ń bá a bọ̀ ẹ̀ dá wàhálà alẹ́. ó náà nìyẹn ó kàn yẹ pé bó ṣe láti ẹ̀ mọ́lẹ̀ yàtọ̀ àti wípé nígbà tó ti wá kó nú ẹ̀sìn kan bọ́ sí kan ló jẹ́ káwọn èèyàn tó máa ranjú mọ́ àwọn tí mọ́sálásí ni wọ́n ranjú mọ́ jù ẹ wípé sáwọn ló ń bá wí kò bá dá kọ́ wọ́n ti mú tàwọn mọ́ kó mú ti kìrìsìtẹ́nì mọ́ ní òótọ́ ọ̀rọ̀ bí ṣe máa rí inú ní máa korò bí ewúro wọ́n sì ní adùn ní máa gbẹ̀yìn ewúro béèyàn bá lè mú òótọ́ ọ̀rọ̀ lò adùn ni ó gbẹ̀yìn ń bá mu lò àdúrà tẹ gbà ibẹ̀ lẹ́ẹ̀tì mọ̀ wípé àdúrà ń gbà o ṣùgbọ́n ṣe rí àwọn tí ń bá yín gbà ìtẹ́ ń wò lókè ìtẹ́ ẹ fi ṣe olórí nídìí ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ wọn àìṣedéédé wọn ni ò jẹ́ kádùrà àwọn ọmọlẹ́yìn wọn gbà kò sí tó ní kádùrà wọn gbà ẹni tí ò lẹ́sìn gan yóò gbàdúrà sọlọ́run báyìí yóò wòkè ìgbàgbọ́ rẹ̀ ni ṣùgbọ́n ṣe rí àwọn tí wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì tán lọ pè tán lọ mọ́ọ̀sì náà ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ jókòó rò rí wípé láti ìgbà tán tán ń gbà kínní fún Nàìjíríà ni o yàtọ̀ sí pásánà àdúrà o Ọlọ́run ló mọ bí ṣe ń gbàdúrà oníkálukú mi ò lọ ṣọ́ọ̀ṣì Ọlọ́run gbàdúrà rẹ o Ọlọ́run ló mọ oníkálukú ló mọ tí ń ṣe tọ́lọ́run fi ń gbọ́ àdúrà rẹ̀ ṣùgbọ́n kí ló dé tí àdúrà yín ò gbà lórí kí ló dé tí àdúrà wa tí ò gbà lórí Nàìjíríà já kóra wa jọ pọ̀ kájọ ó sì kan oníṣẹ̀ṣe náà torí àìmọye ibi náà láti rán oníṣẹ̀ṣe tó jẹ́ pé ńgbà àdìbò ńgbà náà tàn wọ́n lẹ̀ abẹ́ ìrántí 2023 káàrí olódó rẹ tó débẹ̀ tán wọ́n lẹ̀ tàn ṣépè fún ọmọ Yorùbá ibi àbí now challenge ni mo fẹ́ ká fi ṣe ẹ̀yin oníṣẹ̀ṣe nice yọ yí ọkùnrin yẹ lọ ìwọ náà wà bá wa tẹra mọ́ ẹjá fi ṣe challenge ká wo àdúrà tí ó gbà lórí Nàìjíríà èmi ò gbà mọ́ ohun Yorùbá ní sọlẹ̀ mi gbàdúrà fún bí tẹ́mi ń darí àdúrà mi kọnu èmi ò tí ẹ̀rọ àdúrà tó lè gbàmọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà torí ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀jù ariwo àwọn tán pa àwọn aláìṣẹ̀ tán pa ariwo wọn ẹ̀jẹ̀ wọn ń ké ó ń borí àdúrà táwọn èèyàn ń gbà ìlú tó bá ti ń tàjẹ̀sílẹ̀ jù Ọlọ́run ò ìfẹ́ rí pàápàá jùlọ kó wá já wọn aláìṣẹ̀ àdúrà ò lè gba o kò sí bí èèyàn ṣe mọ̀ ọ́n ṣe tó kẹ́ ẹ̀ tún wá rá àwọn olórí tán wà complicit tán ń wòran tí ìṣe pé wọ́n ń gbèjà wọn tán ń tẹ̀jẹ̀ wọn lẹ̀ tán fojoojúmọ́ ta bó lẹ́sẹ̀ fẹ́ kàdúrà Ọlọ́run ti kọ̀yìn sí yóò ti kọjú kò ń bẹ́ẹ̀ kì í ṣe pé nígbà tí èèyàn kàn àwọn àdúrà tí ò sì necessary náà mọ́ gbà nù Nàìjíríà mo mọ iye tán bá kọ́ rẹ́kọ̀dù àdúrà mi jáde nù Nàìjíríà Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kán múnádé yóò pọ̀ nù àdúrà mi nígbà tí mo wà nù Nàìjíríà imagine
kí ẹ máa gbàdúrà sọ̀lọ́ bí ẹni pé Ọlọ́run ló mú ládùúrú iná tọ́lọ́run fún yín, ó fún yín níná oòrùn, ó fún yín níná òṣùpá. Òyìnbó wá rorí wọn débẹ̀ wípé kò ní ìdí ká padà rí mọ́ béèrè iná lọ́wọ́ Ọlọ́run mọ́. Ilé tó fún wa ẹ̀jẹ̀ á lò ó tún fún yín lómi, wọ́n tún fomi ṣe náà. Òyìnbó wà mọ́yé nǹkan tí Ọlọ́run nífẹ̀ẹ́ òyìnbó gan torí òyìnbó ìdọ̀ Ọlọ́run láàmú ní táwọn Áfíríkà fi ń dọ̀ Ọlọ́run láàmú. Ọlọ́run jọ mo mọ́yé ìgbà tí mo máa ń gbà ààbò Ọlọ́run jọ jẹ́ káwọn nẹ́pà mú náà dé nẹ́pà tó bá tún ti mú lọ báyìí á tún ṣépè fún ọ. Àwa la ń kọ́ àwa la ń parẹ́ ẹ wá ní kádùrá gbà ń bẹ̀. Ọlọ́run wò pé kàtígórì àdúrà tẹ̀ ń gbà sóhun gan-an àdúrà ọmọ tí a sìn débì kan tí ò fẹ́ sinra rẹ̀ ni. Àdúrà ọmọ tí ò sípá, wọ́n sì lọ́mọ tó bá sípá lòbí rẹ̀ ń gbé, ọmọ tí ò bá sípá ńkọ́ bọ́ọ̀ lòbí rẹ̀ ó sì gbé. Torí ẹ̀ lọ́lọ́run ò sì gbé Nàìjíríà, torí Nàìjíríà ò sípá. Àwọn ìlú míì wọ́n lọ sí di ìmọ́lẹ̀ tọ́lọ́run ti ṣe járe múnú oòrùn, ó fi dá wa lẹ́kọ̀ọ́ ni ó fi challenge wa, ó ní gbogbo nǹkan lòun ti fún wa. Òyìnbó ló ṣe sólà kì í ṣàwà. Àwọ̀ àmọ́ gbàdúrà sọ́lọ́run á lọ di transformer àmọ́ da anointing oil lórí yẹ̀yẹ́ rìtì. Wọ́n ló dífá fún un ṣùgbọ́n wọ́n lójú tiẹ̀ náà ti rí o, ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní mọ̀ wọ́n bá kò sóò. Mo sì sọ mo ní ibi tí ìṣòro bá léèyàn dé ní tó bá ń bẹ̀ lọ́mọ fi bọ Ọlọ́run torí wọ́n lòun náà pọ̀ ìjẹ̀lẹ̀ ẹnu gbà kan. Kìrìsìtẹ́nì ò gbà, mùsùlùmí ẹ̀sìn mùsùlùmí tán bí sí wọ́n náà ò gbà, wọ́n láwọn onífá lọ́lọ́run lò fún. So ṣùgbọ́n kò sẹ́ni tọ́lọ́run lè lò fún yẹn o. Ààrẹ lòmíì náà tó sákòndì Ifá o, tó sákòndì ìṣẹ̀ṣe tó náà tó jẹ́ wípé kò síbi tán tí ìrùdé wọ́n rùdé nù Christianity lọ́lọ́run gbàdúrà ẹ̀. Ẹlòmíì náà sì rèé àti Christianity àti ìṣẹ̀ṣe wọ́n rùdé bẹ́ẹ̀ wọ́n Ọlọ́run gbàdúrà ẹ̀, wọ́n rùdé mọ́sálásí lọ́lọ́run gbàdúrà ẹ̀. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé ibi tí ìṣẹ̀dá èèyàn bá rọ̀ mọ́ òun ni kò tọ́jú, kò ní ìdí ká búra wa, kò ní ìdí ká kọ̀ndẹ́mù ara wa. Ṣùgbọ́n ṣé ẹ rí àṣìṣe àwọn olórí nídìí ẹ̀sìn pọ̀ òun ló jẹ́ kó sọ bẹ́ẹ̀. Ṣé kọ̀ndẹ́mù àbẹ́ẹ̀ ní kọ̀ndẹ́mù ẹ̀? Ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ tèmi ò tọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ó bá ojú, ó bá inú, ó bá gbogbo ara, ó bá òun náà ń bẹ́ẹ̀ náà ni. Sáwọn ò gbàdúrà ní iṣẹ́ sí ò gbàdúrà. Torí ẹ̀ mo fi wá ní ká fi ṣe challenge ká wà àdúrà tí ó gbà lórí Nàìjíríà. Ẹ jẹ́ kó ń bẹ mọ́jà àpẹjọ, ẹ jẹ́ tẹ̀wájú nínú abala àfipàkàmí. Ẹ jẹ́ àyà ní ọ̀dọ̀ ẹni tó pera rẹ̀ ní olórí àwọn Nigeria youth leader. Níbo ni wọ́n dá ẹgbẹ́ youth lẹ̀ Nàìjíríà, ẹgbẹ́ ọ̀dọ́. So olórí ọ̀dọ́ wà ní gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀, àwọn ní àkàtà APC ló wà. Mo ní abalajọ lónà bá jáde ìjọba ẹni pé ti fẹ́ mọ́ mobilize àwọn èèyàn díẹ̀díẹ̀ ló bá ń bẹ̀rẹ̀ sí tanú àbùkù Lóbítà Òbí àtàtìkù àti Kwankwanso. Ó lẹ́yìn INEC làwọn wà, ẹ bá ń tẹ̀ sí. And in the recent time we have been reading unfortunate statements from Atiku Abubakar, the former vice president of Nigeria, attacks against the person and the personality of Mr. President Bola Ahmed Tinubu. And sometimes Peter Obi. Conscious, objective Nigerians are aware that most of the problems being confronted by us today did not start in the administration of President Bola Ahmed Tinubu. And in their effort, in their wisdom, a lot of efforts have been made. People have been injected into security agencies. Huge amounts have been invested and allotted for security purposes. However, I want to use this opportunity to tell our people that security affairs is a collective effort. It's a business of all of us. That everybody, all of us, we must join hands with the security agency to ensure that Nigerians are safe anywhere or in any part of the country. I am very sure that the Peter Obi who have been attacking President Bola Ahmed Tinubu, who, if he's given the opportunity, will have performed worse than this. You agree with me that most times that he's been asked questions as regards his alternative solutions to the problems that is being confronted by this administration. He will use red herring. He will rather talk about his trip to China, or he will talk about something that is irrelevant to move away to dodge the question. What are their alternative solutions? What are the options that they are bringing? None of them have come to counter the strategic policies of President Bola Ahmed Tinubu. Rather, that they are just desperate to receive power. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá dẹ́kun níbi tá a ti gbọ́tọ̀ sọ pé òjò àrọ̀ ọ̀rọ̀ dá kan rọ̀, wọ́n ní kò sì pẹ́ tó fi dá, wọ́n ní kò ju bí wákàtí bíi mélòó kan lọ, wọ́n ní gbogbo gọ́tà bá tún di ní bá ń gbé oríṣiríṣi kọjá. Ó
gbé oríṣiríṣi kọjá ó mọ̀ rọ̀ ń bì náà ẹ bá wo bó ṣe ba nǹkan jẹ́ ní Sicily à ń wò nù kí ní báyìí mo ní ìwọ ọlọ́mọdé òdọ́dọ̀ wa ilẹ̀ ńlá báyìí ní pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kí sí earthquake landslide tí gbogbo ẹ̀ yí lura wọn tó ń yí lura wọn ṣùgbọ́n wọ́n ti kìlọ̀ fún wọn ní ibẹ̀ yẹn wọ́n ní plateau níbẹ̀ yẹn bí plateau so wọ́n ti kìlọ̀ fún wọn wípé ó ti expire o gbẹ̀yìn tẹ́ kọ́ lébẹ̀ o ó ti expire o torí ẹ̀ bọ́ bá ra lé lóòbò rí mọ́ chaati ẹ̀ o kó o sì bèrè ṣiṣẹ́ ìwádìí ládùúgbò tó fẹ́ rí ìrà lè sí so mọ̀ pé natural disaster pọ̀ ń lo èbò ò ní kàn wá o rí kó o wò dáadáa nǹkan ti kọ́ ń parẹ́ ní tí history sọ nípa ibi tó fẹ́ ń wálé cheap ní tí history tẹ bá rí ilé ẹ bá rí gọ́tà bó ṣe ńlá báyìí wọ́n ní ó kọjá 4 kìlómítà níbí ni o ẹ já wa lọ sí ti Nàìjíríà ìdọ̀tí àti pé kò arómisálẹ̀ gbẹlẹgbẹ ni mi ò wá mọ́ above the water àbí water is above the land ni mi ò mọ bí wọ́n fẹ́ dá sí ẹ bá ń tẹ̀ sí ẹ̀jẹ̀ àwò lẹ́nu ìwọ̀n bá òjò tó rọ̀. The line. Continue. It's more than, I would say, 1.5 hours. Okay. Yeah, because I don't know why it's like this, because there's no gutter for the water to drain out, and the houses are so close. So that's one of the main reasons, and the gutter they built is not deep enough for the water to drain out. So I think that's because, I don't know, but I don't think it's going to continue like this. Okay, for how long has it been like this? A very long time. A very long time. Though many people say lucky, but when you come here, you know that there are some other places that are better than here. Actually, the road here is disadvantage. So during rainy season, you have to do this all. Yeah. No matter what you do. Now I can remember, it's over 8 years now. It's over 8 years that I've been in this lake. So that is this is how it has been. Over 8 years now. So doesn't it disturb your business? How do you cope? It disturbs a lot. Because whenever there's flood in this way, people will be discouraged to come out from that the street there, to come and withdraw money. I feel bad too, seriously. Like it's something that I never expected. Like the whole lake people will enter the water inside water like. kódà ẹ káàbọ̀ padà ẹjá wá yà lọ́dọ̀ minister of power ó ń jọ bí ẹni wípé ọ̀rọ̀ ń kún yùmùyùmù lórí Adélabú o pẹ̀kẹ̀lẹ́mẹ́sì wọ́n ní power crisis persists as minister 2-week pledge fails mo ní kí ló mú náà torí ìyá ni ọdún mẹ́ta ẹ̀ tí ì rí náà sí wá jáde wá rí pledge 2 weeks rí pledge ọ̀gá rẹ̀ tó pledge pé 1 term ẹ fáwọn 4 years gan wọ́n ti ìròjútu ẹ̀ lórí ọ̀rọ̀ náà wọ́n ìròjútu ẹ̀ wọ́n wá ń pledge 2 weeks lẹ́yìn ìgbà tí iná ń ṣe ségesège bí iná Nàìjíríà ṣe ń ṣe ségesège gan nǹkan oṣù obìnrin gbọ́dọ̀ ṣe ségesège bẹ́ẹ̀ ẹ mọ́bìnrin ẹ̀yìn àwa wọn ò fi tàkùbùkù yín o nǹkan oṣù gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ségesège bí èèyàn bá sì fẹ́ lóyún ni ẹlẹ́yà ní àwọn òtún rí nǹkan oṣù àwọn mo láàbẹ́ fi ṣe tọmọ Ìgbò ni ọmọ ń bẹ lára mi ní ìsúnmọ́ mi ọmọ ń bẹ lára mi ọkọ mi ni ò súnmọ́ mi. kódà níbẹ̀ jẹ́ wá dé Ethiopia níbi tá a ti ń gbọ́ tó sọ wípé àwọn eléyìí ti sún síwájú o wípé wọn sì lẹ́yìn wọn lórí ọ̀rọ̀ policing wọn ni ẹ wá wo police station tán pè ní smart police station wọn lẹ́ẹ̀ lè bá àyàn bẹ̀ ṣùgbọ́n ẹ lè wọ́ bẹ̀ ẹ sì ṣe complain ẹ sì report ẹ fẹjọ́ ẹni tẹ́ bá fẹ́ fi sùnsùn ẹ sì bá ọlọ́pàá sọ̀rọ̀ ẹ sì ní irọ́ ọlọ́pàá tẹ́ ń bá sọ̀rọ̀ face to face báyìí pé èèyàn kò sọ̀rọ̀ pé rèmówó kan wá kò sọ̀rọ̀ wípé arrest àmú ọ lọ station kò sí èèyàn kọ̀ǹpútà ló wà station ẹ̀mú ni ẹ wá wo nǹkan níbi tí Nàìjíríà sì ti ń fìdí rẹmi lórí ọ̀rọ̀ ọlọ́pàá ẹ wá wo àwọn ilé wọn ti ní police station bóyá kan tiẹ̀ ṣe bẹ́ẹ̀ fún Nàìjíríà kí gbogbo ọlọ́pàá wọlé lọ kí gbogbo ẹ̀ jẹ́ smart kámẹ́rà kí gbogbo kámẹ́rà máa ṣiṣẹ́ lọ kọ́kàn jẹ́ wípé wọ́n wà ń digbí kán máa retí emergency call
tí ò ní sí pé wọ́n ti rán wọn iṣẹ́ wọ́n ti rìn lọ tí ò ní sí yẹn tá gbogbo wọn máa wà wọ́n máa wà ní different places tán tí wọ́n máa lè deploy bó ṣe helicopter ní ẹ bá ń tẹ̀sí ẹja òwò sí lọ ní Ethiopia. This is Ethiopia's first unmanned police station. Here in Addis Ababa, residents can now report incidents digitally without face-to-face interaction. If somebody have any issue, he'll come here, he'll report directly. No police around here. Just he called the police officer to the center and he inform what information that he have. Then immediately he responds. If there is any issue, we have patrols around the station. We inform to them to support the report for the reporter. Digital literacy will continue being a challenge, but there are enough policy-level frameworks as well as activities, especially within this digital Ethiopia 2030 strategy, to tackle skill-based trainings as well as digital literacy trainings. Ó rẹ̀ káàbọ̀ padà ní rí jù báyìí lọ́nà abala ti Sanwoolu ní pápápá ìjẹ́ pàyàwọlé káyàwó àgbà àdébẹ̀nú abala èèyàn lólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn àyà pápápá ni ó ṣe o. Mo máa tún kẹ́yìn olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yín o. Ẹ jẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó náwó sí wa lórí fàájì special tá a ṣe lọ́jọ́ sí lórí live show YouTube ni o lójú ó dìlé o. Wọ́n gbé mẹ́sẹ̀gì wá o mo ṣe ń wá kiri nítorí mo gan ni wípé àwọn mọ̀mọ́ wa kan náwó sí wa wọ́n náwó sáàyá owó sọ̀wédowó YouTube wọ́n fi ránṣẹ́ nígbà tá à ń jó wọ́n ní àyà jóore wọ́n sì ní bí eégún ẹni bá jóore orí àmọ́ yàtọ̀kùn rẹ̀ àwọn atọ́kùn mi rẹ̀ ẹ ṣeun ṣe mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ nára náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o mọ́ mi Riscot Adigun alájà mi dáadáa aya mi dáadáa fọ́mẹ̀tì àti mọ́ mi mo dúpẹ́ Adénúgà wílà ẹni tún wá lọ́jọ́ bí wọn ẹni ní ọ̀dẹ̀ náà àbí ẹ bá ń kí wọn ẹ bá ń gẹ̀ wọn ẹ bá ń yẹ wọn sí mọ́mọ́ o Olúwadá mọ̀mọ́ sí fún kí ló ṣe ọ́ àyà òkè kí ni màmá àti mọ̀mọ́ ìrọ́ mọ̀mọ́ ni wọ́n pè wọ́n mọ̀mọ́ ní ọ̀sìn mi ẹ ń bá wuyì sí yànnà wọ́n pè mọ̀mọ́ Olúwadá mọ̀mọ́ sí fún wa mọ̀mọ́ Olúwadá mọ̀mọ́ sí fún wa màmá o ṣe ń gbọ́ Olúwadá yín sí fún wa màmá o Olúwadá màmá sí fún wa. Olúwadá màmá sí fún wa Olúwadá màmá sí fún màmá mi Olúwadá yín sí fún wa o àbá yín sọdún pẹ́pẹ́pẹ́ o happy birthday to you ìgbà ọdún ìṣẹ́jú kan ni o we love you and we celebrate you. ẹ bá ń kí wọn sínú kọ́mẹ́sẹ̀ ṣẹ̀já lọ sọ́dọ̀ ìyáálé mọ́ mi Títílayọ̀ Ìbánjí wọ́n ní honeyburn mi extension of Lagos ní Easton ló ti tọ́ ọ̀hún òde mẹ́rin ṣùgbọ́n àwọn ẹbí mi pọ̀ ń bẹ. náà ni ọmọlára wọn ní Ọ̀gbẹ́ni Bobby bá Oòduà nẹ́sẹ̀mílẹ̀ ń ké sí mọ́ mi wọ́n ní mo gbé gbòòsà mẹ́ta fún kábíyèsí ọba Ládọjà fún ìgbésẹ̀ pàtàkì tí wọ́n gbé fún ètò ààbò fún ìpínlẹ̀ Ọ̀yọ́ kí àwọn ọba tó kù náà tẹ̀lé kan fi èyí ṣe àwòkọ́ṣe rere bẹ́ẹ̀ ni kéèyàn wá mọ́ dírágì Olúbàdàn sanráàyè ẹ já lọ wọ́n tẹ̀síwájú wọn ní fún ìpínlẹ̀ tó kù nílẹ̀ Yorùbá gbogbo ìlàkàkà ọmọ Adéyẹmọ yóò yọrí sí eré lágbára Elédùà àmì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo rí kíwì mi láti Canada. mo ti dé ọ̀dọ̀ olórí láàfin mọ́ mi dáadáa mọ́ mi ní olórí Sadélótò wọ́n ní òbí ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ so Ore is confused and frustrated he needs psychiatric attention CSI ire ní tiẹ̀ lọ́jọ́ gbogbo wọ́n tẹ lọ́ọ̀sì bàbá mi CSI àti nǹkan panu mo rí ìka méjì bíi ti bàbá mi Sage. bẹ́ẹ̀ náà ni àti Reni Binta wọ́n ní ẹ kú iṣẹ́ o Ọ̀gbẹ́ni Bobby ọlọ́run lẹ́ ń kí lára wa ọkọ́lá ń ṣeun wọ́n ní lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológun mo lo ọdún 16 years wow ní iṣẹ́ ológun wọ́n ní odidi òtítọ́ ní o kò múndàjì ní ọmọ sójà yẹn ń sọ o gbogbo sójà ni ó máa ń ra aṣọ sójà àti búùtù sójà o bẹ́líìtì fìlà ní ọwọ́ ordnance corps sókè àwọn àjọ míì nìyẹn nínú iléeṣẹ́ ológun iléeṣẹ́ ológun ṣe wọ́n deny wọ́n ní let them gang up against INEC they will all fail bá mi Rabiu ọlọ́pàá dé mo jíṣẹ́ yín o. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Reni Binta wọ́n ní a máa ń ra aṣọ bàtà bẹ́líìtì fìlà ológun ní o ẹ̀ẹ̀mejì péré ni wọ́n ń fún mi ní aṣọ ológun lọ́fẹ̀ẹ́ ẹ̀ẹ̀mejì péré nínú 16 years ẹ̀ lò ó tán o àṣírí tú o ẹ wá ń retí káwọn ọmọ ológun kí wọ́n jàjà mo fẹ́ lájà àjàtúká kán báwọn agbésùmọ̀mí jà kán wá borí wọn. mo fọkàn bẹ́ẹ̀ o wọ́n ní mo discharge voluntarily ní jẹ́mọ̀ kan Yorùbá mo discharge voluntarily ní 2003 after 16 years wọ́n ní corruption inú iṣẹ́ ológun wọ ìró àti bùbá wọ́n dá sọ fún
ó wá wégele mọ́ wo bẹ́ẹ̀ ó wọ bàtà kílà lówó náà. Ó ga ó ní àwọn ordnance corps ni wọ́n wà nídìí aṣọ àti ẹ̀ṣọ́ ọmọ ológun, àwọn àti ọ̀gá wọn ni wọ́n máa ń tà á ló bá tán. Ló bá tán o. Rẹni Bíntà mọ́ mi yọ̀ọ̀dà fún yín, ọ́fíìsà náà máa ń ra o. Gbogbo ẹ̀ náà ń tà fún wọn báyìí. Ìgbà wo làwọn òbí wọn wá fẹ́ jèrè wọn? Ó mà sí o, mọ́ mi yọ̀ọ̀dà fún yín tẹ́ gbé wa débẹ̀ òtítọ́ tẹ́ ẹ já wa sí i, ó ti fi hàn àwọn tí ń parọ́. Bẹ́ẹ̀ náà ni at comfort Adélẹ̀ mọ́ mi, God bless you. Àmì o, wọ́n ní ẹ máa pẹ́ fún wa, àtẹ̀yìn náà àjọ pẹ́ fúnra wa ni o. Yes, pure Yorùbá, no mixture. I pray God will grant them the spirit to work faithfully for the interest of the Yorùbás. Àwọn ọmọ ológun tí Bàbá Ládọjà kó lẹ́nu, káwọn ọba yòókù náà ṣe déédéé. Mọ́ mi Títílayọ̀ Ìbánjí wọ́n ní jọ ilé ti kún o, má gba ọkọ wa o, sísítà. Kàn mọ́ gbà mí. Bá mi ọlọ́pàdé wọ́n ní orò má sọ̀kò ó ní nǹkan tó ń mú dání nǹkan òun ó sọ náà. Àtbá mi Ahmed Akínlábí wọ́n ní mo kí ń bẹ̀ wọ́n Bobby ewúrẹ́ ADC ń fi ẹsẹ̀ halẹ̀ lásán ni kàkà kọ́mọdé pa mí láyò òjòrò la máa fi yanjú. Àánú òbí ló ṣe mí o, who is going to be partyless? Ọ̀gá ẹ wá ń gbèsè olódò rẹ̀, ṣé ní tí olódò rẹ̀ náà ṣe dáa? Ẹlíbọ̀ ẹ̀yìn tá a lè mí wá. Àlá àti gbọ́n mọ́ wọn lọ́wọ́. Mọ́ mi kò sẹ́ni tó lè tún Nàìjíríà sí, kó ń kálukú rẹ̀ tún lé rẹ̀ sí. Kò jù bá náà lọ. Ẹ̀tọ́ alẹ̀ kó ń kálukú mọ́ relé. Mọ́ mi Fatima Abubakar lecturer mi wọ́n ní good morning Sir Bobby Ibayanana, you are blessed in Jesus mighty name, amen. Wọ́n tẹ stars ya àwọn mùsùlùmí alálàáfíà rẹ̀, wọ́n tún fi Jésù tí wọ́n tọ́mọ̀ pé mò ń sìn náà fi gbàdúrà fún un. Nàìjíríà ǹjẹ́ wọ́n kégbe olè fún Buhari nígbà tó wà láyé, àwọn kan náà pé Buhari ló lè o. Elédùmarè tètè bá wa pín Nàìjíríà pàápàá o, èyí tó gẹ́ Oòduà nation no going back. Mo jí sí ẹyin mọ́ mi lecturer mi nù yọ yẹ ń kò ní yẹlẹ̀ wọn ní wáyé tí o. Bẹ́ẹ̀ náà ni bá mi smile wọ́n ní kò sí ibi tí oúnjẹ láìpo, ọgbọ́n tí Ìbàdàn fi ń ṣẹ́gun ogun ni wọ́n ń pè ní láìpo. Ó dà á tuntun lò láìpo part 2 àbí 2.0. In fact, àwọn ọmọ ogun tó ṣẹ̀ dálẹ̀ yẹn láìpo ló yẹ kán pè wọ́n láìpo security. Bá mi Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní ibà ọ̀gá àgbà. Wọ́n ní ọ̀gá àgbà ẹgbẹ́ APC ní Olódòdẹ nígbà tí wọ́n kó agbésùnmọ̀mí wọ Nàìjà láti ran Buhari lọ́wọ́. Nítorí náà a kò lè sọ wípé Olódòdẹ kò mọ̀ nípa ètò náà. Wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu Fẹ́mi lóye MD USA. Àwọn ò rò pé ó mọ̀ gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ APC kan náà mọ̀. Ṣé Olódòdẹ àti Buhari jọ ṣepọ̀ ni? Ṣèbí gẹ́lẹ́ tó gorí oyè ló da Olódòdẹ nù. Ó do Olódòdẹ nù. Àwọn náà mọ̀. Bá mi Fọlọ́nsọ́ta ní mọ̀lá mo ti dọ́dọ̀ yín wọ́n ní àwọn ọmọ Ẹdó gbogbo wọn comedian politician ni wọ́n, God divide Nigeria obituary country. Bá mi bínú tán. Ó ga àwọn tó wà nínú Nàìjíríà ní ìṣẹ̀hàn náà mọ̀ lára o. Àti Olúwa ṣèyí amúpìtàn. Ṣé ìlàbúrò INEC chairman? I do not know how Tinubu will win 2027 election because almost all Nigerians are against him. Bó o náà ṣe win ní ti last one. Bọ́n ṣe win ní ẹ̀ náà nù. Oh my God. Ṣùgbọ́n ẹ bá wa sọ fún wọn kú yín kan náà ṣeré o, torí orúkọ kan náà lẹ́jọ́ ń jẹ́ o. Bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́hìndé òsè ní Sálẹ́mọ̀ wọn ní ẹ̀ka lẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun sa Ọlọ́run lẹ́ ń kí o. Ẹ̀mí wa yóò jọ gùn ní lágbára Ọlọ́run Èdùmàrè ọba òkè tí ẹbí wa tara wa Yorùbá nation no going back. Mọ́ mi Toyinari wọn ní Kẹ́gáìtì ní chairman local government yẹn bẹ́ẹ̀ ni Lẹ́dó kàn pa wá lẹ́rìn lọ ní ìwọ̀n àtọ̀gá rẹ̀ pẹ́ bolo olóhùn gbígbọ́n. Màámi Abọ́láńlé Ògúndọ́lá kọ́mẹ̀ntì yìí ni mo kọ́kọ́ tajú pẹ́ rí lánàá. Wọ́n ní Obi and my loving aya, you are welcome to the program. More strength for you today in Jesus Christ's mighty name. Amen. Love from Mama Dollar. Mo jẹ́rìí yín. We love you too. Alwaysly. Mọ́ọ̀mí tó iná rí wọ́n ní 2027 election. Ó wá serious gan ni o. Mọ́ọ̀mí Agnes Ọ̀ṣọ́adé wọ́n ní ọkọ̀ òpèké orí ìkànnì yìí Bobby a ó fi wọ́n pa wẹ̀dẹ́ bẹ́ẹ̀ ni àti wẹ́tẹ́wẹ́tẹ́. Wọ́n ní ọwọ́ máa tẹ̀ wọ́n nígbà ìbò Ìbàdàn ni wọ́n mọ̀ wọn ò mọ̀ láyípo po. Bẹ́ẹ̀ náà ni bá mi Fọlọ́nsọ́ta ní mọ̀lá wọn ní Bobby gbogbo àwọn ẹgbẹ́ ADC àti APC gbogbo wọn ẹgbẹ́ aninilára jẹgúdú jẹrá aláìláàánú ìka bámbám ni mo yó wọn mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan wọn náà ní gbogbo wọn Yorùbá nation ní ọ̀nà àbáyọ tiwa wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu àti Dáṣọ́lá Ahmed wọ́n ní Ọlọ́run mi gba àkóso máa wòran. Mọ́ mi Toyinari wọ́n ní àmì sí controversy Aláàfin wọ́n ní kò sí controversy mọ́ lórí ẹ̀ ẹ yọ vásì ẹ̀yìn ẹ̀ kú ẹ fi control ẹ̀yìn ẹ̀ lẹ̀.
mọ́mí Josephine Aláwìyé wọ́n ní àjúbà rẹ̀ o ẹlẹ́dàá ṣẹ̀dá ọba tó mọrí ẹni dákedáke. mọ́mí Victoria Bàdéjọ wọ́n ní ibà ìfẹsowápọ̀ yes ma mo ń dá yín lóhùn mo káwọ́ sẹ́yìn mo fi dáhùn ni o. wọ́n ní Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo ìdílé aláyọ̀yọ̀ àmì election 2027 has started since convention. Ọlọ́run ní agbára àti ààbò àwọn ọmọ Nàìjíríà àti fi gbogbo àwọn olóṣèlú lé Ọlọ́run lọ́wọ́. Oòduà nation no going back. Ire o wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àbí ẹni tá a bá lè mú Ọlọ́run náà là á fi lé lọ́wọ́. mọ́ọ̀mí Alájà Mọ̀dínà Solomon wọ́n ní òyìnbó village headmaster lẹ́yìn sọ bẹ́ẹ̀ ni o ẹ bá ń gbà bẹ́ẹ̀. at Veronique Genuine ṣé mo gbà á wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby má pa mí nà jọ má pa mí nà má pa mí nà. mo rí òyìnbó ni mò ń wò yìí ẹ̀rẹ̀ gbọ́ Yorùbá ò dáa ṣé Brazil ẹ wà àbí bo àbí USA yọ yẹ ẹ̀yin afẹ́ mọ̀ yín o mo fẹ́ mú yín délé kí n rè fi hàn lẹ́hà. wọ́n tẹ̀síwájú mọ́mí unique baby girl wọ́n ní believe in Sowore at your own peril. ṣé pé ọ̀rọ̀ Sowore ti dọ̀rọ̀ supermarket bọ́ ọ bá lọ supermarket ibi tó o bá máa páàkì mọ́tò sí ní parking slot wọ́n á ní park at your own risk. wọ́n tẹ love sí àwọn juwọ́ sí a àwa náà juwọ́ ọ̀fẹ́ sí yín lọ́ọ̀kan o. Báàmí Martin Adébọ̀wálé wọ́n ní great job great king may you live long bàbá wa àmín. mọ́ọ̀mí Grace Olùṣòótọ́ mo ti ń retí yín mo rí kọ́mẹ́ǹtì ok yín àti mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́là lẹ kọ́kọ́ wọlé sórí ètò lánàá. wọ́n ní àfipá kàwó bí àtàyà mọ́ọ̀mí ti bú sẹ́rìn. mọ́ọ̀mí ẹ láìkí pàkà Ọlọ́run Ọlọ́run ó bá ń fún yín ní pàkà tó kún sọ́sọ́. ẹ jẹ́ à lọ sọ́dọ̀ àyà ní kíni pàkà nǹkan dáadáa ni ìṣẹ́jú àyà yóò ti sáré bá ń fún yín. bẹ́ẹ̀ náà ni báàmí Isaac Strong Tower wọ́n ní Jude is an excellent and professional investigator. èmi náà ti rí bẹ́ẹ̀ o àṣẹ Jude tí mo mọ̀ ni mo ti rí i wò. mọ́ọ̀mí Stella Odele wọ́n ní pọ̀ lórí àwọn olóṣèlú Oòduà nation no going back. God bless Oòduà nation wọ́n tẹ love sí a. mọ́ọ̀mí Kudirat Wahab mo rí gbogbo nǹkan panu wọn ní kọ́kọ́ shop náà kódà ṣe é di owó sínú kùkù mo rí gbogbo kùkùmbà àti fẹ́ tẹ́ fi pákéjì ẹ̀ Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín o. ẹ ṣe alhamdulilayi lẹ́ẹ̀méje rọ́bìlì alamina. bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àdọ́dọ̀ àmọ́ mi Mọ̀dínà Solomon ilé làwa wọ́n ní it looks very colourful ìyẹn Fanti festival. At Lola Omololu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Àtàyà may the power that resurrected Jesus from the dead resurrect everything that is dead in our various lives in Jesus' most powerful name. Amen. àyà ni mo dáyà jáàyàn ṣé torí ariwo tí mo pa amen òkè jẹ́ mú lóhùn sàlẹ̀. mọ́ọ̀mí Agnes Ọ̀ṣọ́adé wọ́n ní Bobby tó pa owó wọ́n ní ọ̀tọ̀ ni ẹni tó dá Boko Haram sílẹ̀ ọ̀tọ̀ ni ẹni tí wọ́n ń kígbe rẹ̀ Ọlọ́run á dá Bobby mi tí kò gba gọ̀jọ̀ ẹ jẹ́ kí a máa wo ìgbẹ̀yìn wọn. ire wọn tẹ lọ́ọ̀ sí àmọ́ mi yọ ìyẹ̀yìn mú pawó wálé. at Grace Olùṣòótọ́ màámi wọ́n ní níbo ni Tinubu ń lọ nígbà tí àwọn tó kù ti ṣe ọdún mẹ́jọ 8 years pé kò lọ ibì kankan yóò sì tiẹ̀ náà o. wọ́n ní ẹ má rè bínú sí olódò rẹ mọ́ bínú orí kẹ́ fi fìlà dédìí ẹ ṣe jẹ́jẹ́ o kò sẹ́ni tí mò ń ká àwọn ní kò ṣe tiẹ̀ náà pé ọdún mẹ́jọ tirẹ̀ kó má bàa sí ìdààmú àtìjà bẹ́ẹ̀ ni tí rí nǹkan kankan ní bàbá Sunday Igboho ń halẹ̀ mọ́ ẹni kó má bàa sí ìdààmú àtìjà yóò sí ọdún mẹ́jọ tiẹ̀ náà pé kò sí nǹkan kan tẹ́ sí bẹ́ẹ̀ ni. wọ́n tẹ̀síwájú wọ́n ní má dá wọn lóhùn kí ló dé kí ni Májàsọ́lá ṣe tẹ̀ ń bínú orí ẹ yé bínú nítorí ẹni tí Olódùmarè yàn tó ti ṣe lógo ní Ìgbòho Òòṣà kò sí nǹkan kan tí ẹnikẹ́ni fẹ́ fi ṣe rárá àfi tí kì í bá ṣe Ọlọ́run ló ń bẹ lókè ọ̀run ni Ọlọ́run ló wà ń bẹ mọ́ mi ọ̀rọ̀gùn ẹ̀ sí o. mọ́ mi Chief Ìyámọ̀kún Ajékẹ́mi Balógun wọ́n ní Uncle Bobby yẹ kú ọjọ́ mẹ́ta o mọ́ mi ẹ yọ ọ̀nkú kò mẹ́. all our politicians are entitled privileged spoiled little people in adult bodies. Olúwa gbà wá lọ́wọ́ wọn àmín. bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Mákànjọ́lá Anífowóṣe mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jẹ́ ká dúpẹ́ pé olódòdó jẹ́ bàbá ìsàlẹ̀ odò ànísàn bí o ká dúpẹ́ o Oòduà nation no going back Sowore òpònú. wọ́n ní ṣé Ìgbò ní Tinubu àbáwúsá ẹ mọ̀ dá lóhùn. Mama Ayọ̀ from Texas wọ́n tẹ love rẹpẹtẹ sí a. wọ́n mi títí láyé Bánjí wọ́n ní ọ́nìbọ́nì mi ẹ káàsán níbí o wọ́n ní hype yẹn kò jẹ́ kí n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ o ayé lè tẹ́ bá fi ránṣẹ́ nǹkan mọ́ mi ẹ̀yin ará Ọ̀yọ́ alátẹnujẹ ẹgbàwó lọ́wọ́ ọmọ Tinubu àsìkò Yorùbá làwà kárígò mọ́ mi ṣe rí hype yẹn tẹ́ bá ti hype ẹ kàn tún stripe ẹ̀ sí ṣé stripe náà wọ́n pè ẹ tì sẹ́gbẹ̀ẹ́ ní orí comment section náà ní ẹni click lórí ẹ tì sẹ́gbẹ̀ẹ́ yóò gbé yín para síbi tẹ́tìlẹ̀
dọ́tì mẹ́ta báyìí ó wà níbi kọ́mẹ́ǹtì yẹn. Bẹ́ẹ̀ náà ni Adisu Rasak wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby grammar is not my language bẹ́ẹ̀ ni jàre. Mọ́mí Stella Ogunbájọ wọ́n ní bàbá wa Olúbàdàn ọba Ládọjà kábíyèsí o bàbá wa kí ẹ̀mí ọlá ogun ẹ̀ pẹ̀pẹ́ lórí àpèrè àwọn bàbá ńlá yín ní àṣẹ Ìdùmarè àmín. Báà mi Oríọlá Oris wọ́n ní ó bí ìṣó mọ̀ pé ẹni tó bá sùn bẹ́ẹ̀ ni tó bá sleep kò lè sùn kò lè shift. Yóò bá ẹni tó bá sleep kò lè shift ẹni tó bá sleep kò lè shift. Jọ̀wọ́ bó ló bá ọ̀rọ̀ Fani kéde àbí ṣé ó ti gbà fọlọ́run pé agídí pẹ̀lú ìgbéraga kò dára. Wọ́n mà ló lágídí wọ́n ló ní ju agídí àti ìgbéraga lọ ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ wọ́n nígbà kan gan fúnra rẹ̀ ní àbí ṣé ń sọ wọ́n ló sọ wípé òun ti forí sánlẹ̀ rí. Báà mi Oríọlá ti bá ń falẹ̀ jẹ́dlì sí wọ́n ní àyè sí wà ní chọ́ọ̀chì àwa born against tó ṣùgbọ́n àgbàfọ́lọ́hún Oríọlá Oris from Dallas, Texas. Mo ti mọ zondi lẹ́wà you are born against àbí ó dáa ọlọ́run ó ṣàánú yín. Máàmí Agnes Shelley wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby that's the type that we found ourselves o. Wọ́n ní no petrol no fuel the aeroplane ó ga arik lánàá. Máàmí Stella Odele máàmí inú ẹ̀mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o adúpẹ́ lọ́wọ́ bàbá wa ọba Ládọjà fún ìgbésẹ̀ rere fún ìlọsíwájú Yorùbá kábíyèsí bàbá kádé ó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ wọ́n ní kẹ́sìn ọba kó jókòó pẹ́ o kí ẹ̀mí ọlá ogun o fún bàbá wa wọ́n tẹ love tó ní ìrò love tó róró white amúrélò òkè amúrélò lóde. Máàmí Agnes Shelley wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for reciting Yorùbá national items àmì lórúkọ Jésù. Mọ́mí Mary Odùnú ìtìmí nìkan wọ́n ní Bobby mi tòótọ́ ibà sojú abẹ́ ń pè mí lẹ́ǹkì sí àmọ̀ràn mi fún bàbá wa Tinubu ni wípé kí wọ́n bá wa pín ìlú ìbáyìí kí iyì yín lè di kábìtì. A nígbàgbọ́ wípé ẹ lè ṣe ju bí a ṣe lérò lọ. Ìnilára tó wà nílùú yìí lágbára ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá wọ́n tẹ́lọ̀ sí àyà ire o àti nǹkan ìpanusẹ́ tí ẹ rí olódòdó ọlọ́sàn mọ̀ bí kò ṣe wípé kó fara ti àwa kìíní. Bá a bá sì dúnkùkù lájà mọ́ èèyàn ní ọ̀tẹ̀ yìí ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ sáà dá Nàìjíríà rú ni sáwa náà ti ń dá Nàìjíríà rú ni tí wọ́n ń halẹ̀ mọ́ à ń torí pa sọ̀rọ̀ ebó mọ́ sọ pé tí Yorùbá bá sọ̀rọ̀ tí Yorùbá bá ní tán bá gbọ́ igbe ń ta tán bá rí pé Yorùbá ni tán pariwo ogun táwọn òrè àwọn wọlé lọ sùn wọ́n lẹ́nu lásán la níbi ìtajà-kàrà fi Sunday Igboho lẹ̀ ẹnu lò náà nínú èmi náà ẹnu ni mo ní ẹ fi wálẹ̀ pẹ̀lẹ́nu wa kò yẹ kẹ́ serious kẹ́ get serious lọ́tẹ̀. Mọ́mí Esther Sosanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú alẹ́ o mọ́mí mo kí yín nípa bàbá tó fẹ́ ọmọ binding kékeré yẹn binding ok bí àwọn Ìgbò máa ń ṣe nìyẹn o ọmọ kékeré ni wọ́n máa ń fẹ́ o eléyìí kì í ṣe tuntun ṣé pé Ìgbò náà máa ń fọ́ ọmọ kékeré ni mo rò pé ilé Haúsá nìkan ni. Mami my HOD Àrín-Adé wọ́n ní hello Mr. Bobby this soldier should be careful so he doesn't get into trouble with the military. He mentioned on a TikTok live that he sent a friend to buy him a cap. Ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀sì àtẹ̀mí tí ẹ̀ ń rò pé kó kọ́kọ́ bóde nù Nàìjíríà kó tó máa sọ̀rọ̀. Ó dá ẹjẹ́ lọ tààràtàrà Ọlọ́run ó bá ń fún lọ́gbọ́n àti máa tó yé. Mọ́mí Olóhùn Kẹfàjímọ́lú wọn ní Bobby àwọn ADC ò tí ì mọ ohun tó ń ṣe wọ́n ti pínra wọn sí faction mẹ́ta association disappointed criminals ni wọ́n INEC kò sì tí ì rẹ́gísítà wọn. Máàmí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ìgbà tí eṣinṣin Jonathan jẹ elégbò wọn ò rí sọ sí o wọ́n ní elégbò wa fẹ́ máa jẹ eṣinṣin báyìí wọ́n wá ń kígbe ṣé bí òwe Yorùbá sọ wípé bí a bá gbé ọkọ́ fún wèrè ọ̀dọ̀ ara rẹ̀ ló máa wálẹ̀ sí i wọ́n ní eye for eye from Mama Dollar kò jù bá náà lọ. Ẹ̀san ní ń ké ẹ̀rù wa ń bà wọ́n. Bẹ́ẹ̀ náà ni àti Kenny Ògúnkọ̀yà wọ́n ní no sharia ní odò Aland bẹ́ẹ̀ ni wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu o mo rọ́wọ́ yín o. Máàmí Yẹmí Ìgè wọ́n ní àwọn máa ṣe o ayé yìí lé Ọlọ́run yóò tú yín sílẹ̀ wàánú máa yí ṣe mí o. Máàmí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ káalẹ́ o máàmí ẹ káalẹ́. Àyà mi àtàtà a máa fi àwọn olóṣèlú yẹn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ bẹ́ẹ̀ ni you are blessed Bobby mi máàmí ẹ ṣeun Yorùbá nation jọ má pẹ́ dé o wọn kàn capital letter àfẹ́ rí sàríà nílẹ̀ Yorùbá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù bẹ́ẹ̀ náà ni mo rí my usual gift pineapple. Báàmí Prince Gabriel wọ́n ní that's why they banned Arik aircraft from coming to the UK. Bàbá Ìjẹ̀bú aeroplane no petrol excuse abẹ́ẹ̀rí. Máàmí Dorcas Dúró Olúwatúnmiṣe wọ́n ní Fubara for gómìnà Ọbásanjọ́ ó kórìíra Tinubu and Yorùbá pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá ti tán politically. Wọ́n ní Kórè Wambode tó fọgbọ́n ṣe from Providence, Rhode Island.
ẹlẹ́àmì ẹ̀mí ọ̀gá at fundmate air breedings wọ́n ní Jésù Olúwa má jẹ́ kí àṣàṣì ayé mú wa mi ò àgbàlagbà ọkùnrin tó ń sunkún báyìí ó ga o ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ mo kó bànánà dé sọ́jẹ́ bànánà n ò jẹ́ bànánà sọ́jẹ́ bànánà wọ́n ní gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá yóò dé àlára yóò dé àlọ́rùn láṣẹ Ọlọ́run Èdùmàrè torí wọ́n ní ara yìí ní ọ̀gẹ̀dẹ̀ ara ò ní ní á. Báàmì Àbáyọ̀mí Rufai mo ti dọ́dọ̀ yín wọ́n ní OB every aspect of Nigeria is corrupt and full of lies. For me there is an element of truth from Soldier Boy statement. Àmọ́ mi rẹ́ni wọ́n ti bá a confam ẹ̀ wọ́n lóòótọ́ ní sọ. Ibà màámi mo ti dọ́dọ̀ yín wọ́n ní kábíyèsí ẹ ti fi wá lọ́kàn balẹ̀ wípé it is well but instead of Ilé Ifẹ̀ ọ̀dọ̀ Mèsù Jàmbá Ìlọrin láti rí yín nísinsìnyí a ní ìgbàgbọ́ nínú yín wípé àlàáfíà yóò jọba ògiri Yorùbá kò ní lanu sílẹ̀ kí aláǹgbá Fúlàní kó mọ́ bá wọ ihò. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Teresa Òjó wọ́n ní these fraudulent corrupt politicians are merely fighting for themselves and their families. Ironically, it is the same oppressed masses they are using to further their fraudulent agenda. When will the oppressed be free ní ó jẹ́? Evangelist Dorcas jáde sọ́lá mo ti dọ́dọ̀ yín wọ́n ní ìbá gbé wa débẹ̀ ọmọ yẹn ti fi orí já ilé agbọ́n ó ti fi ẹsẹ̀ lẹ̀ ó ti fẹnu kọ́ ó lọ kọlu àyànfẹ́ Ọlọ́run láti Eastern Texas wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu òkè bọ́ọ̀ì tó pera rẹ̀ ní deep thinker yẹn àbí funny thinker. Báàmí Akínyẹmí ò ní mo dọ́dọ̀ yín wọ́n ní ẹranko ní ṣe yìí ọmọ olódòdẹ tó ń fi owó sanwó níta gbangba nílùú tí ebi ti ń pa àwọn ènìyàn pònú ni ẹ kú lé o wọ́n kí wa o. Báàmí Fikayo Victor wọ́n ní Obi good job you misinterpret my Yoruba comment I said Nigeria should demonetize politics people should spend little money to contest for a post. Báàmí wọ́n tún fowó yẹn ṣe tajútajú fúnra wọn ní nísìn. Prince Gabriel wọ́n ní Nigeria government knows how to increase senators' wages with millions but punishing soldiers who are dying for the country. Ó mà ṣe o. Báàmí Abdidaman Kafi wọ́n ní Obi àyà gan ti gẹ̀ẹ́tì pé Naija ń lọ ó ń lo poor network láti má lè continue conversation pẹ̀lú gbogbo àwọn múwámúwá àti 419. Mọ́mí Oyèmí Sàlá wọ́n ní mo kí bàbá kábíyèsí Olúbàdàn àárín yín pẹ́ bàbá dáadáa Ọlọ́run kò ní fi yín sílẹ̀ àmì Ọlọ́run á túbọ̀ sí àtìlẹ́yìn fún yín sá àmì o fún ìgbésẹ̀ ńlá yìí o wọ́n tẹ love sí bàbá mi Olúbàdàn. Àti olórí ọ̀dọ́ YTM wọ́n ní ADC party GOP conclave will not benefit poor Nigerians. It is very unfortunate that these folks shouting Tinubu ole will probably shout Peter Obi, Kwakwanso and Atiku ole if ADC ever wins presidency in 2027 and kò sẹ́ni tó lè tún Naija sí èmi ti dé kórìíta yẹn kò sẹ́ni tó lè tún sí. Mami announce mo ti rí pọ̀ yín o mo jẹ́rìí yín wọ́n tẹ láòsí àti nǹkan panu pọ̀ Oòduà nation no going back. Mami fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ayọ̀ wa dùn àwa ọmọ olóde òkúta sí àlàáfíà lẹ́wà àlàáfíà ni màámi ẹ̀yìn ń kọ́ wọ́n ní adùn ló máa gbẹ̀yìn ayé yín àmì Ọlọ́run àgbà gbogbo ògo orílẹ̀-èdè Nàìjíríà o a kí màmá wa Esther Ọ̀dẹ́lẹ̀yẹ happy birthday ma. Mami Christiana Mustapha wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o a kó àtàárọ̀ a kò ní ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ́ wà mí o ọwọ́ gbogbo wa tó ṣe ẹ̀gúsí ló máa jẹ́ àṣẹ wà àwa la máa jèrè àwọn ọmọ wa ẹ bá mi kí gbogbo wa o wọn kí gbogbo lé o OB kò ní rẹ̀yìn àṣẹ Ìdùmàrè mú rí gbogbo nǹkan panu tẹ́ ẹ fi ránṣẹ́ sí mi gan kò lè jẹ́ kó ààrẹ mú yàn. Màámi Mary Odùnú ìtẹ̀mí nìkan wọ́n ní Obi ìtẹ̀mí nìkan àtàyà mi tó ṣọ́ ibà wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ àwọn olóṣèlú ìlú Nàìjíríà yìí wọ́n ní wọn lè pọ̀ lójú ènìyàn ò jọ wọ́n lójú rárá ìpànìyàn tó ń lọ nílùú ò jẹ́ kí kò jẹ́ nǹkan kan fún wọn wọ́n ti fi omi gbàgùdà sanjú ọ̀dájú ni gbogbo wọn ṣé pé téèyàn bá fi omi ẹ̀gẹ́ san ojú yóò dájú. Ibà màámi wọ́n ní àyà ADC and PDO. PDP meeting was a gathering of disgruntled elements frustrated politicians àfi wọn pa wẹ̀dẹ̀ alias wẹ̀dẹ̀ àyà wọn ní gbẹ́kùndùsì fún ọ sọ ní fún mi ń bẹ̀. Mọ́mí Tina Ọláfúsì wọ́n ní Bobby wa Mákindé ò máa gbádùn ní tiẹ̀ ó fẹ́ fi style join ADC ni Tinubu la fẹ́ kó wọlé o òun ló lè fún wa ní Yorùbá nation wọ́n ṣe jù bẹ́ẹ̀ fún Buhari à ń gbádùn yín jàre wọ́n fi nǹkan pàrọ̀ ránṣẹ́ mi náà ń gbádùn yín. Mọ́mí Florence Alade wọ́n ní ibà Valentino ibà Sanawole àtàyẹ ikú iṣẹ́ òní o mọ́mí bò ní lọ́dọ̀ yín ọ̀rọ̀ Nàìjíríà ti dojúrò ó ti kọjá àtúnṣe Ọbásanjọ́ wà lára àwọn tó sún adé ibi tá a wà yìí ọ̀rọ̀ ẹbọra owó ta ṣé pé product tó ti expire lọ́rọ̀ wọn no sharia in Yorùbá land Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. ó rà níbẹ̀ ìjà wá fi lé ìkádé abala comment section lẹ̀ níbi tí bàbá mi
Ọládádì kan ni mo wí Ọládayọ̀ ni o Ọládayọ̀ Ajayi oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa ni wọ́n ní love and happy to join your program akínyìn káàbọ̀ yọ yẹ yín kò ní yẹ ẹ lẹ́wọ̀ àníwá yín tì. ó dá o ẹ káàbọ̀ padà wá nǹkan jókòó lé wíkẹ́ndì mi látún fẹ́ mú ìlà ń wò lọ́ọ̀kan ẹ̀ sátidé tí ó bá sì dára wọ́n ní jímọ̀ rẹ̀ láti mọ̀ ọjọ́ sunday tí ó bá júnà ọjọ́ sátidé láti mọ̀ gbóòórùn ẹ̀ yóò dáa fún ayọ́ ìyá kò ní yẹ ẹ lẹ̀ báyìí báyọ̀ bá wá dilẹ̀ mọ́ bá a pín ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yẹn mọ́ bá wa hype bẹ́ẹ̀ ni ká ẹ mọ́ bá a kọ ìmọ̀ràn yín sínú comment section alákọ̀ọ́kọ́ gbogbo ibi tí ẹ ti wá nǹkan panu ẹ wá nǹkan panu náà ẹ rí pẹ́nu mi ń dán mo kàn nu ẹnu lẹ́ẹ̀mí lónìí mo sì ta nǹkan ayà mo ọba nǹkan tí kan dé láti UK so mo ra fíngẹ̀rẹ́ ṣe mo fẹ́ sóò gbogbo ẹ̀ ní òtórí YouTube ti yapa ń bí yọ mí ọlọ́dún kan wà ń bẹ̀rẹ̀ àmọ́ kankan ra ta sómi díẹ̀díẹ̀ nígbà míì ní o káfi ríran déédéé ẹ wá nǹkan panu sí bẹ́ẹ̀ náà ní ká ẹ mọ̀ ṣe fàájì sí mi lọ́rùn bẹ́ẹ̀ bá wà ní ṣọ́ọ̀bù ní pẹpẹ súpẹ dákọ̀ mi ń bẹ̀ ẹni sọ̀rọ̀ mọ́ Ọ̀gbẹ́ni Bobby ẹni mọ́ òkò ẹni kò mọ̀ a ní sẹ́fàdé yìí ni lóró àfi sùkẹ́ ó dá ẹ ti jókòó déédé ẹ wá máa fi Lipton tea ń lèmi náà ránṣẹ́ mu ń bì olówó ń fa dóró ṣe ti rí bá ń dóró rè dóró ni mo ń fa yìí ginger tea inú ó ta yẹ́rìyẹ́rì ginger yẹn Nàìjíríà náà ti kó wa ó dá wa alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní ẹjẹ́ àyà ní Èkó ẹjẹ́ àkọ́kọ́ wo díẹ̀ ń bẹ̀ bí wọ́n ṣe sí Ọ̀pẹ́bí link road àtàwọn pírójẹ́kìtì míì tó yẹ kí Ààrẹ Olódòdé wá sí tó wá jẹ́ wípé wọ́n fi ṣe pàṣípààrọ̀ wọ́n fi ṣe ọ̀pàpà parada ẹni tó jẹ́ senate president ni wọ́n rán wá làwọn èèyàn wá ń bi wípé bóun ti ẹ ṣe jẹ́ sọ Yorùbá ká gbọ́ lòun náà bá ní ọmọ Èkó ní mí I'm from Lagos wọn níta bá ká wọn ká yẹ àwọn ọmọ Èkó wọn náà pé ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àkọ́kọ́ wò náà ká tó wá gbọ́n tí àwọn Nàìjíríà ń sọ torí wọ́n ń retí Olódòdé. Before I go into the President's address, let me address a small issue brought forward by the GSC chairman. You said you would have loved to see your son, President Bola Ahmed Tinubu, and yet you also said that it was predicted by then Senate President Chuba Okadibo that one day he will be President of Nigeria. So if you knew that he was going to be president of Nigeria, it means you also consented that you were selling him to Nigeria and the global community. That means that sometimes when you want to see him, he may not be available because of the exigencies of his office. Am I right? And so you should be very proud that he is not present today, but he will be present tomorrow and the next day and the next day and the next days to come. So your joy should be that that prediction came true, and you are alive to see it come true. May God keep you to see other young ones come to fruition in their ambitions in Jesus' name. So, and you wonder, why did the Senate President come to represent the President in Lagos? It's because the Senate President himself is a Lagosian. I live right behind Bodilon, and I've been there for the past 30 years. I worked on what do you call it? This street that Zenith Bank has almost finished. Ajose Adogun. I worked at Ajose Adogun as managing director of one of the telecom companies. I practiced law in Lagos from the day I became a young lawyer, even from the days of my UCO. I was at Lion Building. I know Ogbeni. I know Alain. I knew the Schwam. I am in a position to testify to the transformation of Lagos. So the president told me, and why is he a president? He's not a president of the military. He's a civilian president of democracy that he has fought for all through his life. And who represents that democracy? The Senate President and Chairman of National Assembly. Because it's only the parliament. In Lagos, it is the speaker and members that represent democracy. In every regime, you have the judiciary, and you also have the executive. But the moment you have the National Assembly or the State House of Assembly, it means you have a democracy. So when democratic dividends of this nature, brought forward by Governor Sanwoolu, birth in any part of this country, who is in the best position to represent the President of Nigeria? It is the Senate President.
ó dẹ̀ káàbọ̀ padà náà lẹ ti rí yẹn wọ́n wá ní àṣebó olódodo ẹlẹ́kọ sínú flyer olódodo ẹlẹ́kọ sínú program pé wọ́n ń bọ̀ ẹni tẹ́ fi invite wa ọ̀pọ̀lọpọ̀ wá fẹ́ fi opportunity yẹn rí olódodo náà ní ká sọ fún wọn wípé well done o ibi tẹ́ ẹ bá ọ̀rọ̀ Nàìjíríà dé ẹ ṣe dáadáa o ẹ mọ̀ continue o wọ́n ní tán fẹ́ sọ fún olódodo nìyẹn pé ẹ wà gbé olódodo wá mọ́ ọ̀sán kan òru kan lẹ́kàn séǹjẹ̀ àwọn ò retí ọ̀gbẹ́ni senate president àwọn ò fẹ́ rí àwọn ò retí rẹ̀ tó ń jọ́mọ èkó ni só jẹ́ Yorùbá ni kí ló dé kí ló sọ olódòdó o làwọn èèyàn bá wà wọ̀rí wọn bá ní ẹ̀mọ́ wà wọ̀rí àwọn kan ti ẹ̀ gbé wọn ní àwọn ò ti sọ fún yín pé ìjà wà láàrin olódòdó àti Sanwó-Olú èmi náà ń wò pé wọn ò rí àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin wọn mọ́ mo ní sí àbí torí pé Sanwó-Olú ti fẹ́ parí second term bóyá ti ń lọ ti ẹ̀ nìyẹn wọ́n ní rárá wọ́n ní ọ̀rọ̀ wà láàrin wọn sẹ́ àbí ẹ̀rántí tó lódòdó ò bọ́wọ́ rẹ̀ lọ́jọ́ sí àbẹ́rò pé láàrin Olúbàdàn àti Aláàfin nìkan ni bọ́ọ̀kọ̀ ìjà bọ́ọ̀kọ̀ ti ṣẹlẹ̀ bọ́ọ̀kọ̀ àlùbọ́ọ̀kọ̀ bó ṣẹlẹ̀ láàrin Olódòdó àti Sanwó-Olú ńgbà náà lẹ́tà náà jáde náà ti dáríjì wọ́n bá rẹ́rìn tí ó dénú ṣùgbọ́n lórí ẹ̀rí pé wọ́n ti confiscate owó àti dúkìá Aisha Achimukun ó ní kíní ẹ fẹ́ lójú ńgbà náà wọ́n sì fẹ̀sùn kan Àtíkù wọ́n fẹ̀sùn kan Peter Obi náà so ṣé ní tó bá ti ṣe ní lẹ́ẹ̀kíní só lè ṣe ní lẹ́ẹ̀kejì Yorùbá ní ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé Yorùbá ní ẹni Ṣàngó Olúkòso bá tójú rẹ̀ wọlé kò ní mọ́ bọ́ba Kòso kò ní bú so Ààrẹ Olódòdó ti dáríjì ṣùgbọ́n bẹ́ẹ̀ni ṣe ń wò yìí àgbénú ìròyìn kan láti ń sọ eléyìí èmi àti ńlá kan sọ ẹ̀ wọ́n sọ fún yàn bẹ́ẹ̀ni ṣe ń ròyìn wọn fẹ́ kí n tó ṣe ní lẹ́ẹ̀kíní kó tún ṣe ní lẹ́ẹ̀kejì mọ́ àti dáríjì hàn o ṣùgbọ́n wọn ò ní fojú rẹ̀ wò ṣé kò wá ní Ààrẹ Olódòdó ò tí ní wá lọ ṣe tó yẹ kán ṣe ṣùgbọ́n àwọn èèyàn ní irọ́ ẹ mọ́ dá wọn ti ń sọ bẹ́ẹ̀ lóhùn wọn ní Ààrẹ Olódòdó ẹsẹ̀ Èkó lẹ́kọ̀ọ́ ni Èkó náà ti ṣe Easter Èkó náà ti ṣe ti iftar náà ti ààwẹ̀ mùsùlùmí tán parí kí ló wá dé kí ló dé ẹ fi wọ́n lọ́rùn lẹ̀ gbogbo ìgbà yẹn náà bá ti fi kíní yẹn sí mu níwọ̀n lè fi sígbà ọdún níyàn ò ní káàrẹ́ mọ̀ wà rẹ́ wà lé jurisdiction wọn sì ní Èkó wọ́n ń pè kó wá ṣe project lẹ́kọ̀ọ́ ni àwọn project náà dẹ̀ ṣe yẹn ó làmìlaka díẹ̀ tẹ́tí rí àwọn traffic tó máa ń mú ní ọ̀pẹ̀ bí yẹn pàápàá jùlọ tó jọba tún rọ̀ kì í ṣe kékeré jurisdiction mi ni Tóyìn ní studio tèmi wà ńgbà náà studio ọ̀gá mi ló ní studio so Tóyìn street níbi Abiola crescent yẹn àti kọjá rẹ̀ díẹ̀ sí iwájú wọn ní sọ street wa ibẹ̀ so gbogbo àrẹsẹ̀pá mi ní jurisdiction mi ní Allen Avenue wo gbogbo ọ̀pẹ̀ bí woro sí woro tá a fi padà sí àti máa lọ Mende ká máa lọ Maryland gbogbo bẹ́ẹ̀ so traffic máa wà gan so it's a very good thing tó ṣe wá traffic náà mú lánàá o torí ojú títì náà tẹ́tẹ́ǹtì sí o ẹjẹ́ wá gbọ́n tí agbẹnusọ ààrẹ Sunday Ààrẹ tó fi sọ̀rọ̀ wípé kò rí bẹ́ẹ̀ ẹ mọ̀ bọ́n pín kìíní mọ́ nítorí ẹ̀ náà láti fẹ́ invite yín kẹ́ ẹ bá wa ṣe lálàyé bá ń tẹ̀sí. We understand that he has not come back to Abuja. Yes, the president is in Lagos, and I'm sure beyond the pictures, you know that the president has been busy with state matters. You will know the last 10 days, right from the attack in Jos, we've seen the developments, and the president has been busy taking constant briefs, and he has to prioritize when it comes to state matters, especially security. So he's in Lagos there, monitoring developments, working with the intelligence community, and taking constant security briefs. So it's safe to say maybe... Taking constant security briefs. So it's safe to say maybe... So when you say security briefs, is that the reason why he was not there at that commission? Because he's been scheduled. And your office had come out to say last week to list all the presidents that Jos, Kaduna, Niger, we have seen developments that are unpleasant. The president has decided to make sure that he's giving constant briefs, working the phones, and also meeting and engaging, because decisions have to be taken in a timely fashion, and that can be done in the absence of the Commander-in-Chief of the Armed Forces. Constant basis. I think that if we take off from what the president said in Jos, when he talked about the fact that we will win this war against terrorists, when you look at what has happened in Kaduna, for instance, on Easter Sunday, where the terrorists got a hot pursuit, 39 people captured, were recovered. When we look at the various operations, Operation Hadankai, taking place, Operation Safe Haven, all the corridors and theaters of war, you see a president that places primacy on ensuring that our security men and women are alert and following through. We have seen the theaters of war. We have seen counterinsurgencies. We have seen the intelligence sharing and quick reaction to these developments as they come.
Does it not concern this government when it does look at terrorists and making a mockery of the president promised, for example, to people in Plateau State and said, look, this will never happen again? And just the president had hardly left the atmosphere and the air of Plateau State had hardly simmered around him when there is another attack. Sean, you know that the insecurity this country is facing now predates this president. You've been here as a reporter. We're looking at 5 presidents' ends. And I keep saying it, when it comes to insecurity, there's no silver bullet. What is important is, what is the government doing about it? Yes, it wasn't just. We've seen our security forces deploy. We've seen the different layers of security connect. We've seen efforts. We've seen terrorist leaders being killed, neutralized. That is ongoing. Of course, these attacks do occur, but we've also seen over time, there's a confinement to the north-central corridor. When you look at it in the last 3 months, there's a confinement, and that's because in the northeast-northwest corridor, there's been very successful counterinsurgencies. So they're moving through Birnin Kebbi, moving to Niger, moving to Kwara, and those have become the centers of operation. And our intelligence and our security forces are following through. I think the work of the president is clearly stated and done, to provide that leadership, to provide the resources, to provide the equipment, but also provide assurances. The president wants this to stop, but that's what he did in just. He made that assurance. It doesn't mean that immediately all of it is seized. Governance, statecraft. So can we, like as a leader, when he says this will never happen again, that's because he knows. Can we take his word for you can take his word, and I think the president also said that, based on the fact that he is abreast of the commitment of resources, abreast of the firepower, the use of technology, the Alpha jets, the Toscano jets, is abreast of what the intelligence community has been able to achieve. And he knows with all of this, that assurance led him to also give that promise. So ká má wulẹ̀ pẹ́jù, mo like bọ̀bọ̀ yìí brother yìí láti ìgbà tí wọ́n ti jáde tán ti defend Sunday Igboho tán ti sọ wípé ẹ mọ́ fi Sunday Igboho wé Kanu ni mo ti like wọn, ṣùgbọ́n ibi tá à ń lọ kọ́nu tó jẹ́ kọ́rọ̀ wọn wù mí gbọ́ rè torí wọ́n defend Olódòdẹ. Iṣẹ́ APC ló ṣòro jù láti defend, ṣùgbọ́n mi ò mọ̀ pé a lè rí èèyàn kan tí ó defend ẹ̀ properly báyìí o. Lóòótọ́ gbáyé ló ń pariwo wípé Ààrẹ Olódòdẹ ẹsẹ̀ dé láti Jos ni. Tí ìyíṣẹ́ padà tẹ́tí promise àwọn ará Jos àti gbogbo ọmọ Nàìjíríà pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, tá a tún ti rí irú ẹ̀ táwọn yẹn tún ti gbéná kojú yín. Ó ní ṣe ń ṣe béèrè wípé ṣé wọ́n ń fi Olódòdẹ ṣe ẹ̀yẹ sàn fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ ni, tó sì wá jẹ́ wípé ibi tí wọ́n ní kò ti ní ṣẹlẹ̀ mọ́ náà ní àwọn wèrè tí wọ́n á padà lọ tán tó ti lọ pààyàn bíi mélòó kan lẹ́yìn ìgbà náà. Ṣùgbọ́n ó ní Ààrẹ Olódòdẹ tó ṣèlérí wípé náà tó sọ fún gbogbo ọmọ Nàìjíríà wípé kùdìẹ̀kùdìẹ̀ wà o, àwọn ó gbé ìgbésẹ̀ lórí báwọn ó ṣe rí àwọn nǹkan ìjà àti gbogbo ohun táwọn ó ṣe fún àwọn ará bíi. Ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ, ẹ má jẹ́ àtànra wa pẹ̀lú gbogbo ohun tá a ti ẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn ọmọ iléeṣẹ́. ẹ wo ohun tí Rótìmí sọ fún wa táwọn èèyàn sì ń secondary motion tán lóòótọ́ ni wípé wọ́n máa ń ra àwọn ọmọ iléeṣẹ́ ológun máa ń ra aṣọ ogun, wọ́n máa ń ra bàtà ni fúnra wọn nínú sálárì wọn. Kẹ́ ẹ bá mọ̀ wípé ogun tí ń ja iléeṣẹ́ ológun gan ó kọjá ogun tán gan ń gbé kojú agbésùnmọ̀mí. So gbogbo yẹn Ààrẹ Olódòdẹ tí wọ́n sì ní kán pàṣẹ, wọ́n ti fà àwọn olórí síbi àwọn ọmọ Haúsá wọn náà wá, NSA àwọn ọmọ Haúsá wọn wà ń bẹ̀ yóò dá àwọn ọmọ náà láàrán sí ná. olórí gbogbo àwọn intelligence pátápátá ni ẹni ní òrùbádù bó wà mọ́ wo àwọn aráàlẹ̀ Haúsá ràn kan pa wọn run tán á wà mọ́ wò ọmọ yín náà ló wà ń bẹ̀. Tàbí kẹ́ ẹ ní kó yọ kúrò, kẹ́ ẹ ní kó fẹ́ lòmíì sí ẹ provide ẹlòmíì tẹ́ bá fẹ́ ọ́fíìsì tí ò ní gbàbọ̀dè. Àwọn ará bíi ní ń fàbọ̀dè ṣe kìíní ó dá òun ló wá dífá ti ibi tá à ń lọ ní ìsìn. Ó dá mo rántí pé ibìkan lágbàdì bíi látọ̀pẹ̀ bí wọ́n ń sí ọ̀pẹ̀ bí lọ́wọ́ àwọn ará Èkó pàápàá jùlọ gbogbo àwọn tó wà ní Axis Ìkẹjà mọ́ Ọjọ́ta mọ́ Maryland, wọ́n ní gbogbo wọn náà wọ́n ń bínú o wípé ṣe ni wọ́n di títì pa, àwọn ò ráàyè kọjá, wọ́n ní tráfíkì mú gan-an ni mo ní ẹ faradà, mo ní sùnmọ́ èmi ò wá mọ̀dí tó ṣe wá jẹ́ pé ojú títì náà ni wọ́n ta tẹ́ǹtì sí. Ṣé wọn lè wá bòmí bóyá àwọn abẹ́ bíríìjì táwọn ọmọ yẹn ti máa fa nǹkan kan mú létí wọn bẹ́ẹ̀ kan jọ mọ́ gbóhùn ara wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a fẹ́ sọ náà ni wípé mi ò mọ̀ pé Ààrẹ Olódòdẹ wà lẹ́kọ̀ọ́, mo rò pọ́n tí kò lẹ́kọ̀ọ́ ni o. Àṣàrẹ Olódòdẹ sì wà lẹ́kọ̀ọ́, wọn kàn yọjú bẹ́ẹ̀ ni. A jẹ́ wípé wọn fẹ́ káwọn èèyàn tún bú wọn nìyẹn o, torí mo jẹ́rìí àwọn èèyàn ó tún ti máa bú wọn wípé àwọn èèyàn rẹ̀ ń kú lọ ní Plateau State, wọ́n ń kú lọ ní Taraba, ìwọ wá ń sí títì
bó o láṣẹ tẹ aráyé lọ́rùn ní ìsìn mo rò pé yẹn ló fà á tí ààrẹ olódòdó fi yọjú ṣùgbọ́n àwọn kan ń ṣàríyànjiyàn wọ́n ní àníṣe wọ́n ní wọn fẹ́ẹ́ fojú kan Sanwó-Olú ni mo ní àwọn fojú kanra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò sí wàhálà láàrin bàbá àti ọmọ o ẹ fi wọ́n lẹ̀ o nítorí tí àwọn èèyàn ó sọ lèmi ṣe lérò pé olódòdó ò sì yọjú síbẹ̀ mo yẹn mọ̀ ń lọ́wọ́. Eléyìí lórí ọ̀rọ̀ security tá ń bá bọ̀ káàrí olódòdó náà tètè ṣe pápápá lórí ọ̀rọ̀ state security kan shift body yẹn kúrò lórí ara wọn ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n fi ń tàbùkù wọn lórí ọ̀rọ̀ insecurity náà ni wípé náà ni ọlọ́pàá ní káwọ́ náà ni àwọn army ní káwọ́ in fact tán bá lè ṣe state army gan kan ṣe state army so that responsibility yẹn á shift kúrò lórí wọn díẹ̀ yóò padà sórí àwọn gómìnà káwọn èèyàn lè rí wípé in fact tí anything bá ṣẹlẹ̀ àwọn náà lẹ́nu ọ̀rọ̀ láti sọ fún àwọn aráàlú wípé ẹ lè bá àwọn gómìnà yín wọ́n sá ti láṣẹ láti pàṣẹ fọlọ́pàá wọn lè mọ fún wa ní excuse mọ̀ kó sáwàwí wípé federal ni wọ́n ti mọ rìlíìsì ọlọ́pàá federal no kò ní sí àwàwí mọ́ in fact àwọn mopo gan kàn jẹ́ kí state mopo wà kò jù bá náà lọ kàn náà rè Ìbàdàn kàn rè fi ti Ìbàdàn sàríkọ́gbọ́n ọba aládé ló gbé gbèsè 5,000 security men kì í ṣe gómìnà o kì í tiẹ̀ tún ṣe chairman local government o ọba aládé tírú ọba aládé bá wá gbé gbèsè 5,000 ẹ gbọ́ kí ni excuse gómìnà kí ni excuse chairman tí state police bá dé. ó rẹ káàbọ̀ padà wọ́n ti ṣe lálàyé wọ́n ní ẹni tó bá fẹ́ kó gbọ́ ẹni tó bá sì wù kó mọ́ gbà ọ́ ẹ já wá lọ sí ọ̀dọ̀ Dínú Mìláyè ó ní gbogbo ń taari lánàá bọ́n sì kóra àwọn jáde ẹgbẹ́ ADC wọ́n ní táwọn fi statement lélẹ̀ strong statement ní wípé kì í sáwọn nìkan o mọ́ ọmọ Nàìjíríà ó ti sú wọn nítorí àwọn scavengers ní àwọn tí ń bá olódòdó ṣiṣẹ́ àwọn tí ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ pé scavengers ni wọ́n mú náà wo ni scavengers àwọn náà tí wọ́n sa ìdọ̀tí kiri ni mo ní àwọn àìbáì condemn àìbáì kìíní tán máa ń lórí àkìtàn kiri wọ́n ní bẹ́ẹ̀ sáré olódòdó ló wá ń báwí ọjọ́ sí náà ló lọ́nà ìyàwó wọn nígbà tẹ́jọ wà lẹ́gbìmọ̀ aṣòfin kí ni ń ṣe wọ dínà iná àfi kó wọ́n ra mọ́tò tọ́ ìmọ́tò fún gbogbo tọ́ ìtàn rà fún kékeré wọn kò sì tọ́ ìmọ́tò ń bẹ orí mọ́tò ni wọ́n náwó lé ó sì di lọ́ọ̀yà o ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. The protest proved to me that we Nigerians are actually ready to kick out the APC from government because there was no mobilization of any sort. The strategic information to hold the protest went out only yesterday evening. Right. And we are really encouraged and amazed with the response of Nigerians to show that they are tired of the APC, they are tired of maladministration, they are tired of hunger, they are tired of the ineptitude that the APC-led government have brought on us as a country. The essence of the protest is one, to say that democracy in this country will continue to be government of the people, by the people and for the people. We have agreed that we will never allow democracy to be described in APC terms as greediocracy, which is government of the greedy, by the greedy and for the greedy. And we have also demonstrated by this protest today that the leadership of ADC is united. You can see Kwankwaso, you can see Amechi, you can see Vice President Atiku Abubakar, and Peter Obi, and a host of others. They are all together to say that we must rescue our nation from these political cankerworms and scavengers who are here simply to destroy our country. And we also use the protest today to say that the attack is not on ADC, that the attack is actually on democracy and democratic institutions in this country. That it is laughable that the APC wants INEC to become a parastatal or a department of the presidency. And in a sane country, we are not going to allow that we will not allow that to happen, because the truth of the matter is that President Bola Ahmed is afraid of elections. He doesn't want any election because he doesn't even trust people in the APC, that he knows the people in the APC are deceiving him. He knows that the implosion that is going through the APC right now will consume him. So he doesn't want any opposition. Right. The APC deliberately have destroyed the People's Democratic Party. They've done same to SDP. They've done same to Labour. And now the hammer is on us because he simply wants to be coronated as Kabiyesi, the king of Nigeria. And we are going to prove that there are no kings in this country. But you seem to give so much credit to the APC and indeed Bola Ahmed Tinubu when you say he's destroyed the PDP, he's destroyed this party, and now it's a turn or a milocon of the ADC to be because when you use how is that possible? It is possible. Is it not a case of internal weakness within the parties themselves? Not at all. Make it possible for APC to be able to have its way. Because not at all. Not at all. When you use, institutions of government, or rather, when you use national institutions,
in the wrong way to subvert justice, to subvert simply justice. Okay, for example, I'm a lawyer. Right. But our courts are not in the best state in this country today. You can see a lot of judgments that is degrading. Okay, when an institution that is supposed to be neutral, like INEC, the electoral umpire, is coming out as a referee. This time around, not just as a referee. It's like seeing Arsenal playing against Man U, and the referee is wearing a Man U jersey. Automatically, there is no match. But INEC is not wearing any. They're not just wearing. They're not just wearing APC jersey. They have become the spokesperson for APC, because you have seen what INEC is doing. Simple interpretation of an order. It is something that very, very elementary, but they have gone beyond misinterpreting that aspect of the order. What's your interpretation of what the appeal court, ruled on? The status quo. The interpretation is very simple. What does it mean for you as a party? Forget the Latin jargon. The lucid elucidation is simple. Which is? What the situation was before the hostility, before the fight, before the war. And the question will be, when did the war start? And what is the situation? And let me tell you this, for free, that status quo does not mean dates. Status quo means situation. It doesn't mean dates before. No, it means situation as they were before the hostility. And if you are saying situation the way they were before the hostility, on July 29th of 2025, right, we had a NEC meeting that Matthew was present in that NEC meeting. The one who is laying claim. The one who is laying claim now. The one who has commercialized his conscience. Who he was present in that meeting where the leadership of David Mark, Adegbeshola, and others were ratified. So he was present in that meeting. And after May 29th, that not only that NEC held, INEC was present in that NEC. INEC monitored that NEC. And immediately in August, we wrote INEC to say that David Mark officially, though they were present, though they monitored it, we wrote them to say David Mark, Adegbeshola, and others are now occupying position A, B, C, D. And INEC certified receiving that. I don't know if you understand. Yeah. So at that point from May 29th, David Mark, authentically, because NEC is the highest decision-making body of the party. Okay, let me very quickly. If you allow me to just round up this. Right. He became the chairman at that point. So if you are saying, and Matthew went to court on September 2nd of 2025. Meanwhile, the ratification by NEC of David Mark was done July 29th. Before September. Okay. So if you are saying what the situation was before September 2nd, the situation is that David Mark was the chairman of ADC. Ó dá káàbọ̀ padà náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o, ṣùgbọ́n ibi tá a ti ń sọ náà ni àwọn the coalition tá a sọ fún yín náà ti kóra wọn jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ wípé ẹ wá ẹ fi olódò dẹ́lẹ̀ ó bá ń ṣagídí tó lóun ò ní gbọ́ àwọn náà ọmọ ọgbọ́n táwọn ó ta sí wípé ọmọ tó níyà wọn ò ní fojú ko oorun ni bóun náà ò ní sùn mo ní ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ làwọn ṣe wọ́n láwọn ọmọ òjé tó jẹ àwọn ọmọ Nàìjíríà àwọn sì mọ òjé ní tí ó dẹ́rù bà olódò dẹ̀mú ní ẹsẹ̀ àwọ̀ gbèsè alétí wọ́n ní tí Jonathan tó bá fi lè gbà báwọn bẹ̀ ní ìsìn wọ́n bẹ̀rẹ̀ sí tán rawọ́ ẹ̀bẹ̀ sí Jonathan pé kó jọ kó wá gbà wọ́n lọ́wọ́ olódò dẹ̀ òun nìkan ló lè sèfù àwọn òun lólùgbàlà Nàìjíríà mo ní it's okay, it's alright àǹtí pèsè ti ní ẹ̀yìn olódò dẹ̀ náà wà àwọn ò sí ó ti kìlọ̀ fọ́kọ rẹ̀ mo sì mọ̀ kó wà lójú ọkọ rẹ̀ láti ṣe ó dàgbà tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. Everywhere that we have visited in the course of our nationwide consultation over the period of the last 6 months, the clamor for the return of the ex-president Goodluck Ebele Jonathan to power, to rescue our country, has been loud and unmistakable. The Nigerians are lamenting the current state of despair, homelessness, and disunity in the country. It's like when Mr. Jonathan was going, he has gone with democracy. Democracy has gone, and that's why we are here, for him to restore the democracy of our country. We know what is happening in our area. People are not in their homes. We cannot sleep with our eyes. Most of us have been destabilized. At least, if we can have somebody like him, who has the people and the country of and our country in his mind, we definitely know that this country will be in a good shape. There was a protest to remove the president then, Goodluck Ebele Jonathan, because of insecurity. By statistics, then and now, if I would turn my face to this tumult crowd behind to ask, when was Nigeria safer? You will hear that a very loud and outstanding sound that Nigeria was safer during Goodluck Ebele Jonathan. Down now, let's go. Jonathan lè ṣe
àbúfẹ́ wá tẹ́ ta ló ẹjọ́ já assignment lónìí ó pẹ́ tá a ti fúnra wa assignment mọ́ mi àárín adé ẹ̀yin ní kẹ́ lead wa ẹ jẹ́ ń fún yín ní prompt mo mọ̀ pé ẹ máa bá ń develop ẹ̀ ta ni ó lè save Nàìjíríà obìnrin ni o ọkùnrin ni o ọmọdé ni o àgbà ni o pẹ̀lú gbogbo factor Nàìjíríà mọ́ mi ti bá a ṣe sí question wọ́n ní kí n bi wípé in a simple term who can save Nigeria assignment wa nù ẹ mọ́ sojú ṣáájú who can save Nigeria nínú gbogbo wọn àtàwọn tó ń ṣèjọba lọ́wọ́ nísìn tá a ti rí díẹ̀ nù tán lè ṣe àtàwọn tí wọ́n ti ṣe sẹ́yìn tó tún fẹ́ padà wá ṣe who can save Nigeria èmi mọ̀ o tá mọ̀ o kó wá sọ kíákíá kó wá sọ èmi mọ̀ o kò fẹ́ sọ kò sí èèyàn kankan ẹ mọ̀ jẹ́ àsọdọ̀la ẹ mọ̀ jẹ́ àsọ kò sí èèyàn kankan ẹ mọ̀ jẹ́ àsọdọ̀la àwa tá a lè save ara wa náà rí ọ̀nà àbáyọ tá a sì lè fi save ara wa náà ni pé a gba òmìnira Yorùbá ni mo lè mi ń ṣàgbẹnusọ fún ní ká gba òmìnira Yorùbá ká gba òmìnira ká wá rè fèsì ara wa ní language tá a jọ gbọ́ ká mọ̀ kí pọ̀rípọ̀rí ilé oníkálukú ọmọ bàbá tiẹ̀ bàbá bonílé bàbá rẹ̀ ká mọ̀ ibẹ̀ DNA láti fúnra wa bàbá wa bára wa jà tán tá pẹ̀lú èdè wa tá a jọ gbọ́ pẹ̀lú oúnjẹ kan náà tá a jọ ń jẹ pẹ̀lú afẹ́ jẹun ní owó làá fi jẹ afẹ́ sanwó àá sanwó pẹ̀lú àṣà kan náà àti ìwà kan náà tá a tán fi tán bí wa sínú ẹ̀ ẹ rí i pé ìjà ó dùn jà báà mi kan sọ wọ́n ní tẹ́ bá fẹ́ da Nàìjíríà rú lónìí wọ́n ní ẹ pé gbogbo nílé ìgbìmọ̀ asòfin wọ́n ní ẹ kàn dé ilé ìgbìmọ̀ asòfin ẹni oníkálukú wọn sòdí ẹ bẹ́ẹ̀ ni kí sí ní president sọ Kalaba kí àwọn tó wá láti Rivers kí àwọn náà máa sọ èdè kíní wọn bẹ̀ káà nígbàtí náà máa sọ nígbàtí wa kí àwọn Ìgbò náà àjòkúta mọ́mú mi kí àwọn náà máa sọ néwì ògbónà já máa nà yányányá káà Yorùbá náà máa wọ́n ní ẹ̀rí wípé wọ́n àjàtúkàǹtà gbáàrin àṣìdì kan náà àníwà kan náà àlàsà kan náà àwọsọba kan náà àrìnbá kan náà nǹkan tá a jọ ń jẹ ọ̀tọ̀ agídí lẹ fi ń pa wá pọ̀ arí olódòdẹ Ọlọ́run fẹ́ mọ̀ mo ti sọ ti pátì kú kò bá láwọn ògbàlẹ́rọ̀ Ọlọ́run ó mú wọn gbàlélẹ̀ yóò mú wọn dé ìkórìtà táwọn náà ó ti wò wípé ó tó gẹ́ ọmọ Léfì ṣé wọ́n ń pariwo mọ́ àwọn ní ẹnu wọ́n ń pariwo mọ́ Sunday Igboho ẹnu ní Yorùbá ní kí ló dé gan tẹ́ ń pariwo mọ́ Sunday Igboho ẹjọ́ ṣé bẹ́ẹ̀ ti fi ẹnu ìbú àwa Yorùbá kò sókọ tẹ́ ẹ̀ pè wá tán ẹlẹ́nu la ní ìkànnú àwọn ọmọ Fúlàní tó ti jolórí nígbà náà ṣé èyí tó kú ni àbí èyí tó sì kù tí ò kù tán ṣé Babangida náà bàbàṣà tó ní tó ń bá gbọ́ ariwo ogun níwájú olójúde ilé bàbá wọn tó ń bá jáde tó ń rí pé Yorùbá ni póun ó wọlé wọn ó rè sùn pé àkànmọ́ jánu ni ẹnu la níbi ìtajà kàrà pé bí Yorùbá bá sọ̀rọ̀ máa ń pariwo tán ara rẹ̀ pé nínú ìjà wa gan pé a lè jàjà 30 minutes tá ní fọkànra wa táwọn ní súnmọ́ mi ìwọ súnmọ́ mi bàbá rẹ̀ wọ́n gbọ́ lẹ́sẹ̀ a lè sọ wọ́n gbọ́ lẹ́sẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá táàmù wọ̀dìmù táàmì súnmọ́ra wa àmọ́ bá fẹ́ atẹ́gùn wọ̀dìmù wọ́n ti bú wa nígbà Sunday Igboho bàbá wa wá jáde tó ní àgbọ́dọ̀ rí bí ẹ mọ́ dé ọ̀dọ̀ wa o ẹ mọ́ olódòdó la fẹ́ o ẹ gbọ́dọ̀ dé ojúlé ilé bàbá wa wà wá lánilẹ̀ o tí ẹ wá ń pariwo tí sòrò rẹ̀ wá gbé sórí tẹ wá ń pariwo òkè ọ̀rọ̀ Yorùbá ti ń tà ní ìsìn ọ̀rọ̀ tẹ ní òtà lójọ́ sí tẹ́ ẹ láriwo lásán ni ariwo ọjà tẹ ní tí Yorùbá bá sọ̀rọ̀ àgbá òfìfo ni tí ń dún yùmùyùmù Sunday Igboho ṣe wá sọ̀rọ̀ ní ìsìn tẹ wá ní rárá tí ìmú ẹwà ló ń jẹ́ àjẹsùn Ọlọ́run ọba tí ìmẹ̀wà ló ń jẹ́ àjẹsùn tí olódòdó bá yín fà ẹni tó tó yín mú náà nù Buhari ṣe tiẹ̀ ẹ jẹ́ kó náà ẹ̀yin lẹ fi lọ́kàn balẹ̀ ẹ̀yin lẹ ń pààyàn sí lọ́rùn ẹ jẹ́ kó náà ṣe tiẹ̀ ẹjọ́ fi ọkàn balẹ̀ ṣe yóò ṣe ọmọ Yorùbá ni yóò ṣe ọmọ Yorùbá ni yóò ṣe yóò sì fún wa ní tá a fẹ́ yóò parí rẹ̀ ẹni tó bá ní kó mọ̀ ṣe ó ní òní ṣe ẹni bá ní kó mọ̀ ṣe ní òní ṣe kí ló dé Sunday Igboho wá sọ̀rọ̀ kékeré àṣẹ ti ẹ̀bẹ̀rù rẹ̀
àṣẹ ẹbẹ̀rù ó kàn sọ̀rọ̀ kékeré lásán ọ̀rọ̀ kékeré báyìí so ọ̀rọ̀ rẹ̀ ti tààrà yìí Sunday Igboho Ọlọ́run ní jà fún yín ọ̀rọ̀ yín ilé ẹ̀rọ amọ̀ sọ fún o ọ̀rọ̀ yín ń dàn láàmú ojú o ń dàn lágbóónú o ó kàn bí wọ́n ń lògbòjú ni o ó kàn sòwò rẹ̀ mọ́lẹ́ gan ni o bí ó sì ṣe rí nù torí Yorùbá ò bá yín ní ẹgbẹ́ agbésùnmọ̀mí láyé kò sínú ìran Yorùbá ẹgbẹ́ ex militant kó tiẹ̀ tó wá di ex kò sínú ìran Yorùbá bandit ò sínú ìran Yorùbá àwa ní Sunday Igboho a ní Yorùbá nation agenda wa ẹ gbọ́ wíríwírí ọ̀rọ̀ lẹ́nu bọ̀dà Délé gbogbo ọ̀nà tán Fúlàní ìgbà mo ń ṣépè fún àwọn British kó yìí ni tán kó wa lẹ́rú tán kó wa lé àwọn kìíní lọ́wọ́ ọ̀nà kó wa lé ẹ lọ́wọ́ Ọlọ́run ó sì gbẹ̀san yóò fi Kẹ́mi Badenoch gbẹ̀san òun náà kúkú ti sọ ní ìsìn ní tóun bá fi lè wọlé gẹ́gẹ́ bí PM ọ̀rọ̀ tí wọ́n nìyẹn darí Ọlọ́run ò ní jẹ́ kí dókítà kan lọ strike wọ́n ti ń bára wọn fà látàrọ̀ mú kó ń bẹ̀ ni yóò dáa fún Kẹ́mi Ọlọ́run ó lò yóò fi gbẹ̀san ó dá o ẹjá wá tẹ̀ wájú ibo lókù tá à ń lọ ní ìsìn ẹjá fi fọ́nrán tó rè ṣe protest lára wọn Mama P àti Peter fọ́nrán tán ti rí wọn tán rè bá APC ṣèpàdé lọ́jọ́ sí tán rẹ́rìn tán ṣe àwàdà á fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ariwo tán ń pa ariwo ọjà tán ń pa lẹ́yìn ìta òbí ẹ bá ń tẹ̀ sí ká fi mọ̀ wọ́n dáadáa ìmì iṣẹ́ nǹkan mu lọ́wọ́ ẹ bá ń tẹ̀ sí ẹ bá ń tẹ̀ sí. Ó dá káàbọ̀ padà ẹjẹ́ wá dé Plateau ọ̀dọ̀ gómìnà wọn là ń lọ níbi tán ti bí léèrè ìbéèrè wípé kí ló dé tẹ̀ nínà kí ló dé tí darkness òkùnkùn tó borí ọkàn yín kí ló dé tí ààrẹ tán ń bọ̀ ní ìlú yín bó tiẹ̀ jẹ́ wípé ìrìn àjò pàjáwìrì ni ṣùgbọ́n tí mo pọ́kọ̀ bàálù náà máa gbé wá kí ló bó tiẹ̀ ṣe iná àtùpà tàbí kẹ́ra kándù kẹ́rẹ́ tán sí gbogbo ibi tí bàálù ti ń balẹ̀ títí ń fò kẹ́rẹ́ iná káàkiri ẹ̀ bó sì ṣe náà torchlight kan gbàtà wà kékeré asámọ̀ fi bátìrì àmọ́ fi bọ́ọ̀bù kékeré kan báyìí táàmọ̀ fi ṣe torchlight táà fi sára agi ta ló tàbùkù nù yín sí Nàìjíríà ló tàbùkù àti sọtàrí olóró rẹ fún ọ ṣùgbọ́n ẹ̀yin gómìnà náà ẹ lọ wo tì wọ́n sà ń lọ stéètì míì tán complain pé kò sí nọ́mbẹ̀ owó ẹ̀yin gómìnà yìí ló bá ní kì í ṣe gbogbo Plateau ni ò ti sí náà o ó ṣàṣàlàyé báyìí mò ń wò báyìí pé apọ̀dà bẹ́ẹ̀ náà nà tún bí lórí ọ̀rọ̀ ìpànìyàn ní ó bá wọn lábàádì ni ó bá wọn lábo kò bá wọn lákọ ọ̀hún sùn àwọn ti rò wípé láti bí oṣù mọ́kànlá sẹ́yìn tán ti ń jẹ̀gbádùn tí àlàáfíà ti wà tán tó ń brag wípé Plateau wà nínú ilẹ̀ Haúsá tó lálàáfíà jù pé àṣẹ wọn yín mú sáwọn àṣẹ ẹni tí ń sọ̀yàn gbọ́njú ẹni tán ń sọ lọ ó ní ẹ̀mọ́ òwòrán gómìnà ní í ṣe báyìí sọ̀rọ̀ ó sọ bí ẹni wípé ó ń pírẹsẹ̀ntì talk ẹ wá imagine kó lọ pírẹsẹ̀ntì ẹ̀ báyìí fọlọ́dọọdẹ mo sì mọ̀ pé yóò pọnú mọ́ jù báyìí lọ yóò tún softening kò ní fẹ́ kan rò bí ẹni tó fail ṣé Olódòdẹ pẹ̀lú báyìí pẹ̀lú rìpọ́ọ̀tù rú eléyìí báyìí ṣé Olódòdẹ ó yóò mọ̀ pé nǹkan ńlá ń ṣẹlẹ̀ ẹni ṣe wọ́n rí inú fọ́nrán wọ́n kú rí inú fọ́nrán náà ṣùgbọ́n ẹjẹ́ àgbọ̀n tó ń sọ. Of course, during the president's visit too, he did complain that there was no electricity in the state, and that explains, according to the president, or the presidency if you like, why the president had to stay at the airport during that visit and could not go into the places where these people were attacked. Were you embarrassed by that statement from the president that there was no electricity, no light in Plateau State?
No. Let me correct that. That's not what the president said. Okay. There was no light at the runway of the airport. Please, let's put that in context. Right. He didn't say there was no light on the plateau. By the way, yes, plateau is part of the national grid, but apart from the national grid, we are privileged as a state to also have the first hydroelectric station in Nigeria, the Kura Falls, which still augments the national grid. So no one can say that Plateau State has no light. But it's a known fact that the Federal Airports Authority of Nigeria that owns the airports knows that the Jos Airport does not have lights on its runway. This is a conversation we're having with FAN. At the moment, last year we signed an MOU on how to upgrade the airport to an international cargo airport. And I'm sure that when this is fully done, all these issues will be addressed, and this would be a thing of the past. The recent attacks, particularly the 1 or 2 Sundays ago, actually came to us as a surprise because we had been able to attain a relative level of peace over the last 10, 11 months prior to this incident, particularly within the city of Jos. In fact, we were bragging that Jos was the safest city in northern Nigeria. Little did we know that that would provoke people. And so that attack kind of blindsided us because we didn't anticipate it, given the relative peace that we had attained. Yeah, so even the community where this attack took place took things for granted. So what we have been able to identify is that we need to step up our vigilance, we need to step up our intelligence gathering, we need to step up in terms of response time to when intelligence is gathered. We need to be able to ensure proper coordination, collaboration among the security agencies. There were gaps we noticed that we need to be able to fill up. And of course, we needed to re-energize communities, re-conscientize communities as to their preparedness for these kind of eventualities. Because the communities remain the first line of defense and also the last line of defense. And therefore, we saw those gaps. We saw some areas of laxity, and we're taking responsibility and make sure that those areas... Kódà nígbà yẹn já wá dé ọ̀dọ̀ presidential aspirant ti SDP every 4 years la mọ́ rí wọn ṣùgbọ́n náà sọ lọ́jọ́ sí tẹ́ni bá bá máa kọ lẹ́tà sí headquarter àwọn Boko Haram wípé Aso Rock ni ó ti dáhùn ẹ rántí wọ́n wá rìnrìn àjò àwọn wá lọ síbi tí ààrẹ Tinubu kọ̀ tán láwọn ò ní dé òun wá lọ bẹ̀ ó wá ní ẹ dìbò fóun o torí bí nǹkan bá ṣe yín gbà tòun òun ò mọ̀ wá kí lóríṣiríṣi. Àyà ni ó dá ọ̀gá mi gbogbo nǹkan lẹ̀ mọ́ rẹ́rìn sí ni kí ló dé tún fi ṣe ẹ̀yẹ ní ìsìn ẹ̀yin àwọn kan ní ààrẹ olódòde ò lọ òun sì tún lọ ní ìsìn ní àyà ó sì sọ pé kì í ṣe politics ló fi ń play àyà wa ń wò mí politician làwọn ará bíi before now so lọ bẹ̀ politician ni èmi ò sọ pé ó ṣe lọ burú ó dáa o ṣùgbọ́n kí ló fẹ́ fàyọ nínú lílọ rẹ̀ pé ààrẹ olódòde ò lọ òun sá lọ ń tóun àdékàtì ẹ̀ mọ́ rírú ẹ̀ lọ mọ́ ìyẹn làdúrà ká mọ́ rírú ẹ̀ lọ kán jẹ́ kí ẹ̀ ń bá ń ṣèjọba kó rójú ráàyè ṣe ìjọba ẹkọ́nọ́mì rẹ̀ kó fix ẹkọ́nọ́mì kó fix gbogbo nǹkan. The mother was even more than a week after the event, she was still having tremor and all of that. And we did 1 or 2 things that a good neighbor would do. If one's neighbor was in crisis, we give them some material support as neighbors, and then we talked to them and we kept in touch with them. And since leaving Agwarukuba, other communities across the country have been calling to say, well, so there are people who can still remember us and then mentioning their own issues. So essentially I learned that apart from those publicly known or notorious or sensational, several cases, low-key, going on in different parts of the country that the people had taken for granted that, well, what's the point of talking? Let's just find local solutions because nobody will listen to us. Since then, they've been calling us, pointing out at different instances all over that will make one to be particularly ashamed that we are just living our normal life and we don't know that our fellow citizens are going through this. I've not been back to my normal self since that time. I'm just a little curious as to whether you have performed this as an ordinary Nigerian, as an everyday Nigerian, even though you're not exactly an everyday Nigerian, or you're doing this with the intention that you would still run for political office and you want them to know that you intend to do things differently should you run? No. Politics is not on my mind at this stage. It's just the survival of the country. First, I was thoroughly embarrassed that the president failed in his leadership by going to the airport and almost complaining that he was there, no electricity, and looking at his watch and thinking how many minutes he had, like he was on a deal to be there, and not taking the 18 minutes drive that will have taken him to the epicenter, Agwarukuba, and to try to seize the opportunity to have a
on one with the families to survey the area to see how the people are living. And I thought that seeing the governor in a kind of Schwarzenegger armor tank, like making movies in the 80s, just to go to his own people, I felt like we needed to just show to people that we're not all like that, and that we need to go there. And not only did I go there, I spoke with many of the faith leaders, community leaders, and various youths and age groups, and I realized that people were beginning to lose a sense of solidarity. Of course, that opportunity afforded me a way to see how to be a better commander-in-chief, to know how to gather intelligence better, to know how to work with the communities, and to realize that Nigerians can actually live up to their responsibilities if they have just a little support, because one is not supposed to say everything, but speaking with the law enforcement agents there, I gain more confidence in them, and I sympathize with them that they are under poor leadership. So you could see the governor there like someone who is not part of the community. But in a way, we discovered that they have a lot to say, and if there were to be a good commander-in-chief whose priority is the safety and security of the communities, our law enforcement have the capacity to do it. But they're not being supported. And when I went there, I saw that even after the event had occurred, first I knew why the Agua-Rukuba police station could not respond. Nobody will respond in the kind of situation they find themselves. So that place is just called a police station. It's actually not a police station in essence. And since that time, not much has been done to increase the capacity. And I see that the intelligence is there. The people themselves knew that they could be subject to attack from time to time. So I don't know how intelligence failed. And most of what you see on television is about VIP protection. Most of those policemen left with the governor immediately he left, and they left the community unprotected. ó dá o àyà òun náà láti gbọ́ yan o, ìwọ ló correct. Ó ti ní òun òṣòṣèlú lọ́tẹ̀ kì í ṣe torí election àbí torí kán lè dààmú ló ń ṣe lọ́bẹ̀. Òun rè sympathize pẹ̀lú wọn ni, òun náà sì rè kọ́gbọ́n. Wọ́n ti ẹni gbogbo àwọn ọlọ́pàá tó tẹ̀lé gómìnà lọ tó wọ inú amọ́ta wọn ní gbogbo wọn ló ti fọ́n dàgbé àwọn ẹni ọlẹ́ni. òun náà lẹ ti gbọ́ yan ààrẹ olódòdó ò sì ní agbára láti lé torí àwọn aráàlú náà dìbò fún nítorí bọ́n ọmọ Nàìjíríà ò bá tí ì padà sí di àwọn gómìnà wọn lásọ mú báyìí kán mọ̀ dì wọ́n lásọ mú ẹ̀kàn mọ́ pariwo pé olódòdó ò dáyín lónìí ọlọ́run ọba torí àìmọye nǹkan ni ò ní dáhùn sí tí ò kàn. Ó dẹ̀ ẹjẹ́ kó ń bẹ́ ẹjẹ́ tẹ̀wájú ẹjẹ́ wá lọ sínú ìròyìn eléyìí náà ni the last one níbi tí ìga méjì ló pín sí Amẹ́ríkà náà ni níbi tí Amẹ́ríkà ti ń kí àwọn òṣìṣẹ́ ẹ́mbásì wọn nílọ̀ wípé ẹ kó nu Nàìjíríà o, don't go there, ìwọ tó bá tí ì sí inú Nàìjíríà wọ́n lọ ọbẹ̀ o. Wọ́n ní the US Department of State has authorized non-emergency US government employees non-emergency tí iṣẹ́ wọn iṣẹ́ pàjáwìrì pé kán kò ní Àbújá o ní ẹ́mbásì wọn bẹ̀ o, and their family members need to leave the US Embassy in Abuja, citing a deteriorating security situation across Nigeria. Imagine, Odeko, Oledele Yoruba, Abuja Ululu, Utabukware. In an updated travel advisory issued on Wednesday, the department noted that starting April 8, Americans are advised to reconsider travel to the country in Nigeria due to crime, terrorism, àti civil unrest. Wọ́n wá ní wọ́n classify gbogbo advice wọn sí level 3. Mo ní kò gbọ́dọ̀ wọ level 4. Reconsider travel. Wọ́n ní don't travel. Level 3 ló wà. Ro dáadáa o. Wọ́n kábàámọ̀ o. Wọ́n sọ wípé àsọ fún o. On your own ló wà o. Kò tí ì wọ category 4 lóòótọ́. Category 4 ni pé do not travel. Bí ìgbà tí a bá wà ní semaphore, kí ni wọ́n ń pè semaphore léyìnbó náà? Traffic light. Bí ìgbà tá a bá wà ní traffic light tó jẹ́ wípé iná kọ́kọ́ tàn kó tó ó ti wà red. Ṣé mọ̀ pé iná mẹ́ta ni traffic light ní? Ó ní red, ó ní yellow amber, ó sì ní green. Ó tó wọ red. Àárín green àti red ni amber wà. Wọ́n níbi tẹ́ wà nù. Bóyá ẹ wà padà sí green ni o, bóyá wọ́n padà sí red ni o, ó kù sọ́wọ́ bí ìjọba Nàìjíríà bá ṣe mú. Wọ́n ní the department also added Plateau, Jigawa, Kwara, Niger, Taraba. Ẹ mọ̀ wò bóyá orúkọ Nàìjíríà orúkọ ẹ mọ̀ wò ẹ mọ̀ bá sọ bóyá orúkọ Yorùbá state ó wà ń bẹ̀ o, ẹ jẹ́ ń tú bẹ̀rẹ̀.
Plateau wọ́n ti pààyàn lọ rẹpẹtẹ gómìnà wọn náà ló ṣe sọ̀rọ̀ tán yìí Jigawa Kwara Niger Kwara ìṣe ara wa wọ́n gbàbọ̀dé fún wa ẹ̀yin ará Kwara ẹ jẹ́ dúró ti rí nínú ìdìbò tí ń bọ̀ yìí ẹ jẹ́ wọ́n ọmọ Yorùbá fi sí orí àpèrè yín kẹ́ ẹ fọmọ Yorùbá ṣe gómìnà kẹ́ ẹ yarí wọ́n lẹ́yìn lẹ pọ̀ jù wọ́n lọ́nbẹ̀ wọ́n ní ìwọ̀nba kékeré báyìí ní Fúlàní nínú abalẹ̀ ń bára yìí lónìí ọ̀dà délé mọ̀ tó àṣírí o wọ́n tó àṣírí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní àṣé wọ́n ti ń gbalẹ̀ tipẹ́ wọ́n ní Bauchi náà wà ń bẹ̀ Gombe Kaduna Kano Katsina Sokoto àti Zamfara. The security situation in this state is unstable and uncertain due to civil unrest, widespread violence between communities and armed crime, including Ijiyangbe at roadside banditry. Security operations to counter this threat may occur without warning, the advisory said. Pé àwọn sọ wípé ìjọba ò gbìyànjú ṣùgbọ́n wọ́n ní ṣàdédé sẹ́wọ̀n kan náà ń fún Nàìjíríà wọ́n jọ ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà àmì nísìn lórí ọ̀rọ̀ intelligence wọ́n ní anytime ní ìjà lè bẹ̀lẹ̀ tán lè gbìnà kojú àwọn agbésùnmọ̀mí. In southern and southern Nigeria, the department urged citizens to avoid Abia, wọ́n sọ ti Igbo náà, Anambra, Bayelsa, Delta, Enugu, Imo, and Rivers State, excluding Port Harcourt, wọ́n ní kò kan Port Harcourt, due to crime, ìjìyàngbé àti unrest. Crime is widespread in southern Nigeria. There is a high risk of violent protests and armed gangs, the advisory added. Wọ́n had Yorùbá mọ́. Aláwalalálà àfíàjù. Wọ́n ti lẹ́nu la níbi ìtajàkàrà. Sunday Igboho sì tún sọ̀rọ̀ báyìí. Ẹ̀ tún ń pariwo. Ẹ̀yin ẹ̀ yóò ṣe sọ bẹ́ẹ̀. Ebẹ́ ní àlẹ́ lásán làmọ́ ha. Ebẹ́ lọ́rọ̀ wa wípé bẹ́ẹ̀ bá gbọ́ pààlà ń pariwo ń ta ẹ̀rẹ̀ sùn padà. Ó ṣe wá mú yín lómi báyìí ó ṣe kan yín lára. Ó ṣe dùn yín. Ẹ mọ̀ pé Yorùbá àgbà kan ẹ ń bá fojú ànáwó kù ẹ bọ́ra ó bọ́lá sọ ọgbọ́n tá a fi jà wà ń bẹ ò ṣùgbọ́n olódó rẹ tó bá sí everybody ilẹ̀ fún yín tó bá sí alẹ̀ fún yín ẹ̀ẹ́dùkú ti náà ni bàbá àṣàlẹ̀ wa ó ti dá bẹ́ẹ̀ olódó rẹ yóò yẹ yín mọ̀ pọ̀ lọ́hùn ó sọ yín náà kan ìkórìtà tẹ́ẹ̀tì ní tẹ̀síwájú àti mọ̀ ọgbọ̀n ṣe mọ́ àdúrà táwa ń gbà nìyẹn pé Ọlọ́run jọ sún Tinubu dé ìkórìtà má jẹ́ kí wọ́n fi politics ṣe má jẹ́ ó fi politics ṣe ó ti rí díẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run bá fi gbogbo ẹ̀ hàn mọ́ wàá jẹ́ kí sóò yẹn kó gbẹ̀mí ẹ̀ o torí àárín ọ̀tá Tinubu wà o àárín ọ̀tá ló wà. Àwọn kinní náà ṣe ń pariwo tiwọn ojoojúmọ́ ni Dr. Fápòǹdà mọ́ paláriwo. Àbá Tinubu jà sí ní ìbàjà ń bá bàjà àbàjà ibi tó dé nìyẹn ní ìsìn ẹ mọ̀ bí mi pé kí ló dé tí mò ń sọ báyìí báwa la jáde ńgbà kan tá a ṣe kinní ọ̀dà ẹ mọ̀ fẹ̀mí báwa rìn lọ a ní sọjú bá náà lọ. Ká tó lọ sórí ti ìròyìn Iran nítorí Iran ti fẹ́ gbẹ̀yìn gbẹbọjẹ́ ọjà sáré mú ilé ìmọ̀ níbi tí Senate Minority Leader ìyẹn Senator Abala Lerefe tó ti ń sọ wípé kí ADC gbẹ́nu wọn sọ́hùn níbi tó ti ń pe ìpè wípé kán sáàkì Professor Amukutan wọ́n ní kán gbẹ́nu wọn sọ́hùn kì í sọ̀rọ̀. The Senate Minority Leader Abala Lerefe on Thursday criticized the African Democratic Congress ADC over his demand for the resignation of the chairman of the Independent National Electoral Commission, Professor Amukutan Joash, warning that such calls could further heighten political tension in the country. Moro, who spoke during the interview on Arise Television, cautioned against the continuous escalation of political tension through protest and public agitation. If you are a very good student of Nigerian political history, you will know that that is not the first time that a political party will insist or demand that the chairman of the electoral umpire should resign. I don't think that is the ultimate. Okay, assuming without conceding that the INEC chairman resigns today, who is going to midwife the 2027 election? Because if you are saying that the INEC chairman, hey, his bias is this and that and the rest of them, the concomitance of it is that the electoral body is no longer
good enough to conduct the election. So they're accusing him of misinterpreting the court pronouncement of March 12. That's a status antebellum issue, and also the notification by both Nafiu Bala faction of the ADC and Senator David Mark. So because he's accused of misinterpreting, therefore he should resign. I don't believe in that. And I don't also believe in the constant raising of the political temperature of this country by this constant protest. And you saw the protest yesterday. Members of the ADC. ADC is just one political party out of the 19 that are participating in the electoral process in Nigeria here. And so if you look at the protests that have been going on, it's all about ADC. They want to unseat President Tinubu. Fine, it's a legitimate right. But is that how to go about it? If you say they misinterpreted the pronouncement of the court, status quo ante bellum. Lawyers have given different interpretations. They say maintain the status quo as it was before the crisis. What is the misinterpretation there? Maintain the situation as it was then. Don't forget that the various political actors in ADC are in court for various reasons. The political persons that you saw there left their various political parties and said that they are adopting ADC as their platform to unseat the president. Fine. So if you want to adopt a platform, do you go to take over the platform? That is what the people are complaining about. Instead of going through the process and exonerating themselves, they are on the streets. Ó dá o ẹjá wá fi lé ìkáfi káàdì gbogbo ìròyìn lẹ́ẹ̀káàbọ̀ padà ẹjá lọ sí ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Trump níbi tó ti kọ lẹ́tà sí Iran pé ń bá létí kó gbọ́ to whom it may concern wípé gbogbo àwọn ṣíìpù àwọn ló sì wà níbi táwọn gbé sí o, gbogbo àwọn fighter jet àwọn ló wà ń bẹ̀ o, gbogbo àwọn drones àwọn ló wà ń sẹpẹ́ o, gbogbo àwọn tomaco missiles àwọn cruise missiles gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ o wípé all US ships, aircraft and military personnel with additional ammunition, weaponry and anything else that is appropriate and necessary for the leather prosecution and destruction of an already substantially degraded enemy will remain in place and around Iran until such time as the real agreement reached is fully complied with. If for any reason it is not, which is highly unlikely, then the shooting starts bigger and better and stronger than anyone has ever seen before. It was agreed a long time ago, and despite all of the fake rhetoric to the contrary, no nuclear weapons and the Strait of Hormuz will be open and safe. Agreement lè fọwọ́ sí wípé no nuclear weapon fún Iran and the Strait of Hormuz must be opened and safe. Ìkànnì sí tó máa safe tí ò gbọdọ̀ sí pé wọ́n ń fi tó gate mbẹ́. In the meantime, our great military is loading up and resting, looking forward pé àgbò tó fẹ̀yìn ní lọ agbára lórí ìmúwa pé àwọn ń wo the next conquest. America is back. Wọ́n dé tòrótòró bẹ́ẹ̀ náà la gbọ́ tí wọ́n ní ẹ̀bùn wà o fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ orílẹ̀-èdè tẹ́ ẹ lè fún àwọn ní intelligence orílẹ̀-èdè tó ń kún nǹkan ogun fún Iran nítorí gbogbo nǹkan ogun wọn náà ti degrade náà ti obliterate to barest minimum. Tẹ́ ẹ bá wá rí orílẹ̀-èdè míì meanwhile wọ́n ń dáná yá Lebanon lọ́wọ́ Israel àwọn yẹn lọ lọ́wọ́ wọn para wọn gidi. Ṣùgbọ́n Iran àwọn àwòyá Iran náà tún kọjá ayé rẹ̀ nínú pé wọ́n ti reach deal báyìí ceasefire àwọn òwò torí wọ́n láwọn wà ń ṣẹpẹ́ àwọn orí ibi kan o pé ẹ ń bá wò ṣẹ́jú àkàn yóò pẹ́ létí omi. Àní rí jù báyìí lọ, Ọlọ́run ó gba àlàáfíà láàyè, òun náà ti gbìyànjú tó, ó ti fi ọwọ́ àlàáfíà ní bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí áàbì tó sì fàmọ́ra. Bẹ́ẹ̀ náà ni Iran náà wọ́n gbìyànjú, àwọn náà yin oríṣiríṣi tán ni wọ́n bà nǹkan jẹ́ àti ẹ̀ lè ka iye military base Amẹ́ríkà tán bàjẹ́ àtàwọn ọmọ ìlú onílùú tí ó kàn. Ṣùgbọ́n ní ìsìn tí Amẹ́ríkà ti jogun omi tán náà jogun omi o, àìjẹ́ bẹ́ẹ̀ kéèyàn kankan mọ́ blame Amẹ́ríkà tán bá padà dé o, torí Amẹ́ríkà ló wá àwọn náà ṣe agbódegbà àti agbátẹrù àlàáfíà ceasefire yìí o. Ká mọ̀ wò bóyá Iran máa mú kìíní ṣe, ṣùgbọ́n àwọn kan ní Iran ò lè gbà pé wọ́n ti pa àwọn èèyàn jù ní Iran, pàápàá jùlọ àwọn olórí wọn. Mo ní sáwọn Iran ò pààyàn mọ iye tán pa ní Israel ni, ẹ lọ gbọ́ ìròyìn wọn. Wọ́n gbọ́n máa ń sọ pé irọ́ ní Israel pa, irọ́ ní Amẹ́ríkà ń pa, wípé wọ́n sòótọ́ ọ̀rọ̀ nípa àwọn èèyàn wọn tó kú pé àwọn pa jù bẹ́ẹ̀ lọ, fúnra wọn náà ń sọ bẹ́ẹ̀. Wọ́n jọ para wọn nígbà náà irrespective of ẹni tó dá ogun lẹ̀, wọ́n jọ ṣe kí ni Iran gbà pọ́n pa ju ní Amẹ́ríkà
gbà pọ́n àwọn panú àwọn èèyàn wọn lọ tó bá sì ti bìlífù bẹ́ẹ̀ náà kí wàá tún ní ìkanra wọ́n pẹ́ èèyàn ẹ̀yìn náà pé èèyàn wọn kàn jẹ́ wípé ó nà mí kó dùn mí. ṣùgbọ́n kò ní sàǹfààní ẹ̀ńtẹ́gbà bà lára òro bẹ́ẹ̀ náà látún gbọ́ tán sọ wípé Kestama ti UK òun náà ganu sí máìkì lẹ́yìn tí Amẹ́ríkà àti Iran tí wọ́n reach peace deal ó ní we have reached peace deal wọ́n ló kóra rẹ̀ mọ́ náà bá bẹ̀rẹ̀ sí fún gbàgbó sọ ọmọ Amẹ́ríkà ló kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ UK kan dá sí wípé ń bo ló wà nígbà tí Amẹ́ríkà ní ìdí ìrànlọ́wọ́ yín ẹ̀yin àti NATO wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń wo àwọn ràn àwọn wá reach peace deal tán ní ìsìn tó sì jẹ́ pé gbogbo yín náà ni ó ṣe láǹfààní ẹsẹ̀ wà ń kóra yín mọ́ ẹ̀ ń lo wì nígbà tí àwọn wà lójú ogun ẹ̀ dá sí o ẹni dá sí in the national interest in the interest national ẹ sáà ń yí ìbò pọ̀ ẹ̀yin náà lẹ́kún ṣẹ̀dá ìbò ọ̀rọ̀ wa ń lójú túbọ̀ ní ìsìn ẹ̀ wá ń wà wá wí ẹ̀ wá ń kóra yín mọ́ wípé wì Amẹ́ríkà dá padà fún wọn in fact kò lè rí bákan náà mọ́ àjọ àgbáyé ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú NATO kò lè rí bákan náà mọ́ bẹ́ẹ̀ náà ni Trump ti sọ pé wọn kò nínú NATO àwò bóyá yóò ṣe bẹ́ẹ̀ àbí kò ní ṣe bẹ́ẹ̀. ó dá ibi láfẹ̀ẹ́nu ọkọ̀ gúnlẹ̀ sí àní ìrìjù báyìí lọ́nù ìròyìn tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀sẹ̀ àtàfẹ́jẹ́ náà pọ̀ ìbínú ẹ̀ bá pín wá dénú yín o bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ bá ti tọ́ǹbọ̀ ẹ mọ́ bá ṣíà ẹ̀ kó kálí kó kákó we'll see tomorrow by God's grace. Happy weekend in advance. Mọ́mí Adénúgà Wílà, happy birthday to you too. Ìgbà ọdún kan o. Àníwá yín ti láàrin wa, a fi ń ṣe point of contact fún gbogbo celebrant nínú oṣù yìí. Àbáyín ṣẹ̀mí láṣẹ Ọlọ́run. Ojúmọ́ ti àwọn kan wọn kọ́, wọ́n dẹ̀ ń ṣe birthday nínú oṣù. God bless you. Wọ́n ti ń béèrè ọjọ́ birthday tèmi náà. Ẹlẹ́yà nìkan ló mọ̀. Ayẹ́dún Adéwẹ̀nù Abala ń bára ẹ̀. Àròjọ Mùsùlùkùn. Ọ̀rọ̀ Kùránì o ọ̀rọ̀ Kùránì tó ń sọ ìwé mímọ́ pẹ̀lú Bíbélì ò là àtakò lọ́dọ̀ mi mo gbà pé mo wọ́n mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run lànà bí mi mo gbà pé Jésù lòjíṣẹ́ ọ̀gá ògo ṣùgbọ́n àbòsí Ọlọ́run tọ́pọ̀ òun ṣe mà ní òdá gbogbo alábòsí ìnáwó Ọlọ́run bà mí lẹ́jọ́ mo ń rọ̀ bùkà tó bá ní Allahu ni mo ń nà bí yúkà tó bá ní Muhammad ni mo ń dínú kà tó bá sọ pé Islam ni ń tọ́wà lẹ́yìn ọ̀fà ó jẹ́jẹ́ ẹ̀sìn lọ gbogbo alábòsí ìnáwó Ọlọ́run bà mí lẹ́jọ́ èmi ṣàbòsí tó jẹ́ pẹ́yìn náà ń ṣe ara wa ń ta yín gbogbo yín ẹ wá ń sọ̀rọ̀ ń tó wà lẹ́yìn ọ̀fà ó jẹ́jẹ́ ẹ̀sìn lọ gbogbo alábòsí náà bọ̀ lọ́wọ́n bà mí lẹ́jọ́ ayẹpọ̀rọ̀ wọn má bòsí níṣẹ́ o torí pé wọ́n fẹ́ gbọ̀nà ẹburú là o ọ̀pọ̀ ò máa gbà pé ìgbẹ̀yìn kan wà o. Thank you very much. Aláàbí Saheed Osupa ń sọ pé gbogbo wa ni lóògùn gbogbo wa là ń ṣoògùn tó bá sọ bẹ́ẹ̀ tó fi mọ bẹ́ẹ̀ á ní kò tí tàn wá ṣùgbọ́n wá mẹ́rin débi Kùránì wa Aláàbí Saheed Osupa ó ti kọ́ àwọn báwọn kí lọ́wọ́ olùkọ́ ní kéèkó máa sọ ọ̀rọ̀ burúkú ọ̀sọ̀ rẹ̀ ìpè tó bá ní gbogbo ilé lóògùn tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí olóògùn ní gbogbo yín náà láàlára yí tẹ́lẹ̀ pàrọ̀ tọba wíbẹ̀ tó gbogbo ilé lóògùn àmọ́kọ́ wá kọ́pọ̀ yí pé Kùránì tí mo bẹ́tẹ̀lé tí láì ní láì ní bẹ́ẹ̀ mọ́ Aláàbí Saheed Osupa mọ́ bẹ́ẹ̀ mọ́ àmọ́gíga àbẹ́lọ́ nǹkan tó ga wálẹ̀. Ó rà kílájù mo fẹ́ lè kí n káàbọ̀ sínú abala ẹ̀ńbára yìí o àní pẹ́ rárá pápápá láṣẹ torí àfẹ́ pẹ́ lórí míkímí kéésì mọ́ bá kún ni torí wọ́n ráàyè ti Saheed Osupa wọ́n ti yá ń sáré ju òkò ọ̀rọ̀ wípé àní kó wálẹ̀ ń tẹ̀ ń gbèrò fún un kó sì lè wálẹ̀ láìláì nítorí wípé ó mọ̀ yín dáadáa àti wípé èsì tí Saheed Osupa tún wá fún wọn tó pè wọ́n lálábòsí torí ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ bí tó ti jọ ń pàdé lóòótọ́ bẹ́ẹ̀ náà sì ni ẹ̀ lè kọ́ ẹni ẹlẹ́ni bí ó ṣe ṣẹ̀sìn rẹ̀ ṣé ẹ ti ẹ̀ wá rí pẹ̀lú jàgíjàgán tẹ́ ẹ mọ́ mú mẹ́sìn àwọn tó yẹ kẹ́ ẹ dá sí pọ̀ ní rẹpẹtẹ nínú ayé tẹ́ ẹ dá sí kan náà jí lọ ní Kwara tẹ́rítírì mùsùlùmí ní Kwara mọ́ lọrin dá sí sọ nǹkan àbí inú yín ń dùn torí pé kìrìsìtẹ́nì inú wọn ti ń kọ́ wọn ní kéwú ṣé irú kéwú tẹ́ ẹ fẹ́ kán kọ́ru ọmọ yín nìyẹn ẹ rí àwọn ohun tó yẹ kẹ́ ẹ dá sílẹ̀ ẹ̀ dá sí ẹ wá mú àwọn àtàmọ́ òkè tẹ́ ẹ bá ti ṣetán pẹ̀lú Saheed Osupa kẹ́rì bá náìsì náà náìsì kúkú tẹnu àbùkù lù yín dáadáa ọ̀rọ̀ tó sì fi bú yín inú Kùránì ló ti sọ ṣé wá rí àwọn tí wọ́n pe àwa náà lálábòsí tán mọ̀ pa ń gbèjà mùsùlùmí ni à ń sọ fún wọn wípé wọ́n ti fẹ́ sọ Allahu Akbar di méjì à ń sọ pé àwọn oníjàgídíjàgan ti fẹ́ ba ìsìn wọn jẹ́ à ń sọ wípé eléyìí tó yẹ kán ràn wọ́n ràn láwùjọ gbogbo wáàsí tó yẹ kán ṣe wọ́n ṣe wáàsí fìtínà mọ̀nàfíkì wáàsí ọ̀ràn náà mọ̀ ṣe kiri ibi tí tíjà bá sàmà ti pa
tán máa bẹ̀ wọ́n kùránì wa ó mà ga o àwọn tó sì mọ kùránì náà fi ń pààyàn kiri torí bẹ́ẹ̀ ni wọ́n claim wọ́n náà mọ kùránì ju ẹ̀yin alálàáfíà lọ wọ́n láwọn ọmọ àwọn gangan làwọn tẹ̀lé tí kùránì sọ kùránì Yorùbá mọ̀ ti wà ẹ̀yin Yorùbá ni mò ń bá wí báyìí o ẹ̀rì mọ́ ka kùránì Yorùbá dandan kọ́ ni kẹ́ẹ̀rì kéwú dandan kọ́ ni kẹ́ẹ̀rì kí náà wọ́n ṣe náà kẹ́ẹ̀ ṣe wòlímọ̀ Yorùbá ti sayédẹ̀rọ̀ ẹ̀rì ka ilé ìtẹ́ ẹ̀mọ̀túmọ̀ rẹ̀ yóò fi yé yín dáadáa àwa tá a jẹ́ Kristẹni náà àdúró de àwọn olórí ẹ̀sìn àwọn pásítọ̀ mọ̀kán máa kọ́ wa torí ẹ̀kọ́ òdì náà ń kọ́ wa oníkálukú ń kọ́ra rẹ̀ báyìí ni ẹ̀mí mímọ́ ní ń kọ́ wa mo sì láìkì àfà tá a gbé wá lọ́jọ́ sí bàbá yẹn á gbé wọn wá lọ́la kò sáàyè lónìí ní ẹjẹ́ á gbọ́ díẹ̀ lọ́nu àfà ìka tó wá gbọ́ àwọn àfà tí wọ́n já àfà alálàáfíà tán náà dá sọ̀rọ̀ yìí. ó fa òdodo ọ̀rọ̀ yọ níbi táyà ìfowópamọ́ òdodo ọ̀rọ̀ lè jáde àwọn àfà àkànní Saheed Osupa bá ṣe torí wọn tẹ́lẹ́lẹ́ tó fi lè jẹ́ pé ó lórí láyà tó fi sọ pé ẹgbẹ́ ní kẹta wọ́n máa sọ pé kùránì làwọn gbẹ́kẹ̀lé wọ́n kàn sọ kùránì lókè yìí wọ́n ń ṣe ògùn lábẹ́nu ọ̀rọ̀ yẹn lè kì í sẹ́sì bẹ́ẹ̀ o ibi tí Saheed Osupa ti ṣe mistake ni pé ọwọ́ agbákọ̀ kùránì ọwọ́ aka gbogbo wa pọ̀ pé kò sẹ́ni kankan gbogbo wa à ń ṣògùn Saheed Osupa rárá àwọn tẹ́kọ̀ọ́gùn sí ọ lórí láti ní ilẹ̀ ìjẹ̀mílà bẹ́ẹ̀ bá. ọmọ àkànbí tù náà ni o ẹ dákun mo fẹ́ béèrè kan ni kí ló dé kí ló fà á tó jẹ́ wípé tí aṣẹ́wó bá ń ṣaṣẹ́wó aṣẹ́wó tó ń ṣaṣẹ́wó right tí ayé bá pè láṣẹ́wó inú wọn máa bí aṣẹ́wó yóò fẹ́ jà ẹni tó ń ṣàfọwọ́rá tó ń jalè tí ayé bá pè ní agbéwìrì àbí olè àbí alọ́tọ́kọ́ ló ń kígbe kí ló dé tó máa fẹ́ máa jà ọ̀rọ̀ Saheed Osupa King Saheed Osupa Akóredé òun ló fa ọ̀rọ̀ yìí nítorí àsìkò ọ̀rọ̀ kan jà rìnrìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rọ́bìṣì ara wọn tán ló bá wọn rọ́bìṣì Saheed Osupa Akóredé àtẹni tí ò tó kálíbà ẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ tó pera wọn láàfáà tí wọ́n ní ó sọ̀rọ̀ yẹ̀yẹ́ bá alukur'an ó sọ̀rọ̀ yẹ̀yẹ́ ó sọ pé kèfèrí lòun ṣe rí kí n tó gbé yín ṣépè báyé yín ò ní dáa mi ti gbé yín ṣépè o kí n dẹ̀ tó gbé yín ṣépè pé olórí ibú ẹni àìjírí ẹni àìjí kò ní mi ti gbé yín ṣépè o kí n tó wá sọ fún yín pé ẹ̀yẹ nínú ẹni tó ń ṣe Islam bẹ́ẹ̀ ni òfò ó yẹ kí ìyá yín ti flush yín dànù lẹ́yìn àfáà tí ọ̀rọ̀ yìí bá wí mi ti ṣépè fún yín o bọ́yẹ̀ ní ṣe oríire gbogbo oríire tọ́lọ̀ ti ṣe fún yín ọlọ́run àbájẹ́ wọ́n ṣépè fún yín ni ẹ ṣe jẹ́ ọmọ àtiro tó jẹ́ pé máa ra bàtà ẹsẹ̀ méjì lọ fún ìyá rẹ̀ tí ìyá rẹ̀ ó fi wá pàtó fún pé olùsí ni ó ti gbà pẹ́sẹ̀ kan ni mo ní ni. náà ọkùnrin yìí ń sọ̀rọ̀ ó ní òun ń ṣoògùn wọ́n ní kóun wá ṣe interview náà wọ́n ní kóun wá ṣe òun nídìí interview olóògùn lòun ṣé tóun bá ṣoògùn ṣé panadol ló máa jẹ́ kóun ṣoríire ṣé paracetamol ló máa jẹ́ kóun ṣoríire ó dẹ̀ sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ lọ ṣoògùn sọyè ó proud pẹ̀lú tó ń ṣe ó dẹ̀ fi nǹkan yẹn ṣe rere ó dẹ̀ ní òun ò fi tòun ṣe ká òun ò bá tẹ̀yàn jẹ́ Saheed Osupa sọ bẹ́ẹ̀ ó wá pé gbólóhùn kan ó ní wípé gbogbo èmi ni mo gbójúlé Kùránì mo gbójúlé Bíbélì ó ní sàkámàjẹ ni wallahi azim kò parọ́ mo fi alukurani búra kò parọ́ ó ní sàkámàjẹ ni ṣé kìí ṣe sàkámàjẹ ni alukurani kọ́ ní bá wí àwọn kan wà tí Saheed Osupa ò bá wí rárá kò bá alukurani wípé alukurani yìí ṣèwé Ọlọ́run kò sọ wípé Bíbélì ò kì í ṣèwé Ọlọ́run kò sọ pé ànábì ò kì í ṣe ànábì Ọlọ́run kò sọ pé Jésù kò ń ṣe anyhow báwọn ọmọ ìyá mi nínú Kristẹni bá ṣe pé ó lóun fi wọ́n sí regard ó ní bọ̀tí tí ń bí òun nínú jù ń bẹ̀ àwọn tí wọ́n ń pariwo alukurani lágbójúlé in tó wà lẹ́yìn ọ̀fà ó ju èdè ẹ̀sìn lọ ẹ lọ láì tí yín kẹ́ ẹ gbọ́ gbogbo wá sí orí ibú tẹ́lómi nínú yín tẹ́rù pé ẹ máa ń ṣe wallahi lazim tí ọ̀rọ̀ ẹ̀sìn bá dàrú tí ànábì sọ pé Ọlọ́run sọ pé tí ò bá ṣùọ̀ fáwọn èèyàn mọ́ mo fẹ́ lè sọ pé the next person tó yẹ kẹ́ mọ́ lọ tẹ́tí sórin ẹ̀ láwọn ètò dánú orin ẹ̀ Saheed Osupa ni wallahi mo tún búra pẹ̀lú orúkọ náà lẹ́yìn àfárá dáradára ìyá múnitan náà wọ́rọ̀ yìí ọjọ́ méje tẹ́ ẹ dá fún K1 the ultimate Wasiu Ayinde ọmọgbọ́lá ọjọ́ yìí ò tí ì pé ẹ wo bẹ́ẹ̀ ṣe rẹ́rìn ẹ bẹ́ẹ̀ ṣe ń sẹ̀sìn ẹ̀rín òfò lẹ́rìn abẹ́ sunkún ẹ rí bẹ́ẹ̀ ṣe ń sẹ̀sìn èèyàn lẹ́ wá ganu ṣé kò rí yín dákẹ́kọ̀ọ́ tó sọ pé wá ganu ẹ wá jáde ẹ wá sọ pé ẹ̀yin lẹ́yìn Ọlọ́run ìmọ̀ Ọlọ́run ti mọ̀ yálà yá àti pẹ̀lú babalá bàbá yín rí orí Saheed Osupa ló kàn Wasiu Ayinde máa ń fi yẹn ṣe yẹ̀yẹ́ ni Saheed Osupa gbé àpótí tì yín àárọ̀ yín àti gbogbo ibi tí yálà yá yín ti múná á fi yín sọ̀rọ̀ ẹni tọ́lọ̀ wọn bá ń bẹ lára ẹ̀ mi kúkú rírí mi má rí mo dẹ̀ fi alukurani búra mi ṣe nítorí owó bọ̀ mo jẹ́ ká mọ reality ẹ ti ń dojú tìwájú ẹ já rọ́nà lọ ẹ ti ń dínà máwọn tí ń bọ̀ lẹ́yìn
in tí Saheed Osupa ń sọ fún yín ó ní tá a bá sọ pé má rọ̀ búkà wàá sọ pé Allahu ni, má nàbí yúkà wàá sọ pé ànábì ni, má kìtàbùkà wàá sọ pé kùránì ni, má dínúkà wàá sọ pé ìsìlámù ni. Ó ní gbogbo ń tẹ́ ń wí yìí in tí ń sọ fún yín ni pé ẹ tẹ̀lé ẹnu lásán lẹ fi ń wí. Ó ní àbòsí Ọlọ́run tó pọ̀ tẹ́ ń ṣe ni ò dáa. That is Ọlọ́run ni mo gbójúlé. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó àfáà tó fa tẹ̀sùbà tó wọnú mọ́tò tí ń ṣe Allah ya Allah la hawla wala quwwata illa billah. Táyà mọ́tò kan fọ́lẹ̀ kan náà ni pọ́ọ̀ ló bá di yé ọmọ owó ikú lójú ọwọ́ o. Látẹ̀lẹ́sẹ̀ àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀ ní ẹni bá dárí sábàlá pápá náà ni àfáà táyà lọ fọ́. ló bá tán àbẹ́ẹ̀ rí nǹkan wọ́n ti bá ń dá lóhùn. Ìpè yẹn lèmi ò kàn fẹ́ bá mọ́ sí pé fún wọn, ṣùgbọ́n èyí tẹ́ ẹ wí yẹn àròrọ̀ mọ́ torí àwọn onímọ̀nàfíkì hàn gangan lógun ilé ayé ní ìsìn. Ara ń tó sì fẹ̀ lójú dé àárín Israel àti Amẹ́ríkà àti Iran nìyẹn. N tá à ń rọra ń ṣe lábẹ́lẹ̀ yìí, ara ń tó fẹ̀ lójú dé ìta gbangba, tó fẹ̀ lójú dé àgbáyé nìyẹn, tó fi dogun, tó fi dọ̀tẹ̀. Ó dáa, ẹ jẹ́ àwa sáré mélèé mọ́ ẹ mọ́ bínú àbí ká sọ dọ̀la, ẹ jẹ́ àsọ dọ̀la, táìmù ti lọ ogun. Ẹ jẹ́ àsọ ti bọ̀dà Délé Fárótìmí tí wọ́n fẹ́ já wa sí gbogbo ìrìn àjò àwọn Fúlàní tó rà gba táìmù lórí ẹ̀, kò sì sí táìmù mọ́. Ẹ jẹ́ àsọ dọ̀la, yóò yá kò ní yẹ ẹlẹ́ bẹ́ẹ̀ náà ní bọ́ bá dọ̀la náà lágbára Ọlọ́run á mú update lórí àwọn tó gbé ọmọ Tinubu lọ ilé ẹjọ́, á mú update ẹ̀ wá. Yóò yẹ yín o, kò ní yẹ ẹlẹ́ o, ẹ jẹ́ àfipàdé sọ́la.